àpọ̀ à ń ṣe gbogbo everything téèyàn lè ṣe téèyàn bá sọ̀rọ̀. The only thing ni pé a lè fọwọ́ kanra wa. Ṣé rí gbogbo táìmù tí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú wa tó ti sábẹ́ carpet tó ti kọjá o. I'm telling you, change láti bẹ̀rẹ̀ sí rí. Ṣé rí gbogbo àwọn òṣèlú gan? Ṣé ń gbọ́ mi? Ṣé rí gbogbo àwọn òṣèlú gan? Àwọn ọ̀gá rárá ti ń get the feelings ẹ̀ pé ẹgbọ́ o. The game is getting over. Gbogbo ìpè gbogbo tẹ máa jókòó yẹn tẹ máa pín owó tẹ máa jẹ gbogbo everybody máa yé yẹn ó ti tó time láìpẹ́ yìí. You see? Tí èèyàn bá believe pé àwọn máa ṣì máa fa kínní yìí lọ títí di time yìí ní Nàìjíríà ẹ máa wo language táwọn èèyàn máa ń pè wọ́n ní ẹ̀ kí lẹ̀ ń fà ṣèbí wọ́n pa Bọ́lá Ìgè kò sí kankan tó jáde mẹ́ ṣèbí wọ́n pa Fúnṣọ́ Williams kò kí kankan tó jáde mẹ́ but gbogbo yẹn àwọn èèyàn ò tiẹ̀ listen sí gbogbo kíní yẹn mọ́ àwọn èèyàn kàn fọ́jọ́ ní straight ẹ jẹ́ àṣẹ ń jẹ́ ká máa já kíní yìí lọ. À ń jà lọ you know títí a lot of things to change o àwọn èèyàn gan rárá ti change mọ́ àwọn èèyàn gan rárá ti change. Àwọn èèyàn lè fọwọ́rọ́ yàn sẹ́yìn mọ́ wọn dẹ̀ lè purọ́ fún yàn sẹ́yìn sẹ́mọ́ àwọn èèyàn dẹ̀ ti mú òótọ́ sẹ̀. Àwọn èèyàn gan ti wà careful sẹ̀ tó bá gbọ́rọ̀ bíbà ẹ̀ wọ́n á lọ gbọ́ bíbà ẹ̀ wọ́n á make sure fáwọn gbọ́ gbogbo sides láti tètè wá mọ èyí táwọn máa mú bẹ̀. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn ibi táwọn èèyàn bá ti gbọ́ nǹkan kan náà máa mú yẹn náà máa mú wọn fẹ́ gbọ́jọ́ dá wọn mọ̀ òun náà lẹ́nu máa jà lé lórí but kò rí bẹ́ẹ̀ mọ́ sẹ́yìn. Àwọn èèyàn ti wá wò pé táwọn bá gbọ́ nǹkan lájégúnlẹ̀ wọ́n á ní káwọn lọ gbọ́ lágége lọ gbọ́ ní Ìkòròdú wọ́n á ṣẹ̀ wá wo the middle pé ibo gangan ni ọ̀rọ̀ yìí tí ń bọ̀ ibo ló ń lọ ibo rẹ̀ gbogbo wọ́n á gbọ́ gbogbo versions. Ayé tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn èèyàn máa ń gbọ́ tó bá ti gbọ́ nǹkan kan ìkọ̀kan ẹran máa mú ìyẹn náà ọ̀dọ́ bá fi influence gbogbo àwọn èèyàn dẹ̀ pick on it. Nígbà tí kíní Mohbad bẹ̀rẹ̀ èmi jẹ́ ẹnìkan tó jẹ́ pé mo wà lórí Facebook like everybody máa lọ while away time lórí Facebook láti day one ni mo ti bẹ̀rẹ̀ sí follow kìíní láti day one and the only person tí mo listen sí láti bẹ̀rẹ̀ ni bàbá Mohbad láti ìgbà tí màmá Mohbad place call yẹn fún pé nǹkan bá ìṣẹ̀lẹ̀ o tó ti bẹ̀rẹ̀ journey wọn láti Ìkòròdú yẹn tọwọ́ ferry tó fi dé ilé Mohbad I followed it láti on the 13th yẹn. But mi mọ̀ wọ́n yẹn rí mi tí ẹ̀ ń listen sí gbogbo rap gbogbo Nàìjíríà yẹn even ní bíbá ìgan mo ń listen sí rap àwọn regular music ni máa ń listen sí. Mo follow bàbá yẹn mo dẹ̀ listen sí gbogbo nǹkan tí bàbá yẹn sọ I was on that baba straight. Bàbá yẹn ni mo kàn base lórí mo kàn wo bàbá yẹn pé man tí mo ń wo yìí with the condition tí mo rí máa with the way tí máa yìí sọ̀rọ̀ máa yóò purọ́ mo dẹ̀ follow ẹ̀ láti gbà yẹn most platform mo mọ gbogbo gbà tí platform yẹn wá but èmi ò lọ sí ibi àwọn tó bá wà negative. Àwọn anti-justice yẹn ó dàbí pé maybe 6 months mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí pay attention sí gbogbo nǹkan tó happen ní camp wọn ni wọ́n á wò pé aṣọ àwọn kan wà tán ní irú opinion báyìí but mo follow bàbá yẹn from day one bó ṣe lé gbogbo life ẹ̀ títí dísẹ̀ bàbá yẹn ò ever change kìíní ẹ̀. And I followed it. Even nígbà yẹn, mo wà very close to àwọn tó máa ń form opinion nínú politics and all these people. Àwọn yẹn ò dá sí just to Mohbad. Dèní eléni, àwọn sì wà lórí politics làwọn ṣe. But mo wá rí àwọn àgbàlagbà ní ilẹ̀ Yorùbá tó jẹ́ pé wọ́n máa ń wà lórí Facebook. Tẹ́ bá rí nǹkan tó ń sọ pa bàbá yẹn, wọ́n ní bàbá yìí, opinion tó ti give pé bàbá ló pọ̀ ọmọ ẹ̀. Bàbá lọ sí kílódé pé Lẹ́kí ó lọ kó gbaṣọ ọmọ ẹ̀ ló ń wọ̀ wọ́n ṣe fọ́ọ̀mù opinion wọn nìyẹn pé bàbá ló pọ̀ ọmọ pé bàbá kàn gbé ọmọ yẹn bàbá gbé ọmọ yẹn kàn gbé kò tiẹ̀ ṣẹ́ni tí ó kàn gbé straight tó kàn lọ sí ni. Èmi wá sọ fún wọn pé ẹgbọ́n náà mo ní ẹ lọ take time
kẹ́ lọ listen sí bàbá yìí láti bẹ̀rẹ̀ kẹ́ follow kìíní pé ẹ̀yin lẹ make irú decision yìí. A lot of them ń sẹ́ wọn ò tiẹ̀ lè come out láti wá apologize. Wọ́n pọ̀ gan, even àwọn obìnrin gan, wọ́n lè come out láti wá apologize pé bàbá yìí so nǹkan tẹ́ kọ́kọ́ tó fún wa yẹn irọ́ ni up till the bitter day sẹ́yìn. Bàbá rẹ̀ change but events and time ó ti prove bàbá right up till this moment and with the kind of decisions that I get ó tún favour bàbá lọ ó favour bàbá lọ up till now. I was on this all the platform from day one because this September mo mọ nǹkan tí mo tiẹ̀ ṣe mo ń ṣe I don't know ṣá mo wá ní time mo ní time gan ìgbà míì mo máa watch mo máa wà lórí in and out mo máa wà lórí social media for 10 hours in a day. Ẹ rẹ̀ mọ̀ pé data ti wá ń bíbà unlimited ni tó bá ti san monthly fee unlimited ni wọ́n lè fún ẹ ní deal gan tó bá ní fóònù méjì wọ́n lè ní kó san $10 mọ́ owó tó ń san unlimited ní méjèèjì máa strip together so ìgbà míì mo máa ń ní fóònù méjì tó jẹ́ pé màá gbélé sórí platform olórí ẹbí mo lè gbé the other one sórí kíní so màá watch gbogbo ẹ̀ lẹ́ẹ̀kan náà ó tún yá mo tún sign sí tablet so mo wá ní 3 platforms I can be watching everything lórí Facebook lórí mi ṣẹ̀ṣẹ̀ wọ TikTok kò tí pé nǹkan bí 6 weeks or 8 weeks ni mo ti download them for like 2 years tí mo ti ẹ̀ lò ó kàn díjọ́ kan mo máa ń rí àwọn story tó máa ń ṣe lórí Facebook tó jẹ́ kí màá rí TikTok máa ní akílódé so TikTok ní kíní ti originate mo kàn dive in sí TikTok níjọ́ tí mo dive in sí TikTok mo ní so nǹkan tó ṣẹlẹ̀ bíbá eléyìí tún gbòòrò gan o wọ́n tún ní interactive kíní tó jẹ́ pé wọ́n máa ní 8 or 9 people on the platform tí wọ́n pé wọ́n máa interact mo ní eléyìí tún dàbí pé ó wà more interactive ju Facebook lọ bí ṣe wá sí TikTok nìyẹn o tí bá dẹ̀ stroll lọ màá tún rí àwọn babonífà màá rà àwọn Christian màá rà àwọn everybody kan ṣe tiẹ̀ lọ ní màá tún rà àwọn ọmọ kí n tó ṣe matchmaking màá tún rí gbogbo àwọn oríṣiríṣi mo ní bíbá ya nǹkan gan mo tún rà àwọn ti justice náà mo tún rí justice mo tún rí gbogbo ẹ̀ mo ní láti gba ẹ̀ mo kì í lọ sí Facebook mọ́ every now and then mo máa lọ check messages mi lórí Facebook so mo follow baba from the beginning from èmi ni mo fẹ́ lè ni mo follow mo ti every day kò sí kí n má put in like 10 hours or 15 hours torí mo wà free you see so kini ó ti change thinking àwọn èèyàn social media ti change thinking àwọn èèyàn ó kàn kú ká máa ẹ máa wo gbogbo relief táwọn èèyàn ń ṣe tán. Oh my goodness, why did he off? Kind. Thank you so much. God bless you. It's flagging. All the people living in the house, there are contradictions in their testimony. Adura said other people were downstairs. DJ Bami, Nurse, Wummi upstairs. DJ Bami, Nurse, Wummi upstairs. That is another account. DJ Bami, Wummi, Nurse, upstairs. That is another account. And Adura is saying, I saw the nurse at the hospital. So could it be that the nurse came to the house and Adura was not aware? Or the nurse did not even come to the house? Or the nurse came to the house to treat someone else?
or the nurse came to the house to come and treat the dead body. So we need to identify what the nurse actually came to do. You came to inject the dead body to post to the public that the guy actually died of the injection. Something is not just adding. So how can DJ Bami, nurse, Wummi upstairs from one account, and in another account the nurse was met at the hospital? So something is not fishing. Something is fishing. If Darusha says, throughout Monday, I could not reach Mohbad. Throughout Monday, he could not reach Mohbad. Throughout Monday, he could not reach Mohbad. So what could have happened? That the guy's phone was not reachable throughout Monday. Something is fishing. And according to Prime Boy, he could not reach Mohbad throughout Monday. And he had to call the wife. So we have a count of 2 people that cannot reach Mohbad on Monday. We have accounts of 2 people that could not reach Mohbad on Monday. Account of 2 people that could not reach Mohbad on Monday. Prime Boy said, I could not reach him on Monday, but I reached the wife and sent her a text, and she said, don't call now. Don't call now! Exclamation. For those that can read the lines behind the dots, don't come now. What does she mean by don't come now? Can somebody help me out? Sazot, you're welcome. Don't come now. Can you help me out? I called your phone, you are not picking. You call your phone and you cannot reach someone. The brother called the phone, he cannot reach the person. The mother called, they cannot reach the person. You see, I smell carelessness and nonchalance in this matter. If I have a brother living in this Abuja with me, and I call him from 6 a.m. to 12 a.m. in the afternoon, and I could not get through to him, I rather call the neighbor to help me find out what's up with my brother. And in this case, the brother called, the mother called, the friend called, and nobody could reach him. So it's obvious that something was cooking on Monday that has not yet been done. And the reason why the number was not picked on Monday. And the guy said, I had to send a test. And the reply was, don't come now. The sniper, you're welcome. Our gallant soldier. The Major General of JAM. The sniper, the Major General of JAM. You're welcome. So the reply was, Morning, Comrade Mose. I want to work something with you because I listened to something you said, and I want to connect something with you in that statement. So give me like 3 minutes. Let me just round up. I will join back. yeah. So
There is a need for clarification because every day we discovered new discovery. Mr. Feyikemi, you are welcome. The gallant soldier of Wummi dynasty. You are welcome, Mr. Feyikemi. Something was that, like I said, we have testimony. IT guy, you are welcome on board. The powerful IT guy. Good morning, my people. Dude, I hope say you guys hear me well. Jay for Imole, how about you now? My brother, how you there? You there? Jay for Imole, my brother. Daddy, I live very far. I also want to carry Baba, so there's no one I feel you, my brother. God bless you. Carry on. God bless you. Thank you very much. I appreciate that. I hear your submission. See, God bless you, boss. No matter the less, no receive, no surrender. We will not go anywhere. We be here. Nah, so we go to fight them. So, Comrade Moses, if you can hear me very well, because if my voice is crackling, let me know. So I feel move, come out, make I go where you feel hear me properly. So we are hearing you. Fine. Okay. So I was listening to you, and very good submission, very good observation. And yes, these are the things we've been talking about for the past 1 year. You see, we are justice seekers. We are not justice fighters. The people that can give us direction, that can give us the power towards the fight, that can immerse themselves inside the facts, the actual fight. Now, the same Mr. Joseph Aloba himself and his team is surrounded by what they call themselves, the jury team, and the legal team. Now, you see, if maybe he says, she says, it happened this time, I call him this time, I call him that time. If we do not have digital forensics to kind of put the fear of God in people, because that is just going to put the fear of God in people. Something we need is what we put the fear of God in people. When you have the fear of God in you, you cannot lie. Because you're going to tell your story. You're going to speak to the police, and you're going to give your statement. You're going to go to the inquest. It is going to be entered into the CTC. If we've got something to check that against, you will have the fear of God in you. You see, if you want to change the dynamics of this process, encourage Mr. Joseph Aloba and his legal team. If they've been doing it in the background, I forgive them. So, whether a petition, whether a request, whether you carry and go police, whether a DPP, whether a magistrate, put in a request for digital forensics that will cover text messages, time of call, any form of audio or video that is not been tainted and can be used in the court of law. Because it doesn't really matter how clever we are, and we are clever Nigerians, we are gifted Nigerians, we are not part of the process. We are not doctors, we are not lawyers, we are not nurses. And even if we are in that profession, we have not been invited, no disrespect to any of us, to this process. Comrade Moses, a number of other people we know have been in this process from the inception. They've rubbed shoulders, with with people in high offices in the guise of Mr. Joseph Aloba, Gurexi, whether it's just sort of like through audio or through text or through WhatsApp. You see, and I commend you highly.
because you've been there before. You know these people. You are sort of like probably someone who can vouch for Joseph Aloba's character better than a lot of us. Because you've actually engaged as closer to him or the closest to him in the past, just same as various people, various hosts out there, and justice seekers. We are not justice fighter. None of us is fighting for justice at the moment. We are seeking for answers. We are asking the question. In the case of maybe Bamishe and various other one that I haven't really read, I just hear the name. People will just say the name of the case of Bamishe, the case of this. We have instances where people's families have actually fought for justice because they came out to be part, not just to be part of the process and not to sit down there counted. They made effort through their sweat and blood, sleepless nights. Trouble the police, trouble the authority, trouble the states. And they got results, the ones that got results. What is complicated about their case? That we want to say this one is complicated. And they say industry gods. Industry gods can be anywhere, but you can fight the industry gods. But if the industry gods have already told you, if you talk, we go do this to you. If you talk, we go do that to you. And then we then have different camps now. Can you imagine 15 people living inside a house? Can you take something away from you today? Think about it. Think about it. What exactly are they getting paid for and who is paying them? Because I do not believe that Mohbad, may so rest in peace, don't say anything against the dead. At least Wummi is still here who can actually attest to what I'm saying. I do not believe that those people are living in that house to the kindness and accommodation of Wummi and Mohbad. I believe, and I will say it, something is being distributed, something is being manufactured, something is being processed. And that is probably what led to the demise of this young man, because there is more to this case than you can imagine. But if you think again about criminality and take your emotions out of it, what is it that Wummi and Mohbad are doing in that household with 15 people? And why is it that at some point in their life, especially when Mohbad wasn't making music, there's more money coming into that household than ever before? Whether you want to rent the house or buy the house, you set up Imole, you haven't started singing again, monetizing again, but money was coming, nyaf. Money was coming profusely. Money was coming in everywhere. They are buying land, they are buying this. And before his demise, he was going to buy a Range Rover. We put down money, we buy a Range Rover, this and that. Why don't we kind of think outside the box and believe that the number of people living in that house anywhere in the world doesn't make any sense for us to believe? Are they homeless? Don't they have families? Don't they have a job? Don't they have a life? And how well can you accommodate people? What is all the monies that is coming in? What is Wummi doing? What is Mohbad doing? What are these people doing? What is 15 people doing living in a house? You know, it doesn't make any sense. Doesn't make any sense. What is being manufactured? What is being distributed? Why that location? What is their connection with the royalties in that area? Who are the industry gods? The industry god has got nothing to do with music, my people. I have to think about this thing deeply. It's got nothing to do with music, because at that point in time, music was not bringing money, but money was entering bank accounts profusely. This is where what we should be doing. I am not public, I am just an observer. And what we should be doing is to be alerting EFCC. Mute yourself, please. Let me finish. I will finish in a few minutes. Just let me finish. Please mute yourself. We can then get EFCC as concerned citizens of Nigeria who actually thought the situation is actually more complicated than the inquest, and we want to help the police to help the people and help themselves. Not the public, because me, I'm not public. I am just an observer.
So anyone who is public, I've learned my lesson. I've learned a lot in this process, especially in the last 6 weeks. I am not public. I am just a Nigerian citizen, a concerned Nigerian who is saying in that house, 15 people, their movement in and out of that house, 15 people, get a digital forensics and see how many text messages they're all sending to themselves in a day, in an hour, the connection, the circle, the star, the corners, the triangles, the rectangles, their movement in and out of that house. Who's calling who? Why are they calling them? How many of them is making calls to royalty around the locality? And are the royalty part of a network? Are they distributing something? Are those 15 people part of the distribution? EFCC get in there, get all their accounts, get digital forensics. I'm sure by now they will all start closing their accounts now. Everybody will start closing their accounts because monies that is coming into their account from different sources and they are not working and don't have a job. If that is the case, where is the money coming from? You see, when you do simple things like that, digital forensic, monetization, get EFCC to get, because to open an account, not be NIN, is it not a unique number? Is the number not unique? Does it not link you to all other accounts? Even if you close the account, they will still go to the accounts and go and investigate from the bank. Before this man close account, waiting there inside. There is something going on inside that household with 15 people connected to socially, technically, economically to that particular area where it's close to royalty and something of a network is happening there. And if we can start sifting through all those, we will not waste our time talking about the same thing we've been talking about for a year with no results. I don't drop my own, no basket mouth, don't open mouth again, no. Now, so I see him. I'm not getting my information from any source, but I'm thinking about it. I'm thinking outside the box, and I think that there is more to this case than you can ever imagine. Thank you for now. The great IT guy and the general of JAM. Thank you for the powerful submission. The powerful submission, the wonderful initiative, and perfect analysis. That is another direct it's worth ruminating about. What is 15 people doing in a house that is not a corporate organization? An NG, they are not a finance bank. How come you have 15 people living in that house? There is a need for a big and bigger reasoning to unravel the mystery behind 15 people living in that house. Do they have father? Do they have mother? Do they have uncle? Do they have relatives? Don't they have a house? There is a need for big question. If they have father and mother, and you have to abandon your parents' house, and you have to be living somewhere for as long as possible, and there are no questions from your parents of where you are. What are you doing there? Are you gainfully employed?
in that house, Please power tap, guys. there is a need for questioning. Good afternoon, everybody. And we need to also relate the submission of the great IT guy to the function and functionality of our government. And I wouldn't understand how a building will be housing people that are not registered to be living in that house. And there is no agency of government that can put a check to that. I remember while I was living in a country in Europe, and a friend of mine was accommodating me. I remember vividly one particular day, the local police knocked on our door, and we discovered that what they came to do was to do a head count of people that are registered to be living in that house, that has a house contract. And I was surprised. I was very, very surprised that the local police could actually come and check whether you have a valid house contract or not. And those people that does not have a valid house contract, I was so shocked that they were meant to ask questions, you know. So we still have to look at the submission of the great IT guide to the failure of our government. I could remember how they got the location of Osama bin Laden. There was a publication that strange people were seen moving in and out of that house, bringing in RAM, and so on and so forth. So, in an environment where 15 people are living in a house, where the house is not owned by their brother, their uncle, or their father, it's called for questioning. Is it a registered corporate organization? It has to be investigated. So it is as a result of the failure of our government. So it's unfortunate. You know? So that's a great question great submission from the IT guy. The forensic is also something very important that should not be taken with levity hands. How can a case that Yeah, good afternoon, everyone. I listened to you earlier, and you said something about the nurse. You said you saw the nurse at I don't know if it was at the police custody or whatever, but I want us to look into that nurse again, and I want to, if you don't mind, I want to walk a process with you, if you don't mind. If that's okay. All right. Now, as a man, right, someone who is scared of going to the hospital and you're injured, be it minor, but you suggested that you should go to the hospital, right? And you said you don't like going to the hospital, that a nurse is going to come. And you chose to wait for a nurse coming from another country. Would you agree with me that that nurse is somebody you trust? For you to wait for a nurse to come from another country, and you're someone that don't like going to the hospital because of the fact that you don't trust anybody. So if you're going to wait for a nurse to come from another country, that means you trust that nurse and you have faith in that nurse, correct? Exactly. Like someone who has a personal doctor and wouldn't want any other person to treat him or her except personal doctor. All right.
2 weeks, not 1 year, 2 years, 3 years, or 4 years. Okay. Now, let's now say Prime Boy fought Mohbad truly, and Mohbad got injured. Now, there is possibility that they would have suggested to him in the car that, oh, let's go to the hospital, and you're saying you don't want to go to the hospital, I'm going to contact my nurse, correct? Yeah. Now, when they got home, back in the CTC, before they went to bed that night, Mohbad's wife suggested to Mohbad, let's go to the hospital. Mohbad told her, I don't want to go to the hospital. The nurse is going to come the next day. Is it possible for Mohbad to say the nurse is going to come the next day? It means he might have contacted his nurse, correct? For him to say the nurse is going to come the next day. Of course, yes. Now, this nurse did not come the next day. Mohbad is injured. His head is getting swollen. He chose to wait till a nurse is coming from Cotonou, and this is a nurse that he does not know, right? But you're scared. You're scared that there are some industry gods that want to kill you. Now you've told Spending, according to them, Spending should give you a nurse that probably Spending knows, right? So now, my question in all of this is, have we ever thought that this nurse that we're talking about, this invisible nurse, that this nurse might actually be Mohbad's nurse? Go. Not the nurse that we know. Yeah. It might be Mohbad's nurse. They just took that nurse out of the picture. Because if that nurse comes into the picture, that nurse might probably say things that he saw, things that he witnessed. Exactly. So the only way to get that is if they can actually get that nurse number. See if he ever received a call during that period. Oh, exactly. So the sniper, this is a crazy permutation. I must be sincere with you, and it boils down to the fact that there was actually a real nurse that they took out of the scene and brought in a fake nurse to come out. Exactly. To come and cover up some event for them. So, because I'm just thinking for you to wait for 2 days, right, for a nurse to come, and you always scared of strangers, like you don't trust anybody. So for you to then trust Spending's nurse coming from Cotonou, I don't want to buy that. Exactly. It's also connecting. I don't want to buy that. But those are the areas they need to look into. That practically there must have been a real nurse that knows everything that happens. But preventing the particular nurse from exposing the event to be taken out of the scene, and a particular nurse should be brought in to come and do a cover-up for them. So we need to actually get clarity between the real nurse and the nurse that is not real. Well, another question for you, comrade. Right. I don't know if you were able to question the nurse when you saw the nurse. Did you question the nurse, or it was just statement from the nurse? Of course. One major reply that I could actually figure from all what he said was that he's not sure whether being set up. So I asked her, well, what do you mean by you are not so sure that you are not being set up? You need to explanation. Wait, my question is, did you ever ask the nurse how long she's known Spending for, and how long she's been treating Spending? No, not at all. Yeah, because if for Spending to bring a nurse, knowing that Mohbad is always scared of people around him, that means Spending must know in and out of that nurse. Spending must trust that nurse. Very well. Do you understand? But if we cannot
establish that there is one trust between them. Then, because based on everything we've heard from Spending, it's like Spending don't really know the nurse. Do you understand? He's just saying, oh, the nurse come to treat me, he treated me before, but for you to bring somebody, a nurse, to someone's home, and you know this person is always wary of people around him, he's scared of his life, it has to be somebody you have a relationship with. And you know very well. Yeah, that you can vouch for. So you can recommend him. You understand? So if all of these things cannot be established, then that nurse, that the picture that they brought out to the surface is questionable. That is it. That is it. So it's not. It becomes very obvious that there is a script that they are trying to perfect by bringing in the nurse. And immediately we got to inquest that day, and this nurse was nowhere to be found. I became very optimistic and became very sure that this nurse is not confident enough to come and face the council and the inquest. If not, I don't know the reason why she was not there. I don't know why she would not be there. If you are so sure that you are not part of the event and you don't know what has happened or what you did is not implicative, you should be confident enough to come and face the inquest and tell us what you know. But unfortunately, the so-called nurse could not show up to the committee of inquiry. So it's obvious, and that's enough for us to actually suspect that something is fishy. But no matter what the case may be, we are waiting for her to come and say whether she's the real nurse or the fake nurse that is hired to come and cover up something, you know. So all hands are crossed, and the day of reckoning is actually at hand. Because Bami was saying she spoke to the nurse on Tuesday. I spoke to the nurse on Tuesday. So, if you speak with the nurse on Tuesday, you know, the whole story about the issue of the nurse is just unbelievable. Just unbelievable. Because I can't understand why they need to wait for a nurse that is in Cotonou. How I wish Cotonou is a country where you can get a pass. You must get a pass, or you must stamp your passport before you come into their country or you go out of their country. We will have gone to investigate at the border or passport control unit. To verify if you actually go to that country or not. Because for me, with what the sniper just brought up now, I'm beginning to suspect that the nurse, there was no nurse that was actually at Cotonou, and Cotonou was just added to it to give it a better meaning. The Cotonou could just be added to it to give it a better meaning. And in the real sense, it's unfortunate and it might not be close to truth that the nurse actually traveled to Cotonou and came back from Cotonou. So all hands crossed, and
we will all see how they are going to perfect their submissions and their scripts. But the fact is that if one person is a fool, you cannot regard to everybody as foolish, and the whole Nigeria cannot be regarded as fool. Mary, Rain, you are welcome. You have something to add to the discussion? Good morning, everyone. No, I just came in. I just stepped into the room. I'll just stand down for now and listen. Thanks. Yeah. Thank you for coming. And here we are still on the cause of justice, and we are rubbing minds together to see how we can come to a valid point on the cause for justice. And like I said, I saw a lot of people typing whatever they like on the comment section, and I can guarantee them that that is not important, and they are entitled to their opinion. But for the fact that we discussed yesterday, we discussed today, we are going to discuss tomorrow. Like I said, every day and every blessed day, we are coming up with candid information, valid opinion, dates existing compromise and the existing conspiracy by the people that were involved in this particular act. So for the fact that we talked yesterday, we talked the day before, does not mean that what we discussed today is not going to bring up a valid and sensible view and opinion that will validate the existing lies that we already have. The people that are having a contrary opinion, they are actually entitled to their opinion. And the people that are not having contrary opinion, please keep liking the of course, video, guys. that's Keep their own position. liking. Thank you. And we cannot have a country where everybody will think the same way. Let's take this like to 1,000. Thank you, everybody. Justice for And a Mohbad. very crazy time of the military era in Nigeria. It's not like Nadeco, Pronaco, MNR, TSA, the NSE, the Pegasus, the Nupeng rose up against the government of the days. Of course, we still have some other organizations who came up to say the military regime must stay. So, if you have a contrary opinion to what the justice fighters are saying, I particularly will not take any offense against you. That is your position. And I'm not expecting you to as well take any offense against me. When we got to Oputa panel, that is the Human Rights Investigation and Reconciliation Commission that was established by the former President General Olusegun Obasanjo. General Abdulkarim Adisa was asked one question in Oputa panel. And the question Justice C.J. Oputa put to General Abdulkarim Adisa was that he was so disappointed in General Abdulkarim Adisa. I was in the Oputa panel. I was in the panel of inquiry. I was seated in the auditorium. And General Justice C.J. Oputa and Bishop Martin Kuka put a question to General Abdulkarim Adisa that they were so disappointed in his involvement in the coup to outstage
his boss, General Sani Abacha, that because they know the genesis and the history of his career in Nigerian army, that General Sani Abacha was instrumental to his enlisted in Nigerian army. See back he sleep inside the listen to song. I beg, which things I do? Let's go sing the song. Tell myself how to say. Go! What? Haba. Everybody, let's get it up on your speaker. Now we somebody said somebody we're on the list of Mama go make 7 come back at Agisa. Everybody, let's see Mama go make 10. Come back at drop your pie, you disconnect and you can back 2 times. The first time I can Mama you can with them it up to not be next sleep. Shut to mother by shut to mother to tap your speaker with somebody with a lip. Say, are you active? Are you visible? Everybody, Mama can Mama come back at somebody, let me see you. I call it a month of breakthrough. Nígbà tó ti ń gbéyàn wọlé báyìí òyìnbó kan ló yọ sí mi bí mo ṣe bẹ̀rẹ̀ ní ẹ̀ta bẹ̀rẹ̀ kínní kí n dẹ̀ gbéyàn wọlé kí n ṣe mi ò mọ bí n ṣe máa ṣe kàn wò ó jẹ́ darapọ̀ mọ́rọ̀ Mohbad yìí jàre. Thank you, Didi. Thank you for the gift. Thanks so much. Bella blacklisted Imole. Bella says she was blacklisted for America. Congratulations. Ó dàbí pé nǹkan yìí kù nínú Thanks for the gift. Thanks so much. Mommy, kí lẹ fẹ́ sọ, Mommy Àjọkẹ́ Àdè. Òun náà là ń sọ yìí pé inú mi dùn gbogbo nǹkan dáadáa bó ṣe inú wa kàn ń dùn ni. Torí wíìkì yìí lọ́jọ́ ọ̀gbìn mi. Wíìkì yá. Ó ti kọjá ṣùgbọ́n ọmọ yẹn máa ṣe fún mi wọ́n ti dáadáa sí ìgbẹ́jà. Wọ́n ti sọ ti pẹ́. Today, èmi ni tọmọ. I'm just so happy I see you live. Èmi ni grandson mi, so I used today as a gift for him. I call it a month of lifting. Weekend. That's why I'm not going to work weekend. You will see the hand of God strong. Thank you for the gift, yo. www.ckbeautyheaven kí lọ ṣe bó ṣe wò ń bẹ nǹkan tí cream lè fi yàtọ̀ ní pé organic ni cream títí tọ̀dọ̀ wọn organic ni no chemical. Upon your life, you will make The name is ceremony láàárọ̀ yìí. Right? As I'm talking to you today right now, some persons we are still searching for them. And the man, was he in prison all this while, regretting his sin, or he was just somewhere enjoying his life as a big show? Naira Marley, Sammy Larry, Bob Risky, are they doing? Or this Adedoni who is coming, could this Adedoni be related to that Adedoni? And when I look at this administration, I will be asking myself, is it true that people think that Wummi can go down, Wummi can be arrested in this current government? I don't know about the next coming government after 2027, right? But in this coming government, do you think any prominent person can go to jail? Do you think so?
Do you think so? It is a question I'm asking. This administration that is making even Dangote shed tears, even Dangote the shed tears, even Berekete, that people know to be fighting for human rights. Berekete ran out of a case. Even Oriomi Amzat ran out of the same case and give different excuse. And you are here, you are telling me something that I don't understand. I'm trying to understand you. I'm trying to catch up. I think I'm a slow thinker. I'm trying to catch up. Oh no, will I fake big ba? Oh no, will I fake big ba? Wrote to me on TikTok's FBI. The sniper, you are wrote to me, make una help me. Make una help me as this thing. Wrote to me or the sniper, either of you. Just look at how connected these guys are. And their connection is down to Abuja. Don't forget that, Berekete. 1 minute. Please, power tap. Justice for Mohbad, justice for Timothy. Keep tapping, guys. Keep tapping. Let's say Papariano is busy. Disruptive progress along the path of. A dẹ̀ ní kọ́ máa jà pílátífọ̀mù ni ìwà dẹ̀ tún fi yẹn fún wa. Àbírú kí la kàn yìí torí Ọlọ́run. A lè ta yín lọ́rùn máa mi. Ẹ kọ́ wa bó ṣe máa fẹ́ rí sí náà. Iye sì 20 kan dẹ̀. Ó wà bẹ́ẹ̀. Ẹ tí mo tẹ́lẹ̀ lọ síbi sẹ́tì yẹn. Ẹ̀mí mọ̀. Díẹ̀ Ẹ máa ráwọn bèbí yẹn níbi sẹ́tì. Ẹ máa ráwọn bèbí yẹn níbi yàtà ìfẹ́ǹtì. Wàhálà wà o. Ó ga jù ń tó mú. Ok, ìfẹ́ǹtì. Ibo ni? Ẹ wò sàlẹ̀ máa rí ibi tán kọ ẹ máa rí tán bí tán tó bí àwọn bèbí sísàlẹ̀ yẹn kílìkì lé lórí àwọn bèbí yẹn àwọn ló ń pàtẹ́wọ́ àwọn ló ń pọ̀ náà ṣe gbẹ́gẹ́. Yes, okay, Mommy Yeti. Yes, you will see effects. Okay, let me show you. Mommy Yeti, when you tap on that button that says effects, you see the effects. Click on effects. You now see sound effects. Under enhance. You be 30 show dream here. You go down, you see sound effects. Click on sound effects. You will see clap, you click plus. You see laugh, you see clap and all that. Mommy, yeah, we go. Níbo la ti rí wíìgì yìí o? Wíìgì náà wíìgì o. I go back. Láti be enhance. You are in enhance. I go back near enhance. So under you will see sound effects. Emari sound effects. Okay. Click on sound effects. Ibẹ̀ lẹ máa ti máa tap on. Oh yeah, I've been over Sham. I've seen it, Jare. Wàláì kò sí tó dàbí ìfẹ́ o. Ṣé gbọ́lẹ̀ clap. Àwọn student. Ìwà ẹ má jẹ ẹjẹ́ support obìnrin náà o. A gbọ́dọ̀ ṣubú rárá. Mọ́mí kọ́fì ti dé o. Mọ́mí kọ́fì ti dé ní wig na wigi. A ti rí ibi tá a máa tẹ̀ bá sí. A ti rí ibi tá a máa tẹ̀ bá sí. Ẹ ṣe máa ń rí. Mọ́mí kọ́fì ti wọlé. Ẹ̀dẹ̀ bọ́lẹ̀ kẹgbẹ́ wọn sókè. Ẹ ṣó yín bẹ́ẹ̀ ṣe máa expand. Ẹ lọ síbi ibi guest. Níbi guest yẹn. Ẹ lè ṣe níbi setting.
Hold on, let me bring Mommy, come up. I think it's Imole. Mombo, my policy. Okay, Ibo ni ma lọ ná. Can I expand? Can I see big screen? So let me bring Sister Country up, please. Yeah, you can bring her up. So if you see guest the one, MRE on your left side of the button, where you see something like guest, tap on it. MRE Oruko in the first place, you see a big box, like the setting, you can click on it from there. Boss. Yes. Shetiri, count down for hall. Is it count down for hall? No. Set for all guests at the same time. No. Guests will take turn. No, you are reading. No, go back. On the guest, can you MRE be boxing? It be boxed to and it be left here. Let me go live on my other account so that I can be saying it, because this one I'm trying to say it off at. But on the left side, you will see the left angle. Let's read left here. Let me go live for my other account. Is it left or right? No, let me go on my account. I'm coming. Hold on, please. Let me just go live so I can be showing you on it. Yeah, I got some right. No, Emma get it. Emma worry. I want to just go live so that you can get it. So I can say it as it is. Hold on. Blessed in Jesus' name. I bless the right guest. Yeah. So Lagos State must convince us using this litmus test of Mohbad case to spell to us and to make us believe that the state government is not what we have thought or what we are thinking the state is. And the governor, well, there's something they call pedigree, there's something they call antecedent. You are building your tomorrow's antecedent now. You are building your history. You are building posterity, which by tomorrow will come and either judge you, condemn you, vindicate you, or glorify you. You are building it. Mr. Sanwo-Olu, powerful governor of a powerful state. Well, the choice is yours. You can decide if you care for your future, you do the needful. If you care for the present, that is those you think are powerful around you or those you think are influential in your state. For as of today, well, you can decide to do their bid. But if you care for your future, which has a very long span, you do the needful, and to whose source is God, you are going to testimony you, do the right thing, do it for God, do it for humanity, and do it for the people of Lagos State. You do it for people in Nigeria, and you do it for the entire world as well, because it's a global case. It's an international case that has attracted the attention of everyone around the world. So if the state should go on Mohbad case, it will be there on record. And thanks to the jet age, where records are kept in the internet. So anytime, even the children of our children, whenever they want to say, let's see how Lagos State, let's see the governors of Lagos State, and let's see what they have done, how they handled matters, and what happened during. They will see Mohbad, because this has been the longest battle, longest mystery of death that we have been looking for. That no death has ever in the history of Nigeria lingered to this level. Even when the powerful Delegiwa died, at least it was mourned, rumored, and whatever, and it died. It ended there. It ended there. The Delegiwa of powerful Tell magazine, a renowned journalist, a friend to people in power, was just killed like that. What of Bolaide? Nothing happened. There was a governor in Lagos State
when Future Williams case was being done, is there on record that they had to cover the death of a whole Attorney General of the Federation? I mean, Future Williams. And they had to cover the case of an ex-commissioner of Lagos State and a very influential politician in Nigeria. And the state had to cover it. It's there on record. If you want the record to go as far as that, the governor can do the bid of those influential ones. But as for me, if I were you, Mr. Governor, if I were you, My Excellency, I will not care about them, because I sworn an oath to serve the people and to serve them without sentiment, without prejudice, and in the interest of the state, not in the interest of any personal or selfish individual. So give us justice and let us have cause to celebrate you and celebrate your administration. If that is the only achievement you have done in the whole of 8 years, because a lot of things are gone wrong in the state, which we try to understand you have not done. You might have your reasons, but we know with the resources and the location of Lagos State, there shouldn't be any excuse for outstanding performance of any governor in the state. We should be comparing Lagos State with that of New York, London, Paris, because of these resources and the kind of endowment in Lagos State. But if you cannot deliver on that, if you can give us justice on Mohbad, if you can make us smile on justice for Mohbad, we'll be happy. And if we can't celebrate you on physical achievement, but on judicial and outstanding achievement of trying to give us justice, we will forever celebrate you. So we want justice, give us justice, and on those who are running from pillar to post because of common DNA, that everyone should just at least consider to be a process of trying to initiate a child into a family. Well, I don't have anything to say to them, but all I know is that you have been caught in your own evil plot. You have been caught in your own evil plan. I don't know why all of a sudden you started attacking people because of approval of DNA, and we are saying we won't sleep over it. We'll keep our eyes open, and we won't allow you to do any magomago. All of a sudden you woke up and you start attacking certain individuals. Well, you can continue attacking while the process is on. Either Liam is for Mohbad or not, he has the right to live his good life. Nothing will happen to that boy. Nothing will happen to that boy. And it's just to take him to the rightful father. If Baba Mohbad is the father on earth, fine. We'll celebrate that. We'll be happy over that. And if it goes the other way, well, I will wish the mother and his child good luck and continue to pray for the little boy, so that whenever or wherever he is, or whoever is going to take care of him, maybe at the time when he won't see his mother, nothing bad should happen to him. And if the mother has the opportunity to see him again, I'll keep praying for him. He deserves the best of life. And thank God, all these are happening when the boy has not known the left from the right. So we will pray for him. We'll pray for him. But for the mother, I've been quiet and silent.
I don't curse. I would rather pray. But she doesn't deserve a bit of my blessing, a bit of my prayer. It doesn't. And even if I pray for her, my Bible tells me, that's what the Bible says. Because I don't want to question all the glory. I will not pray for her. Because if I start praying for her, God will turn it to another thing and make it a fire burning. So let's just put ourselves together, keep marking register at various platforms, entertaining ourselves, updating ourselves, making ourselves understand that we're together and we shall be together until we get justice. Mr. Luca, thank you very much. I love seeing you. My Phoenix mom, love you always. My mom. I will get in contact with you with the last deal. Don't worry. My mommy Ajoke, you said you will not cook. You only see me only if you can cook for me. If you cannot cook, you will not see me. So Kini Coco Shaki and my fish jollof rice. I want to so, and from our mother, I don't eat food from gas. You are going to cook firewood. Oh my goodness. So my mommy Morio, thank you very much. Happy seeing you today. Yala Shela, Yala Shelorun, Abba, Kuiche. Well, I greet you. I appreciate everybody. I love this family like I thank you, Baba me. I love this family like biological family. If I don't come to say hi, I won't be fine on that day. Well, it's nice and thank you very much, Mr. Luca. You can reach out to me. Well, okay, chat me up. We'll talk better, sir. Okay, sir. Okay, ma. My regards to Olori, if to you. It's been a while I saw Auntie Buki. Okay, she left just now, yeah. Okay, no wala, mo ambi ma. Oh yeah, anyone to contribute something, you have anything to say, please. He's here now. You know. He has addressed every one of us with his opinion. And if anyone have here that you have anything to say concerning what you just said, I think you can speak now, please. Mr. Local. ẹ jẹ́ káwọn èèyàn máa sọ̀rọ̀ lọ, ẹ jẹ́ kémi máa sinmi bíbá. Mr. Moses, Mr. Mama Aláṣẹ. Madam Felix. Ọba. Ṣé rí gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ ìsà? A sọ̀rọ̀ nípa Yorùbá. Nǹkan kọ̀ọ̀kan yí àwọn ènìyàn ní. Yorùbá nífẹ̀ẹ́ ara wọn gan tó pọ̀. Oh, sorry, it's Mr. Moses. Mr. Moses, happy day, I was looking Moriri Mupetele. But it's been a while I saw Madam Moriri itself. The music. Oh, okay, Mr. Gulasi. It seems to me that no one have anything to say. So, hello, can you hear me? Mama Aláṣẹ Hello. sọ̀rọ̀. Mama Aláṣẹ sọ̀rọ̀. Okay. Sorry, please. Sorry.
I think mommy can continue now. Language she has muted. Mommy Ajoka, you can continue. She's muted. I don't know why. Maybe she's busy somewhere. Maybe they, I don't know. Because I thought as much that maybe, I can't even, it's not that I thought, I can't even hear anything from her. So that's why I just mute myself to say something instead of us, just keeping quiet and not, hearing anything. Okay, now to God Almighty be all the glory. You said it well, Mr. Goresi. You said everything well, but I just want to have my own opinion. If all of us, we agree that I should speak, because as far as I'm concerned, when it comes to nurse, the nurse issue, I don't believe that nurse saw Mohbad alive. That's my own personal opinion. So I don't believe that, nurse Feishayo saw Mohbad alive. I believed that Mohbad passed away on that Sunday strokes Monday. And according to what we had, they said the nurse showed up on Tuesday. I think I got it right, that they said, she came on Tuesday. So, and I was, asking myself, when the nurse got there on Tuesday, what happened? Because I don't believe that, Nurse Feishayo, the auxiliary nurse Feishayo attended to Mohbad or saw Mohbad alive. I don't think so. I think all that was just, part of their scripts. And this is the main reason, the more reason why they need to come out and speak the truth. And that is part of the reason why the nurse, the auxiliary nurse, Ishayo, she can't come out and, explain herself, because she knew quite well that she was just, part of the script. Not that actually that she did something to help Mohbad or, I don't believe all that. I don't. So that's part, that's one part. And I'm going to say something. They said truth is bitter, but I'm going to say this. And at any time that I want to speak the truth, I always, try to apologize that, I'm sorry for speaking the truth. And I came across one noble man that told me that if you are speaking the truth, you don't need to apologize. Just say it the way you say it. That doesn't mean that, others have to say it the way you say it, but the way you say it, and so far that you're speaking the truth, you just have to say it. Gracie, and everyone here, and anyone listening, you see this case of Mohbad, I pray that we get justice. I'm eager for us to get justice. But certain things, certain cases cannot be handled the same way that, normal cases. It's true that no one is above the law. I understand that no one is above the law. I do understand. But the truth, the bitter truth is this. Certain cases is supposed to involve elders of the land.
for them to see how they can. I hope you can hear me, please. Can you hear me, please? I just want someone to say that you can hear me. Yes. Okay, thank you very much, sir. Certain cases, not all cases, let me just say few or minor cases, that the elders in the land, we have elders in this country, that they can be the one to call the parties together and handle the situation. Because if we want the truth, I think the elders need to be, to come together, to put air together and, try to sit and have a dialogue and do the needful, try to do the needful concerning this case. For the elders on the land, trying to neglect and try to say, to be doing as if we hear no ghost, we see no ghost, it is not going to help the situation of this nation, of this state or the country. It is not going to help at all. I believe it's true that, because I said it that Wummi, because from what I heard, and from what I've been hearing, from others and Wummi, this is the main reason, and my instinct is telling me that Wummi, you understand, Wummi CY, responsible. But regardless, because the way that Wummi, the way that she got herself into that trouble, she has already robbed his own shit, his own mess, his own mud, our own mud on people that that I think they shouldn't be in that situation. I will give an example, please. I hope I'm not talking too much. If anyone think I'm talking too much, you can just tell me, to write it up and type it, or I just think I have the opportunity to say this. You understand? That is why I'm saying it, because I've been asking who is there to speak, and I don't see anyone ready to speak. So that is why I'm just using this opportunity to say something. Because this thing, it is Please, power tap, it is deep, very deep, very deep. I'm going to say it in Yoruba for us to get the real sense of what I'm trying to say. Power tap, teacher, power tap, thank you. Sherry wọ́n ní àgbò níwà lọ́jà kórè ọmọ tuntun wọ́. Sherry àwọn nǹkan kan wà, mo dúpẹ́ pé they said something about our culture. They said something about Yoruba, our heritage, how rich, our heritage, our culture, and how much we need to cherish this Yoruba, this our land. You understand? Now, ọ̀rọ̀ yìí wá ti bọ́rọ̀ yìí ṣe lọ tó fi wá di wípé ṣe rí ibi tí mo mọ̀rọ̀ lọ́sìn. Grace, are you here with me, sir? Grace ò sí níbí báyìí o. Grace, tọ̀tọ̀. Hello, can you all hear me? I can hear you. Oh, okay, sir. Okay. I hear you, ma.
We can hear you. Okay, ma. Okay. Ẹ̀yin ọ̀gbọ́gbọ́ tẹ́ wà ní kàlẹ́ ẹ̀jẹ̀ bá mi máa fòye gbé nǹkan tí mo fẹ́ sọ yìí o. Ṣé rí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí? Ọlọ́run ọba á fún mi lóye láti sọ. Ọlọ́run Èdùmàrè ò ní jẹ́ kí n ṣìṣe, kò ní jẹ́ kí n ṣìsọ. Ọlọ́run dẹ̀ ní jẹ́ kí n sọ kọ́tọ̀kọ̀tọ̀ jáde lẹ́nu. Nítorí pé àwa náà a lè sọ pé a kéré mọ́. Nítorí ẹni tó bá ti lé lọ́gọ́ta ọdún, òun náà ó ti ń débi àgbà nìyẹn. Ó ti wà níbi àgbà. Ọlọ́run jẹ́ kí àgbà wa kó dalẹ́. Ọlọ́run jẹ́ ká gbà gbogbo wa dalẹ́. Tọ́rọ̀ bá rí báyìí nínú ìlú àṣàgbàlagbà, kí ni àmọ̀ràn tí mo lè mú wá? Àmọ̀ràn ti tèmi lélẹ́yìí nítorí bí ọ̀rọ̀ ṣe rí. Wọ́n ní ọ̀rọ̀ kò ní wúwo títí ká fi ọ̀bẹ ká máa fi náà ọ̀bẹ la fẹ́ máa fi bù àbí ọ̀bẹ la fẹ́ máa fi gé. Ṣé ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí ó ní ṣe pé káwọn àgbààgbà wa tó wà lórílẹ̀‐èdè Yorùbá yìí, ìbà yín lọ́balọ́ba tẹ̀ ń bẹ nílẹ̀ yìí, ìbà yín mo júbà yín o, mo júbà yín, mo júbà orí adé o, mo júbà orí adé o, mi ò jẹ́ rọ́bà fín o, mi ò jẹ́ rọ́bà fín. Ẹ̀yin bàbá mi dédé, ẹ̀yin ládéládé tẹ wà nílùú yìí, mi ò jẹ́ rí yín fín. Torí mo pọ́ Ọlọ́run lé gan-an, Ọlọ́run ló fi yín sípò ọlá, Ọlọ́run ló fi yín sípò tẹwà, kì í ṣe mímọ̀ ṣe. Tí bá dẹ̀ bẹ̀rù Ọlọ́run, tí bá pọ́ Ọlọ́run lé, ó yẹ kí n pọ́n yín lé. Nítorí pé ẹni àpọ́nlé lọ́lọ́run pè yín, ẹ kì í ṣe ẹni yẹ̀yẹ́. Ṣé rí ìbẹ̀yìn lọ́balọ́ba tẹ wà nílẹ̀ yìí, ìbẹ̀yìn àgbààgbà tẹ wà nílẹ̀ yìí, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá tẹ wà nílẹ̀ yìí tẹ jẹ́ ìyá fún mi. Bàbá mi tẹ wà nílẹ̀ yìí tẹ jẹ́ bàbá fún mi. Mo júbà Ọlọ́run látara yín, mo kí yín o, tọ̀wọ̀tọ̀wọ̀ ni mo fi kí yín. Ẹ̀yin ẹ̀gbọ́n, ẹ̀yin àbúrò, mo kẹ́yin náà, lọ́kùnrin lóbìnrin mo kí yín. Ṣé rí ọ̀rọ̀ ti Mohbad tó wà nílẹ̀ yìí? Nǹkan tèmi máa gbìyànjú gbìyànjú ti tèmi ní ti tèmi. Àwọn kan lè sọ pé ó ṣe ń sọ̀rọ̀ báyìí, ṣe bí ìlú ọba ni mo gbé. Ṣé bẹ́ẹ̀ lọ ṣe ń sọ̀rọ̀ ọ̀rọ̀ náà ni àbọ̀ ọ̀rọ̀ tó bá ti di ti ìjọba? Mo fẹ́ ká mọ̀ wípé ènìyàn náà níjọba o. Ènìyàn ló ń bẹ nídìí orò tó rò fi ń ké. Ṣé rí níbi tí ọ̀rọ̀ bá dé yìí? Nítorí àwọn nǹkan. Báwo lẹ ti mọ̀ pé èèyàn ló wá ń di orò? Obìnrin. Èèyàn ló wà ń di orò tó rò fi ń ké, èèyàn ló wà ń bẹ̀. Wọ́n gbẹ pamọ́ fáwọn èèyàn ní èèyàn ló wà ń bẹ̀. Ọkùnrin ló lè èèyàn ló wà ń di orò tó rò fi ń ké. Ọkùnrin ló lè pò. Ọkùnrin ló lè pa. Ọkùnrin náà la máa ń bá nípò tó jẹ́ pé ẹ mọ̀ pé èèyàn ọkùnrin náà ni bàbá wa. Ṣó ti yé yín? Òpó ní obìnrin ló máa fi rẹ̀ wọ́kùnrin. Ṣó ti yé yín? Ẹ̀yin ọkùnrin náà ẹ̀yin náà ni bàbá wa, ẹ̀yin lákìn. Ṣó ti yé yín? So ẹ̀yin náà la mọ̀. Kí ló ṣẹlẹ̀ ta ló? So now kẹ̀ǹtà ló ń pè mí wọlé yìí, kì í ṣe lákòókò yìí. Ta ló ń pè mí lọ wọlé sìn, kì í ṣe sìn náà. Ẹ dá wọn lóhùn, ẹ má. Ẹ má bínú ẹjọ́. Àdúró. Ẹjọ́ ẹ má bínú, ẹjọ́ sáré lọ bẹ́ẹ̀ ni, ẹjọ́ sáré bẹ́ẹ̀ ni ẹ sọ̀rọ̀ ẹjọ́, ẹ má bínú ẹjọ́ sà. Okay ma. Mr. Moses, ẹ bá lé ní tì láti sọ. Ọ̀rọ̀ tèmi ò pọ̀. Gbogbo tí oníkálukú ti sọ, ṣẹ̀mọ̀ gbogbo ẹ̀ kò sí tí contribute tí ò make sense. So bí gbogbo nǹkan dẹ̀ ti rí yìí, Ọlọ́run ni kó jọ. Ṣẹ̀mọ̀ àwọn tó dá ẹjọ́ ìdúró àwọn ní Bankole and Smith àti kí lorúkọ ẹ̀ Harris, wọ́n dẹ̀ ti dá ẹ̀ wọ́n. Continue. No sir, ẹ máa sọ̀rọ̀ yín lẹ́ máa fún mi bíi 5-10 minutes ẹjọ́. Grace ẹjọ́, ẹ má bínú ẹjọ́, I'm with you. Mo fẹ́ sáré gbà lọ́wọ́ yẹn ẹjọ́. Ẹ continue. No, ẹ continue sir, mo fẹ́ gbà nǹkan lọ́wọ́ yẹn mi gángan mo fẹ́ sáré rí èèyàn bíbá ẹjọ́ sir.
so bí mo ṣe ń sọ̀rọ̀ lọ ṣe rí ọ̀rọ̀ Bánkọ́lé kìíní yẹn àwọn ni wọ́n fi dá nǹkan sílẹ̀ wọ́n dẹ̀ ti dá sílẹ̀ yẹn ṣe mọ̀ àti sọ́nà tẹ́lẹ̀tẹ́lẹ̀ bí ọjọ́ 2-3 kan wípé kò sí tá a máa tún ṣe nínú ọdún yìí mọ́ Ọlọ́run nìkan ló lè sọ pé a máa gbọ́ nǹkan kan so ká tó gbẹ́ nìtì ó máa tó maybe January tí ò bá ní jù bẹ́ẹ̀ lọ because ìgbà tó máa jẹ́ January àwọn judges wọn á lọ ọ̀nà holiday tí wọ́n bá dẹ̀ bí wọ́n á lọ bá ti lọ December ní ìsìn wọn á lọ ọ̀nà holiday bóyá 3 months holiday tí wọ́n bá dẹ̀ ti lọ bẹ́ẹ̀ yẹn a ní lè gbọ́ nǹkan kan mọ́ torí ìgbà tí wọ́n bá ti lọ ọ̀nà holiday kò sí ẹnìwọ̀n tó máa join lẹ́yìn ẹ̀ láti máa gbọ́ so tí wọ́n fẹ́ dàrú wọ́n ti dàrú sílẹ̀ so kí la fẹ́ ṣe Ọlọ́run wà pẹ̀lú wọn èmi mọ̀ pé tọ́lọ̀ máa ṣe ẹ̀dá kan ò lè dá padà àwọn ni wọ́n ṣe tiwọn tọ́lọ́run wà wájú so Ọlọ́run dẹ̀ ti mú kínní pé á ṣe é ṣe ṣe mọ̀ gbogbo mo understand gbogbo bí báwọn ọmọ mi ṣe ń sọ pa ọ̀rọ̀ nọ́ọ̀sì yẹn wàhálà burúkú ni ọ̀rọ̀ nọ́ọ̀sì yẹn dẹ̀ ní èmi gan rí pé bí set up ni kò sí nǹkan kò sí tó jẹ́ nọ́ọ̀sì wọ́n ti parí iṣẹ́ wọ́n kàn mú nọ́ọ̀sì wọlé nọ́ọ̀sì ò kì í ṣe nọ́ọ̀sì ẹnìkan tó kàn fẹ́ lò láti fi fill gap wọn so àṣírí tú láàfin lè rí kí wọ́n mú nọ́ọ̀sì láàrin ní tí nọ́ọ̀sì fẹ́ ṣe tarí kí wọ́n mú jáde wọ́n kàn mú yẹn wá láti fẹ́ wá da ìrìn àjò yẹn rú ni ọ̀ láti so àwọn tí wọ́n dẹ̀ tí wọ́n ń gbé síwájú tí wọ́n lérò pé àwa rìnà jù wọ́n lọ àti wọn bí tí wọ́n mú àdàgbà ètò wọn sí a rí pé onírọ́ ni gbogbo wọn ẹni bí tó ń pọ̀ ọmọ ilé ìwé ni so Ọlọ́run kó jọ nú àánú ẹ̀ kó dúró tì wá so a ti wà ń bẹ̀. ẹ wo ní tèmi o èmi ò wà ní interest mọ́ nínú nọ́ọ̀sì yẹn èmi ò ní interest mọ́ nǹkan tó bá wá sọ irọ́ ni irọ́ pọ́nbélé ló wá sọ à ń kì à ń sà látijọ́ yìí ó lóun mẹ́ńdókú ṣọ́ ń ṣe ni ó pẹ́ kó tó kú sẹ́wọ̀n. ṣé Mr. Guresi ṣe rírun fún arí nọ́ọ̀sì mú jáde. òfin wà Nàìjíríà ẹ máa wòran wọn ìdí ìbíyà ẹkù ṣe bó ní ṣọtí tó dúró fún ìyẹn ló máa pẹ́ lálágbọ̀n. Olúwa dúró tì wá ẹ jẹ́ ká máa gbọ́ ẹ jẹ́ ká máa níwò lọ. tí ṣọtí ẹ̀ bá mọ̀ wọn rẹ̀ kó tètè lọ mú mọ́lẹ̀ bóyá kó fògùn ké kó fi chain só mọ́lẹ̀ bí wèrè tó fẹ́ já torí tí nọ́ọ̀sì ẹni tí tó bá mú nọ́ọ̀sì yẹn máa yọjú ṣọtí ẹ̀ lọ sẹ́wọ̀n ni ẹ ṣe site visitation lọ sí prison kẹ́ ẹ béèrè nǹkan tó gbé ẹlòmíì débẹ̀ a lot ló wà bẹ́ẹ̀ ló jẹ́ kó dúró fún yàn wọn rẹ nìyẹn ẹlòmíì lọ ó wà bẹ́ẹ̀ ọdún 2 ọdún 3 nítorí kó dúró fún yàn. Please like the video, like the video. Káwọn àti wàá sọ ti nọ́ọ̀sì. Help us to share. Ẹ tó dúró tí ọtí fún á wà bẹ́ẹ̀ ọdún 10. Àtọ̀sí kí yẹn tètè mú mọ́lẹ̀ ó lọ dè mọ́lẹ̀ gidi attempt fún láti sá lọ ṣá ó máa kó bá ṣọtí ẹ̀ ọtí méjì lẹ̀ lọ́ máa gbà lọ́wọ́ ẹ̀ family member kan ó bá tẹ̀ jẹ́ blood related làwọn méjèèjì. Oh, the music. Nobody wants that. You with honor, I bless you with favor. My husband is at my side. I can't talk. Money on that. Mommy. I think it's Gloria, isn't it? Yeah, I think it's Gloria. I come here. I replied that comment. Let me go to my Papariano. Goodness and mercy follow you. Love and appreciate you. Whether God exists. What kind of God is worshiping? Okay, before I go, let me ask you this question. If God does not exist, why has nobody been able to copy blood? Why do you always need blood donor? Okay, now.
Oh, you know, there's something you guys have to understand, that life is mystery, okay? And Now, so God, you say what? God is a mystery. In the carry that your fake this thing away from here. That your fake. According to our deed in this justice for Mohbad, because don't go. Gbogbo wa náà la máa tẹ̀lé lọ joyè, a máa bá lọ joyè, ní jẹ́ kí ni. Ta ló fẹ́ joyè? Ẹni tó bá ní ọmọ tó jájà ibẹ̀ ló lè sọ ọ́. Àbúrò ibẹ̀ ló wà nínú ẹ̀rẹ̀ ni. Èyí tó wọlé kiri yẹn. Ìyá ọba ti dé o. Kọ́sìn mi ni. Kọ́sìn. Òkì tó ẹ̀dì wọn. Kọ́sìn mi. Kọ́sìn mi. Kí ní tara ni ó wà níbẹ̀. Sọ̀rọ̀ mi yé. Ó yé wa. Bẹ́ẹ̀ni. Bọ́ọ̀ náà, ọmọ tó ti rí. Ó ní iye tí Tinubu tó máa ń gbé lọ. Every month láti lẹ̀. Irọ́ ni. Ọmọ sẹ́wọ̀n pé nǹkan tó bá Tinubu tó yẹ kó gbọ́ kò gbọ́ gbà kó tó lọ ṣe president tó lọ ṣe because nínú Lagos state lásán owó tó ń dì nípa fún kò ṣe kékeré. Tinubu ló jẹ́ kí Èkó mọ̀ pé tax ló mọ́ wọn wá. Tax gbogbo ẹ̀yìn ẹ̀rọ wa yẹn àwọn adíjọ tó ń wá àwọn kọ́jẹ̀ fún àgbogbo wọn mọ̀ pé ń sọ tax ni. Alábàárù ó ń sọ tax èmi yẹyẹ oge ní alábàárù sọ́rọ̀ mi yé. Èkó ti bàjẹ́ kí san tax owó ẹ̀ la. Kò sáànú lẹ́kọ̀ọ́ yòó alábàárù tún san tax. Alábàárù àwọn samọ́lárì ló máa ń ṣàyẹn. Ọjà ticket bẹ́ẹ̀ ni confam. Irọ́ ni alábàárù. Ìmọ̀lẹ̀ ìmọ̀lẹ̀ ń táṣìírí. Wàláì the spirit Mohbad wọnú ìyá yìí lọ. Ó ti gbogbo ọ̀rọ̀ tí ẹ ṣe wà wájú. Wọ́n wá dáwọn kọ́ láwọn sọ̀rọ̀. Èmi tí màá Ajá fún mi. Tí bá sọ̀rọ̀ ẹ̀yin tó bá sọ̀rọ̀ ìjáyà lórúkọ mi, mo ti fọ́lọ́ yín. Ok, sọ̀rọ̀ máa ṣe kí ní ẹ̀. Ẹ fi wọ́n lára balẹ̀. Sọ̀rọ̀ mi yé nípa Èkó ní owó mọ́yé tó ń dìbì fà ní tax ní ẹ̀jẹ̀ ní òun. Ọmọ etí Tinubu ń gbà ní. Ọwọ́ Èkó ní Tinubu fi lówó. Ìyá bá ti ń tú àṣírí o. Ojú tí ìrọ̀ sàgbà Tinubu. Omi ti wà lábẹ́ kojú tó rọ̀. TikTok like the video please. Bàbá kan bu Tinubu kan bu ni owó yẹn díẹ̀. Tòótọ́ àwọn alatọ́ lẹ́kọ̀ọ́. Inú ilé mi wọ́n ti tọ́ bàbá mi ló jẹ́. Bàbá mi ló jà sí ni. Ẹni tó bá dùnyàn lọ gan bẹ́ẹ̀ yẹn náà bàbá mi ló ní kì í ṣẹ̀gbẹ́ akọ̀bí yẹn. Sọ̀rọ̀ mi yé. Àwọn alatọ́ ọmọ tẹ́kọ̀ọ́ bá jẹ́ pé. Sori ìwọ tó wà nínú nice one yẹn ó ní ìyá ọba sọ̀rọ̀ sókè. Ó ti di ọmọ wa nítorí pé kí ni ògo wa ni ó ti yé bẹ́ẹ̀ yẹn bó ṣe wà yẹn ìkọ́kọ́ ọmọ ṣe wù àwọn bẹ́ẹ̀ ni ọmọ ṣe wù àwọn tó ló ń jà pé wọ́n pa Mohbad sọ̀rọ̀ mi yé ṣàmọ̀ ó ní nǹkan tí mo lè dá sí ìgbà tó ń pè ní sọ̀rọ̀ mi yé àbúrò mi lẹ́ni tó ń sọ yìí àbúrò mi tòótọ́ ló fẹ́ ìdẹ́ni yẹn kò yẹ kí n sọ ọmọ ẹgbẹ́ gbogbo àgbáyé ti gbọ́ ọkùnrin sọ yìí kò mọ́ pákó mú bá. Aṣọ́rọ̀ tẹ̀ ṣìkú lẹ́yìn onílé tán bá power tap mi ní play yòókù yìí ní ìníjẹ́ kan gbọ́. Ó bẹ́tà ọ̀gá mi ẹ̀ ó dàn bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká gbé láìkì yẹn wọ 150. Kèrèbè tí ẹ lè yẹn ṣé kèrèbè ṣé kèrèbè. 150. Sọ pé kò sọ́lọ́run ìmọ́lẹ̀. Ó ṣe pọ̀. Ọlọ́run ìmọ́lẹ̀ kábíyèsí ọba àwọn ọba. Mọ̀mí láìtọ̀. Like the video. Mọ̀mí láìtọ̀. Mẹ́wàá kì í ṣẹlẹ̀ o. Ní pálásì. Ẹ jẹ́ káwọn tó ń gbọ́ ṣó yìí náà ẹ jẹ́ kán power tap. Ìyá ọba ti dé o. Mọ̀mí láìtọ̀. kò sí lọ ẹ̀wọ̀ wọn power tap. Wò ó kàn kọjá lẹ́yọ̀ kọ̀ọ̀kan ni. Ẹ power tap bóyá ẹ jẹ́ ká raise like yẹn kó lọ sí 150. Àti ìrètí rẹ o káàbọ̀ Ọlọ́run ìmọ́lẹ̀ dé. Fẹ́rẹ̀ ọ̀rọ̀ sílẹ̀ ẹ jẹ́ kó lọ Ọlọ́run 150. ìmọ́lẹ̀ dé. Sẹ́rí ẹ bá mi mú Tanikọ́lá fáàsì tó tẹ̀lé kìíní yẹn náà. Who is that person? Áfíríkà kìíní kan lórúkọ wọn. Ilẹ̀ rí yọ̀rọ̀ bọ̀. Nìkan lórúkọ wọn ẹ jẹ́ ń lọ wá orúkọ wọn lókè Áfíríkà kìíní kan agbọ́dọ̀ àpúṣètì agbọ́dọ̀ Ó yá náà ẹ bá wa power tap náà. Ẹ̀rọ tó ra sẹ́ẹ̀dì sí mi, ó ti dé Instagram. Gbogbo àwọn Instagram ti lọ́wọ́ gan. Gbogbo àwọn Facebook ó ti lọ lórí Facebook. Èmi gan ríra mi lórí Facebook. Mo ní
Láti ti lọ. Bá mi mo dáràn wọ́n ti kọ́. Orí YouTube náà ti jù sẹ́mi. Irọ́ ni mo tún ti wà náà. Láti Facebook mo ti rí. Orí mi gangan. Àti ìrètí rẹ̀ ọlọ́run ẹ̀yin gangan. Áfíríkà mi lórúkọ ènìyàn lórí ẹbí. Ọlọ́run ìmọ́lẹ̀ Oya ẹ bá mi power tap ẹ jọ ẹ bá mi power tap. No una see the power tap for us for here abeg o make dem no drop us. Ẹ jọ o bá power tap yo. Àti wọ 600. Ẹ bá power tap. The pressure is high o ya bá ti fà á já. Ó pọ̀ o. Ọ̀rọ̀ tá a máa sọ pé àsọ bẹ́ẹ̀ mọ̀ Ọlọ́run ò ní jẹ́ a bá wọn sọ. Àmì o Jésù. Wetin dey worry this man? This thing you wan dey for? Okay, I don't understand the problem. Ẹ bá power tap. Please share o everybody. Oya. Aládé báyìí o, ìyá bá ti fà á já. Ìmọ́lẹ̀. Máa fẹ́ gbà sọ fún yín pé kẹ́ power tap o. Mo fi Yorùbá sọ lẹ́sẹ̀yìn power tap. Ẹ̀gbá méjì kò dẹ̀ kí n jára wọn níyàn. Máa fẹ́ gbà sọ fún yín kò dẹ̀ gbọ́dọ̀ jà mí níyàn o. Ẹ bá wa power tap o. Ó lágbára. Ó la fàfà. Ó yá jẹ́ ká máa lọ pé nọ́mbà yẹn. Oya bọ́ bá ṣe ń play ẹjọ́ ẹ jẹ́ ká máa power tap lọ ẹjọ́. Tower of God àbí ẹ máa power tap jà yẹn mọ́ ìjà mẹ́ta rẹ̀. Oya let's go. Mohbad ṣọ́ra mi yé ọmọ tó wù àwọn tí wọ́n náà ń fà bẹ́ẹ̀ ni ọmọ tó wù àwọn tó náà ń jà pé wọ́n pa Mohbad ṣọ́ra mi yé ṣàmọ̀ ó ní nǹkan tí mo lè dá sí ìgbà tó ń pè mí ṣọ́ra mi yé àbúrò mi lẹ́ni tó ń sọ yìí àbúrò mi tó ń fọ́lọ́ fẹ̀gẹ̀ ni ẹ̀kọ́ lẹ́ni ń sọ mọ́ mọ́ ẹgbẹ́ gbogbo àgbáyé ti blọ́ọ̀kì sí ìsọ yìí pẹ̀ kò mọ́ ń pákó Mohbad ṣọ́ra mi yé ọmọ yẹn gan náà jọmọ jọgọjọgọ nítorí Sam Larry ọmọ ẹ̀gbọ́n ló jẹ́ sí kọ́lọ̀ fọ́n kẹyẹ rí sí lórúkọ yẹ sọ̀rọ̀ mi yé ọmọ ti bí yìí pé kọ́ńtọ́ tó bá ṣe jọgọjọgọ ní pẹ́kàmù bàbẹ́ ọmọ Fáṣọlá nínú Èkó ni ọmọ gbogbo Èkó ní pàtàkì Fáṣọlá gangan ní ramani bẹ́ẹ̀ ni tó lórúkọ ẹ̀ ló ń jẹ́ mú gbà bí Fáṣọlá mi dẹ̀ tún wà Fáṣọlá Èkó náà ni sọ̀rọ̀ mi yé gbogbo àwọn ọmọ yẹn ní ọmọ lọ́jọ́ sẹ́nu. Sam Larry ó dẹ̀ ń bá ó ń wà ní bí ìṣe wa tó máa ń gbowó ní pékè yọ̀ sílẹ̀. Mo ti kọ́ sí Sam Larry ṣe ọ̀rọ̀ yẹ́ ọ̀rọ̀ ṣeré nìbò tó ti mọ̀ ẹ́ tó mo ti sọ sáyé. Ó ní pé òun bá ọmọ yẹn sùn. Ẹ dúró. Ṣé gbọ́ Lighton ẹ gbọ́ wọ́n mọ̀ pé ọ̀rọ̀ àṣírí ni. Mo ń gbọ́ báyìí mo ń gbọ́ ni. Wọ́n mọ̀ pé ọ̀rọ̀ àṣírí ni bẹ̀tà wọ́n mọ̀ pé àwọn ti sọ síta. Bọ̀dá Láti ṣó easy kí ìmọ́lẹ̀ wọnú èèyàn ni. Ìmọ́lẹ̀ kò easy kí ìmọ́lẹ̀ wọnú èèyàn. Ìmọ́lẹ̀ jẹ́ òkùnkùn paradà ó ti gbà pé kí ọ̀rọ̀ àṣírí ni. Àwọn mọ̀ pé àwọn ti sọ síta. Bọ̀dá Láti. Ó yẹ kí ẹ ti mọ̀, ó yẹ kẹ́yìn máa expect irú ọjọ́ ìní bẹ́ẹ̀ ṣe sọ pé ó ti debunk ẹ̀. Ó yẹ ṣẹ́yìn náà mọ̀ pé wọ́n máa wá jáde sọ pé AI ni. Ó yẹ kẹ́yìn náà mọ̀ tẹ́lẹ̀ pé wọ́n máa wá jáde sọ pé kì í ṣe voice àwọn ni. Then but kí ni kan ẹ̀rọ ọmọ Nàìjíríà bà mí o. AI nígbà tí AI wá dé Nàìjíríà, ìgbà tí AI wà ní ibi tó ti ń lò tó wà lókè òkun, àwọn white tó ṣe AI jáde, wọ́n ń lò fún nǹkan dáadáa. AI wá dé Nàìjíríà náà, àwọn ọmọ Nàìjíríà wá bẹ̀rẹ̀ sí ní parọ́ mọ́ AI. Tó bá sọ̀rọ̀ wọ́n máa sọ pé AI ló sọ, nípa àwọn kan ló sọ. Wọ́n ní kí AI wọ́n impact nǹkan rere ní ìgbésí ayé yín, ẹ̀yin wá bẹ̀rẹ̀ sí ní báyé AI jẹ́. Ẹ̀yin wá parọ́ kí ẹ tó sọ nǹkan níṣẹ́ ẹ máa dìnnà ẹ̀ ní kì í ṣe yín ni. Ẹni AI ni ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Láti ìgbà tí AI ti dé Nàìjíríà báyìí, ẹ̀yin kọ́ lẹ̀ ń sọ̀rọ̀ mọ́. Ẹ ò kì í sọ̀rọ̀ mọ́ AI ló sọ̀rọ̀. Orí gbogbo yín ti burú dànù. AI fúnra ara ẹ ti sọ o ó ní wípé òun ò lè síyàn jẹ o ó ní gbogbo nǹkan náà lè bí òun lòun lè dáhùn wípé bọ̀ kóun wá síyàn jẹ kóun sọ̀rọ̀ bí èèyàn òun ò lè ṣe pé so òun kàn máa wulẹ̀ yí irọ́ yẹn mọ́ òun
ó ti sọ náà. Bọ̀dá láti AI ní Nàìjíríà ti bọ́. Èṣù ti fún ìwọ̀n parọ́ mọ́ èṣù mọ́. AI ló kù. Orí èṣù ti padà dá báyìí. AI ló ń parọ́ mọ́. Àwọn sínétọ̀ gan nọ́mbà yẹn kọ́ lẹ máa pè nọ́mbà yẹn ni mo fi. Ẹ ṣàmì àdúrà yìí o ẹni tẹ́ ẹ máa ṣẹ̀ tó máa kó sí yín nínú tẹ̀mọ̀ náà fẹ́ sọ̀rọ̀ síta ṣùgbọ́n tó máa kó sí yín nínú tẹ̀bí máa sọ̀rọ̀ síta fúnra ara yín ẹ ní wulẹ̀ dárú ẹ̀ṣẹ̀ yẹn lágbára Ọlọ́run o ṣẹ́rí gbogbo àwọn tó wà ń di ọ̀rọ̀ yìí ni Mohbad fúnra rẹ̀ ń kó sí nínú káàkiri wọ́n máa sọ̀rọ̀ sókè fúnra wọn. Ọya ẹja kọ̀tínú toró pọ̀ ń dẹ̀ máa pílẹ̀ tán lónìí lágbára Ọlọ́run. Ẹ̀mọ̀ Elégùṣì oyin ni òun. Orúkọ ìlú ń gbé gbogbo àbí Afẹ́sọ́lá ní ìdẹ̀ tún wà. Fásọlá Èkó náà ni. Sọ́rọ̀ mi yé gbogbo àwọn ọmọ yẹn bí ọmọ lọ́jọ́ sèmi. Sam Larry ọ̀dẹ̀ ń bá ó ń wà ní bíìsì wa tó máa ń gbowó bí pété yọ̀ sílẹ̀. Mo ti kiri kọ́fí Sam Larry ṣe ọ̀rọ̀ yẹ̀rọ̀ ṣeré nìbò tó ti mọ̀ pé mo ti sọ sáyé. Ó mọ̀ pé òun bá ọmọ yẹn sùn. Ṣẹ̀mọ̀ Elégùṣì oyin ni òun. Sọ́rọ̀ mi yé á ní girlfriend á ní gbogbo ẹ̀ ó wá gbé ọmọ yẹn fún. Ìyọba ẹni ọba wá sí yan kábíyèsí wa kádé pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀. Ẹni ọba wá sí pé wọ́n á ní girlfriend ẹ̀dẹ̀ ń sadúrù yẹn níta kábíyèsí ọba wa. Ẹni ọba wá sí pé wọ́n á ní girlfriend ẹ̀dẹ̀ ń sadúrù yẹn níta. Ọba Elégùṣì yẹn já sí sàdánwò fún náà bó. Wàhálà wa o káàárọ̀ gbogbo lé mẹ́ o. Me una no dey call na me we enjoy this program. Kò sí nǹkan tó ń jẹ́ àyè má dá wọn lóhùn. Ó ti sọ̀rọ̀ sọ ni. Sórí Fáṣọlá tó sọ yẹ ẹni tí mi gangan mọ bàbá ẹ̀ gangan ni. So mo mọ dáadáa. Kò ṣe mistake gbogbo nǹkan tó ń sọ yẹ. Bàbá òtítọ́ ọ̀rọ̀ ló ń sọ gbogbo nǹkan tó ń sọ yẹ. Má dá lóhùn. Ó wá ń yí àkàrà bó tó tún sí po tán. Lo ẹ má tẹ̀jà promo wọn kàn láwọn kọ́ láwọn ní AI kí má bá wọn ẹ má gbọ́ sà kí má bá wọn fi kún wọn ní AI ó kàn lóhùn kọ́ lóhùn sọ̀rọ̀ ni oyè yín wọn ò ní ó lóhùn kọ́ lóhùn sọ ó ní it's not our voice. Ọ̀rọ̀ tó sọ yẹ ọmọ yẹn she don come as I come the bunker. Ọ̀rọ̀ yẹn pọ̀ tó ní kọ́ sọ jáde. Prince ẹ̀rí pọ̀rọ̀ yẹn pọ̀ ni. Kò sí rọ́gọ̀ kan nínú nǹkan tó sọ yẹn bọ́ọ̀rọ̀ yẹn ṣe lọ gọ́gọ́gọ́ ló ṣe sọ yẹn. Bọ́ọ̀rọ̀ yẹn ṣe lọ ló ṣe sọ yẹn Ọlọ́run máa mú gbogbo wọn kọ̀ọ̀kan ni Ọlọ́run máa mú wọn ní kọ̀ọ̀kan wọn máa ṣe sọ báyìí ní kọ̀ọ̀kan máa fi ti gbogbo ara wọn sí sínú ẹ̀wọ̀n. Ẹ ṣe ìgbọ̀njà rẹ̀ ẹ jẹ́ nǹkan. TikTok power tap na guys power tap. Una dey share am power tap TikTok power tap. Oya ẹ bá power tap then ẹ share show ẹ bá. But picture yín ló wà ń bẹ̀ picture yín ló wà ń bẹ̀. Ẹ bá wa share show gbogbo bó ṣe post ẹ̀ bá ṣe cut ẹ̀ picture olórí ẹbí ló wà ń bẹ̀. Olóṣì ni wọ́n wá lọ sọ mí lẹ́nu wọ́n lọ fi mí já viewer àwọn òwe wọ́n lọ fi mí pawó. Ẹ ṣáà rọra pẹ̀lú picture mi tẹ́ ń lo ẹ má tàṣì picture mi mọ́ ọba ẹjọ́ nítorí Ọlọ́run I'm not blogging ọba o. Please disclaimer any picture mi tó bá lò láti fi blog kọtikọti tó bá kọ́ọ̀tì mi báyìí disguise mi kọ́ ni mo ṣe o mi ò blog ọba o ẹ má attach fọ́tò mi mọ́ ọba tí n bá rí tó bá ní monetization máa gbé monetization ẹ lọ màá report page ẹ màá gbé monetization ẹ wálẹ̀ o tó bá fẹ́ fi mí já owó mọ kó lo brain rẹ kó lo brain kó yá lo brain má attach picture mi mọ́ picture wọ́n sọ̀rọ̀ nípa ọba àti Sam Larry mọ picture wọn kẹ́ máa kó sí ni ẹ̀wọ́n wá ní picture bọ̀dá láti tẹ wá ń gbé sí abẹ́fẹ́ sórí burúkú. Ìṣe pé wọ́n lo picture bọ̀dá láti bọ̀dá láti wọ́n lo picture yín. Mo rí ìtọ́ lo picture mi. Wọ́n lo picture yín. Mo rí ní Instagram. Irọ́ bí ó ti kọ́ rí platform yín ẹni sùúrù bọ̀dá láti picture yín ẹ mọ̀ pé bẹ́ẹ̀ ṣe wà online ẹ̀yin lẹ play ẹ̀. So wọn wá mọ̀ bọ́n ṣe máa gbéra wọn sí wọ́n kà kọ́ ẹ mọ̀ pé dandan olórí ẹbí sì máa wà ń bẹ̀ official olórí ẹbí bó ṣe jẹ́ nìyẹn kì í ṣe pé wọ́n lo picture. Farabalẹ̀ èmi rí nǹkan tí wọ́n sẹ́ndì sí mi ó wà bí mo lè play ẹ̀ fún ẹ bí ṣó ta ti ṣe bí tọ́ lọ mú picture mi tọ́ àtàṣe mọba mo rí yẹn lórí Instagram mo rí yẹn tẹ̀yìn kọ́tíkọ́tí tẹ́ wá ń jókòó tì mí lọ́rùn àtẹ̀yìn tẹ́ ń wà behind camera ìtọ́ ẹ̀ mo ṣe máa ń da show mi rú
àwa ò yájú sọ́ba o àdẹ dìtẹ̀ sọ́ba ọba lọ́ba jẹ́ ọba dẹ̀ bá lórí ohun gbogbo. I'm not investigating ọba at all. Mi ò investigate ọba o. Ọba olórí ẹbí leléyìí o, eléyìí yàtọ̀ sọ ọba Mọ́dákẹ́kẹ́ lè ní o. Ọba olórí ẹbí. Wọ́n lo píṣọ̀ yìí, ẹ̀ta ẹ̀sẹ̀ wọ́n lò ó, wọ́n gbé ọba sísàlẹ̀, wọ́n gbé tọ̀dọ̀ yín sókè. So kọ́kọ́ jẹ́ kó rí wọ́n pé tí mo bá rí lórí TikTok máa sẹ́ẹ̀dì ẹ̀ sí yẹn máa rí. Àní wọ́n ti sẹ́ẹ̀dì àwọn kan sí mi lórí Instagram tó lọ gbé píṣọ̀ tó wá mọ́ wọn lọ link mi mọ́ ọba. Wọ́n wá sọ pé bóyá èyí lẹ̀ ń ọba, èyí lẹ̀ ń bú ọba, àbẹ́yìí lẹ̀ ń plug ọ, èyí lẹ̀ ń ṣe kíní ọba. Kọ́jẹ́ kó rí wọ́n pé òun tó gbé wá náà sí o. Bọ̀dọ́là ti kọ́ ló ń confess profusely náà. Ìyá ọba ló ń confess profusely. Hello. Hello, láti fún ẹ̀kú iṣẹ́ ọwọ́ akásán. Ẹ wá ní ẹ. Ẹ̀rọ sà. Mo gbọ́dọ̀ sọ pé màmá yẹn dì náà ìpín àwọn kọ́ làwọn wọ́n sọ̀rọ̀ ń pa ọ̀rọ̀ ẹlẹ́gùsì àbí nǹkan. Wọ́n mọ̀ kó máa lọ fà báyìí, ó lọ fà. Ó yẹ kó mọ̀ pé ó yẹ kó mọ̀ pé Another here. kọjá ẹ̀ tí kò yẹ kó rí bẹ́ẹ̀ The elder sister to Baba Gushi, she's not denying that she's not the one that went to go and talk on social media. It was not her voice. That's the latest update now. Kò yẹ kó ibẹ̀ wà lórí YouTube, ó wà lórí. So kí ni tá à ń play yìí? Credit kò yẹ kó rí bẹ́ẹ̀, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Credit goes to ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Credit go kò yẹ kó rí bẹ́ẹ̀, okay yẹ. Onílé bá mi ṣe ìfi nǹkan tá à ń ṣe yìí. Credit to kò yẹ kó rí bẹ́ẹ̀. Ṣé àwọn ọ́díò tá à ń play tí ìyá ọba ti confuse profusely tó ti sọ̀rọ̀ síta tó sọ̀rọ̀ sókè? Credit goes to kò yẹ kó rí bẹ́ẹ̀ torí ibẹ̀ náà ti interview wọn ibẹ̀ náà ti lọ fún interview ibẹ̀ náà ti. ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ṣó yẹ kó rí bẹ́ẹ̀. ṣó yẹ kó rí bẹ́ẹ̀ credit goes to. Credit goes to ṣó yẹ kó rí bẹ́ẹ̀ àwọn náà ṣe interview fún ìyá ọba tí ìyá ọba ti sọ àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ tá à ń play orí iṣó ìkànnà ti sọ wọ́n sọ lórí iṣó yẹ kó rí bẹ́ẹ̀ àwa wá ń replay ẹ̀ nǹkan tó ń record làwa ń play o disclaimer ibi ìbá ìkànnà ti sọ o àwa ń play nǹkan tá a gbọ́ ni o ẹ bá power tap. Wọ́n tún sọ bẹ́ẹ̀ náà bóyá a ṣe máa gbọ́ wájú. Bẹ́ẹ̀ bá lọ wo kílé orí YouTube lẹ́tí máa rí because YouTube sì wọ́n mi gbà yẹn. Orí YouTube lẹ́tí. Fúlù ẹ̀ máa wà, a jẹ́ pé full video yẹn máa wà lórí YouTube. Yẹ ó wà lórí YouTube. Ẹ̀yin blogger ẹgbẹ́ bọ́dì ẹ lọ bombard ṣó yẹ kó rí bẹ́ẹ̀ YouTube kẹ lọ download ẹ̀. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ kò yẹ kó rí bẹ́ẹ̀. Mọ́mí wa ẹ bá dákọ̀ àwọn platform yẹn tí woman ti. Ṣé yẹ kó rí bẹ́ẹ̀ kò yẹ kó rí bẹ́ẹ̀ ó máa ní YouTube bíi 5 tó dẹ̀ máa tọ̀ wọ́n lẹ́ẹ̀kan náà. Lórí Facebook náà ó máa ní Facebook bíi 5 náà ó máa ní kó yẹ kó rí bẹ́ẹ̀ kò yẹ kó rí bẹ́ẹ̀ ọkùnrin Adéwà but anything ó lè jẹ́ pé Adéwà Yorùbá anything bẹ́yẹ but ẹ bá ti sọ̀rọ̀ tó yẹ kó rí bẹ́ẹ̀ kò yẹ kó rí bẹ́ẹ̀ Yorùbá ọkùnrin Adéwà but kún Adéwà ẹ ló wà lórí YouTube. Please power tap TikTok power tap. Mẹ́ta náà ló máa tọ̀ lórí. Please learn how to power tap please TikTok. Kó yẹ kó rí bẹ́ẹ̀ kò yẹ kó rí bẹ́ẹ̀ ó máa gbé power tap please. So gbogbo ẹ̀dẹ̀ ló tàn lọ́jọ́ yẹn. Àwọn ilé ìtúkálà o. Justice for ìyá ọba. Gbogbo ẹ̀ náà máa tàn. Gbogbo ẹ̀rí kò yẹ kó rí ẹ̀ máa ń tàn everything so òṣèlè tó kàn án bó ṣe ṣe ẹ̀kọ́ ẹ̀ láti 2020 ló ti ṣe Yorùbá nation. Irọ́ ni o. Láti 2020 yẹn. So mo rí pé agreement yẹn mo ń wo mo rí pé wọ́n sọ pé ìyá yẹn sọ pé òun sọ bẹ́ẹ̀ kò sọ bẹ́ẹ̀ ó sọ bẹ́ẹ̀ ó ní òun lòún gbé ọyàn lẹ̀ tó gbà á lẹ́nu tó gbà á. Lóun torí pé oyè tó fẹ́ jẹ ti ṣéèkì báyìí ó ti wà uncertain. So ìyá yẹn dẹ̀ sọ̀rọ̀ lọ́jọ́ yẹn tó yẹ pé àwọn tó wà ń bẹ̀ gan torí àwọn kan tó ń jà torí ìrántí ọba Ìwó so agreement yẹn ló jẹ́ kí ìyá yẹn sọ mọ́ọ̀sì already láti sọ mọ́ọ̀sì lọ́jọ́ yẹn so wọ́n dẹ̀ sọ fún pé
everyday program ni kò yẹ kó rí bẹ́ẹ̀ tó bá máa wá ọkọ máa wá ó dẹ̀ promise kó máa wá padà ṣe follow lọ́jọ́ yẹn èmi ò follow ìyá yẹn mi rántí follow ṣá ẹ ṣe gọbà ẹ ṣe máa fún clarification. ẹjọ́ ẹ̀yin panelist ẹjọ́ ṣe mọ̀ pé orúkọ ṣó yẹ kó rí bẹ́ẹ̀ tó interview ìyá ọba òun ni ṣó yẹ kó rí bẹ́ẹ̀ kò dẹ̀ tún wá yẹ kò yẹ kó rí bẹ́ẹ̀ òun ni answer ẹjọ́ àwọn wa fẹ́ béèrè kẹ́ ẹ̀yin panelist kẹ́ wá dáhùn bí ìyá ọba ṣe jẹ́wọ́ profusely lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí ẹjọ́ bí ìyá ọba tún ṣe wá deny ṣó yẹ kó rí bẹ́ẹ̀. kò yẹ kó rí bẹ́ẹ̀. kẹ́yìn ò mọ tó yẹ kó rí bẹ́ẹ̀ ni. mo mọ̀ dáadáa. mo mọ̀ dáadáa. náà ló wà ó sọ̀rọ̀ báyìí ó máa ń ṣe prógámù àwọn Yorùbá nation. àní mo mọ̀ dáadáa. ẹ ló mà. ẹ ló sà ẹ káàárọ̀ sà. ṣẹwà. ẹ jọ sà platform tí woman yẹn lọ kì í ṣe platform tó lè deny tó yẹ kó rí bẹ́ẹ̀ máa fojú ẹ̀ hàn èèmọ̀ ẹ̀kọ́ ibi tó lọ yẹn kì í ṣe ibi tó tiẹ̀ ti lè play nonsense game tí ẹ̀ á ju eléyìí á ju nǹkan tó fi ojú ìyàwó Abíọ́lá rí tó ó ti ṣe ní fílíkì already ìgbà tí mo ní kí n sọ fún yín nìyẹn sà. ẹ ṣe gan mà. kò lè ti náà yẹn. ẹ ṣe gan. ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ tẹ́ tún sọ pé ẹ mọ̀ pa àṣírí ní nǹkan ẹ dẹ̀ ń fọ́n gbogbo àṣírí síta pàpàpà ṣó yẹ kó rí bẹ́ẹ̀. kò yẹ kó rí bẹ́ẹ̀ sà ọ̀gá mi. kò yẹ kó rí bẹ́ẹ̀ o mọ̀. kò yẹ kó rí bẹ́ẹ̀. Ọlọ́run lórí ẹbí. mo ti dá wàhálà lẹ báyìí wọ lọ mo ti dá wàhálà lẹ. ṣòfìyẹ à ń gbowó ní ìpè kéèyàn fúnlẹ̀ mo ti kọ́ sí sábàrì ṣe ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ ṣeré ni mo tún ti mọ̀ pé mo ti sọ sáyé ó mọ̀ pé òun bá ọmọ yẹn sùn ṣe mọ̀ eléégún ṣe yìí yan òun. ó sì yan òun. ọ̀rọ̀ mi yé a ní girlfriend a ní gbogbo ìwádìí ọmọ yẹn fún ṣòfìyẹ ibi tí ọ̀rọ̀ ti pa wọ́n pọ̀ jẹ́ ọmọ eléégún ṣe òmù kankan pa ìwádìí kú kò èmi kàtígóríkálì gbélé gbé. àwa gan mọ̀ pé kábíyèsí wa kádé pẹ́ lórí o kí bàtà pẹ́ lẹ́sẹ̀ o mi ò rọ́bà fi o kábíyèsí o a mọ̀ wípé ẹ ní ọwọ́ nínú nǹkan tó ṣẹlẹ̀ but a kàn ń wá ẹni tí ó pa mọ̀ pé ẹ̀ sínú ilé anybody tó bá wà nínú ilé within 24 hours ló ní query láti dáhùn ṣó yẹ kó rí bẹ́ẹ̀. ọ̀yọ́ gan ti mọ̀ ọ̀nà èèyàn kan má dunu kọ́lọ́ má yẹ kọ́ dunu tó tí ò ṣe ti wá ṣe káàbùrò mi yẹn kò lè sọ wẹ́nu ẹ̀kan o bẹ́ẹ̀ ni sharing decent and easily going. wọ́n dáwọ́ èèyàn wọ́n sọ lórí kí ni ti máa ń gbọ́ bẹ̀ máa ń ṣe wọ́n ṣe nìyẹn ìjẹ́ ló máa ń mú wọ́n ṣe kí ní kọjá ṣe. àwọn sọ bẹ́ẹ̀ o àṣọ bẹ́ẹ̀ o. ó ti wọ ọba kábíyèsí bí èèyàn bí ọba kìnìún ni wọ́n bí ọba òní wọ́n jẹ́ ìtùtù. ó láti ara wọn ní olè ṣe kó má wà sọ́dọ̀ wa. ẹ ń sọ̀rọ̀ jù. kò lè ṣe kó má wà sọ́dọ̀ wa ṣọlá mi gbọ́kọ́ ọ̀rọ̀ tá a mọ̀ wọ́n lọ́wọ́ máa jì mọ́ wọn lọ́rùn nǹkan tó ṣe ṣọ́ọ̀kì pé ìgbà tó wọ́n lọ gbọ́wọ́ gbé sanadi ti bọ́bọ̀ yẹn sùn rí pé kí ni ká gbọ́ báwo lè ṣe wá fẹ́ kó dáhùn kó wá sọ̀rọ̀ pé òun mọ̀ ọmọ yẹn kò lè sọ pé òun. kó wọn lè dáhùn tó tọ́ Sam Larry la máa drag wọn ò lè dáhùn tó tọ́ kò yẹ kán dáhùn ṣó yẹ kó rí bẹ́ẹ̀. kò yẹ kó rí bẹ́ẹ̀. kò yẹ kó rí bẹ́ẹ̀ ọmọ àti rí gbogbo ẹ̀yin comment section ẹjọ́ bí ìyá ọba ẹni tó fẹ́ di ìyá ọba lọ́la tó ṣe tú gbogbo àṣírí tó fẹ́ ṣẹlẹ̀ láàṣírí tó ṣẹlẹ̀ láàfin bó ṣe tú síta ẹjọ́ ṣó yẹ kó rí bẹ́ẹ̀. kò yẹ kó rí bẹ́ẹ̀. kò yẹ kó rí bẹ́ẹ̀. kí bẹ́ẹ̀ lọ gan-an. bó ti dáràn bá ìwọ lọ a ti dá sí tàtàtàtà ẹ ṣe àkíní ẹ ṣe àkáwọn èèyàn àánú a ní àwọn èèyàn jù báyìí lọ ó yá 10 people should share this show ẹ àjọ kíní o ṣó yẹ kó rí bẹ́ẹ̀ káwọn èèyàn wá. nǹkan tí mo fẹ́ sọ gangan nìyẹn bọ̀dá láti nígbà tá a máa ń wọ 900 tá à ń wọ 1000 plus táwa wà ń bíbá yín sí tó wá jẹ́ 600 ṣé lásìkò yìí tá a wà yìí ṣó yẹ kó rí bẹ́ẹ̀. kò yẹ kó rí bẹ́ẹ̀. TikTok people, why you people are not sharing my video? You are not liking it.
ṣé ó jẹ́ kó rí bẹ́ẹ̀ Tọ́lání ọ̀rẹ́ níjì kí lẹ̀ ń wá ní bíbá yìí ṣé ó jẹ́ kó rí bẹ́ẹ̀ kó wà ní pílátífọ̀mù mi ni Tọ́lání SBM kí ló ń wá káàkiri ṣé ó jẹ́ kó rí bẹ́ẹ̀ ni ó jẹ́ kó rí bẹ́ẹ̀. Stay your house. Wọ́n wá kọ́mẹ̀tì Deborah. Ó jẹ́ kó rí bẹ́ẹ̀ Tọ́lání. Ẹ bá fún gift. Tọ́lání bá ń power cap bá ń share. Bá ń share program yìí o. Tó fọ gbogbo platform yìí mọ́. Ìgbà tí Tàmúláre náà kì í Wùmí ṣé ó jẹ́ kó rí bẹ́ẹ̀. Wùmí tó wà nílùú ọkọ kó jẹ́ kó rí bẹ́ẹ̀ Tọ́lání. Bá ń share. Kó wá sọ̀rọ̀ pé òun mọ ọmọ yẹn kò lè sọ pé òun mọ ọmọ yẹn. Ìwé ní ìsìn tó máa ń bá mi sọ nísìnyí ó pẹ́jọ ilé ìbá pèsè lórí aago yìí. A máa sọ̀rọ̀ ṣọ́ra mi yé. Ṣé kó wá jáde kó lóun lòun ọmọ ni? Ọmọ yẹn gan náà pàápàá. Ṣé kábíyèsí ló ní kẹ́ wá bá wọn sọ̀rọ̀ yìí síta ni? Àmọ́ kò jẹ́ kó rí bẹ́ẹ̀ náà. Ṣé kábíyèsí ló ní kẹ́ wá bá wọn sọ̀rọ̀ yìí síta? Ṣẹ́rí pé ó ti click. Ó yá ẹ máa share kí mi nígbà máa share. Òun lòun ní ọmọ. Kó ní ọba ló ní ọmọ ìyẹn àti tó náà ṣe DNA nìkan náà fi lè nù ọba tẹ̀kọ́ ló ní ọmọ tó ní nǹkan tó wà ṣe ń lè wá. Bẹ́ẹ̀ ni orí adé kò tẹ̀ ń sùn ta kò gbọ́dọ̀ gbọ́mọ orí adé kó wà sọ láti ọ̀dọ́ ẹ̀. Kò ń sọmọ wa ní ìyá ọba mo sọ bẹ́ẹ̀ kò ń sọmọ sí wa láyé. Orí adé ti ẹ̀ ní agbára. Wọ́n ti bẹ́ẹ̀ tuntun ọ̀dọ́ ní ọ̀dọ́ wa lé kí ní ọ̀dọ́ wa ó lé. Ó lè má jọ wú máa jáde. Wọ́n máa sọ̀rọ̀. Ẹ jẹ́ sọ fún yín. Má jọ wú lọ máa ń pè. Ẹ máa gbọ́ fatafata ni àwọn tó fẹ́ gba lẹ́gùn lọ́jọ́ kìíní àná. Nísàlẹ̀ kó jáde ni. Kódà tó gbọ́ àwọn alátàwọn tó bẹ̀rẹ̀ sí ní gbé ètùtù. Wọ́n máa jẹ́ pọ̀ wù ní mẹ́jọ wọ́n jáde. A ní kábíyèsí ìwọ ni. Wọ́n máa sọ̀rọ̀ máa sáré gbé tùtù. Ìfẹ́ ilé emphasize jù lórí ìyẹn. Ẹ má emphasize. Mọ́mí ìyẹn ti wà ókè bẹ́yẹn ẹ ti jẹ́ ká mọ̀ kọ́ rẹ̀ ṣe orí lọ. Dájú wa. Nísàlà ẹ má bínú sà. Ṣé ọ̀rọ̀ tí ìyá yìí sọ ṣé ẹ mọ̀ pé wọ́n sọ nígbà kan pé wọ́n pe Wùmí sáàfin. Wọ́n pé kí Wùmí wá láàfin. Kó má jẹ́ pé ìgbà yẹn náà lọ ṣe ètùtù yẹ pé sọ́mọ àwọn ni àbọ̀mọ àwọn kọ́. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Kò jẹ́ kó rí bẹ́ẹ̀. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Wùmí ò dẹ̀ kí dárúkọ Samláì. Ṣó yẹ kí Wùmí sá ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Kò yẹ kó rí bẹ́ẹ̀. Because Wùmí mò ń bọ̀ náà. Orí adé kì í sùta orí adé kì í sùta lórí ìjọba. Ọmọ ọgọ́ òjèlégùsì Samláì lọ. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ mi kọ́ mo sọ bẹ́ẹ̀ o. Wọ́n tún ní Samláì lọ́mọjọ́ mi kọ́ mo sọ bẹ́ẹ̀ o. Tẹ́mi kó bá wá fún mi orí ìbàjẹ́. Nǹkan wà ń ta o. TikTok power táàpì kí lẹ́yìn ṣe tó jẹ́ kó rí bẹ́ẹ̀ ni ká máa wo show ká máa táàpì. Ó máa pẹ́ ìkọ́ gbogbo èèyàn lọ́mọ yẹn jọ. Is it okay? People to be watching program without power tapping ṣé yẹ kó rí bẹ́ẹ̀ ni? Ó yẹ kó rí bẹ́ẹ̀ TikTok. Ọmọ yẹn gán ti dàgbòrò rú. Bọ́lá tí ẹ̀yin ò rántí nígbà tí àǹtí yín yẹn àǹtí yín tó sọ pé má sọ̀rọ̀ sí mi láàárọ̀ o. Má sọ̀rọ̀ sí mi. Tẹ̀bẹ́ rántí nígbà tí àǹtí yín ni mò ń sọ náà. Àǹtí yín nígbà tó sọ pé ó ní Liam ó ló fi ẹnu jọ ẹ̀ta ó ló ṣẹ̀ṣẹ̀ bí ẹsẹ̀ Sam Larry ó ló ṣojú bí ojú Sam Larry ó ló ṣẹnu bí ẹnu ó dárúkọ tó àwọn mẹ́ta kí Liam jọ ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ni nígbà yẹn. Irú àǹtí bọ̀dá láti yẹn ṣó yẹ káwọn máa sọ̀rọ̀ tó ń sọ yẹn ṣó yẹ kó rí bẹ́ẹ̀. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ bá a pa wá. Ọmọdé àwọn nǹkan tó máa lọ bára wọn kí ló kọ́ àbúrò lọ́wọ́ ti dé ẹgbẹ́. Wọ́n máa ti ṣe bí ẹ̀ka wá ọkọ̀ aláǹtọ̀ òun náà ṣe jókòó wọ́n ṣe wọ̀ yẹn ọ́n yẹn Tinubu ọ̀dà tó lọ́ bàbá wọn lẹ́yìn ẹ̀ náà. Nígbà wá ní Tinubu ń jẹ náà. Yes. Ṣó yẹ kí adúrú nǹkan bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀ kí bàbá Tinubu kọ́ kí jí Sisi Quadri tí wọ́n ṣe wọ́n pè condolence fún Sisi Quadri wọ́n pè condolence fún Mohbad ṣó yẹ kó rí bẹ́ẹ̀. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Odidi ààrẹ orílẹ̀-èdè kò yẹ kó rí bẹ́ẹ̀.
àwọn ọmọ ẹgbẹ́ order from above ní gbogbo ìjì tó wá tó rí yẹn yes order from above ẹgbàgbé yẹn because Tinubu. Order from above mi ò ẹ tún bá mi show love fẹ́ni tó send mi ní kinní disclaimer èmi kọ́ o credit to ṣó yẹ kó rí bẹ́ẹ̀ àti kò yẹ kó rí bẹ́ẹ̀ Queen Adéṣẹwà ló ṣe léyìí ṣẹ́rí màmá tí Queen Adéṣẹwà bá mú yín tẹ́ bá lọ deny interview tó lọ grant lórí platform mi tẹ́ bá lọ deny yẹn tí Wummi yìí bá mú yín tí yín àjù ti Yorùbá nation lọ ẹ lọ bèrè ẹ nínú Yorùbá nation tó bá mú yín tó ra nípò yín tẹ́ bá lọ deny yẹn tí Queen Adéṣẹwà bá mú yín tó bá mú yín agbápò tí ajókòó ti kéèsì yín ni ẹ dínà interview tẹ tó grant lórí platform ẹ lọ dínà yẹn. social media Yorùbá nation declaration gan ó mọ nǹkan tó fojú òun rí social media Yorùbá nation declaration aka ìyàwó Abíọ́lá. tó bá mú yín láyé yẹn lẹ bèrè tó bẹ́ẹ̀ because àwa sì máa interview yín o. Ó ti bá sọ̀rọ̀ ẹ̀yìn kọ́kọ́ pẹ̀. Abájọ ni bàbá Tinubu ṣe dá sọ̀rọ̀ wa. Àṣẹ abájọ. Sọ báwo la ṣe máa gbọ́ ọmọ àlè? Ẹ̀dùnrọ̀. Ó ti pẹ́ ọmọ àlè. Àṣà abájọ tí bàbá Tinubu wò wà bí ẹni ládùúrú bí Starnet ṣe dàrú. Sisi Quadri kò lágbára tó ti Mohbad yìí. Bẹ́ẹ̀ bàbá Tinubu wọ́n rí pé Sisi Quadri kú bẹ́ẹ̀ pò ní next of king wọn. Wọ́n rí ti Sisi Quadri bet ti Mohbad tó ń jà ìròyìn tó wọnú senate tó wọnú bá bàbá Tinubu orí tòótọ́. ó jẹ́ all over the world kò síbi tó ti ṣe. bàbá Tinubu ò dẹ̀ rí pé kò ṣẹlẹ̀ nínú abájọ ṣó yẹ kó rí bẹ́ẹ̀. Kò yẹ kó rí bẹ́ẹ̀ bàbá mi. Kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Kò kó rí bẹ́ẹ̀ rárá. Wọ́n ṣe wọ̀ yẹn ọ́n yẹn Tinubu ọ̀dà Tinubu bá wọ lẹ́yìn ẹ̀ náà. Nǹkan wá ní Tinubu ń bẹ náà. Ìkórè. Àwọn ọmọ ẹgbẹ́ order from above ní gbogbo ìjì tó wá tó rí yẹn. Yes. Order from above. Order from above ní ìdí tá à ń wá tá à rí. Order from above. Ìyá ọba fear God. So dáàdì wa àwọn náà pàṣẹ fún bàbá Tinubu pé kíní yìí ẹ gbọ́dọ̀ ṣe kò dẹ̀ gbọ́dọ̀ ṣe náà ni. Àti pé o ti bòmí nígbà òjò màá jẹ́ ìyá ọba fear God o. lọ́ fi ilé ayé wa ṣe ní Nàìjíríà. Order from above ní gbogbo ìdí náà wá. ẹdúró ẹjọ́ ẹ má bínú ẹ rí i pé ńgbà tí bàbá Tinubu lọ Mẹ́kà Sam Larry àti bàbá Tinubu náà jọ lẹ̀ pọ̀ òun ni ọ́dìlì bàbá ní Saudi Arabia. Am I correct? Am I making any sense? Kò yẹ kó rí bẹ́ẹ̀. Sam Larry mo ní Sam Larry láti ọ̀rẹ́ Wùnmí oúnjẹ Flora ó sọ lórí Paparano ní last year ó ní kódà Tinubu ò lè àrẹ́sì Wùnmí ó lóun sọ bẹ́ẹ̀ òun tuntun sọ Flora. Bọ́lá láti mọ́mí jókè mò ń bá yín wí comment section. Wọ́n ní kẹ́ jọ kẹ́ sẹ́ndẹ̀ sáwọn. Mo ti rí mẹ́sẹ̀jì wọn bàbá lọ mo ti rí mẹ́sẹ̀jì wọn bí báyìí. Wọ́n ti send message sí mi lórí WhatsApp mo ti rí ti báyìí tó definitely. Ẹ ti sinmi Flora lọmọ náà jẹ́ Flora ọ̀rẹ́ Wùnmí ni. Flora ló sọ bẹ́ẹ̀ ó ní Tinubu kò lè arrest Wùnmí. No problem. Ó yẹ já continue. Bọ́lá láti ó fẹ́ kọrin ó fẹ́ ká gbogbo lé o. Ìlú Èkó kò ní bàjẹ́ o. Ìlú Èkó kò ní bàjẹ́ o. Máyégún gbogbogbò. Team Lagos. Ìlú Èkó kò ní bàjẹ́ o. Ṣó ti yé yín bẹ̀ yẹn? Team Lagos ni. Team Lagos. Kàrímọ́ tó ti bẹ̀rẹ̀ tó máa ṣọ́ omele tó máa sọ̀rọ̀ lówe ó bẹ̀rẹ̀. Tí ló kọ̀ Team Lagos ni gbogbo wọn. Ọlámídé gbogbo wọn yẹn Team Lagos náà ni. Tó bá dẹ̀ lọ ìdí Team Lagos yẹn ó dìpù gan-an. Team Lagos tó sọ yẹn ó dìpù. Another topic for another day ni. Ìpẹ̀rẹ̀ ó ti bá sọ̀rọ̀ kò mọ kankan pẹ̀ ó dẹ̀ ti gbé tútù tó máa gbé ó ti gbé tútù kò dẹ̀ sí nǹkan kan ò jáde sọ báwo la ṣe máa gbọ́ ọmọ àlè tó bá jẹ́ ìpọ̀ òun ló ní ọmọ
I'm sorry sọ pé ọmọ gbọ́ fún Sanwó-Olú. ìyẹn bẹ́ẹ̀ yẹn ó tún kú o. àwọn tó pọ̀ ń jà. ẹ bá pa WhatsApp ẹjọ ẹ pa WhatsApp. ìyá bá ṣe ìyá Wummi pikin náà mọ̀lẹ̀. tó ẹ sọ̀rọ̀ ẹ jẹ́ ká sọ̀rọ̀ ká lè gbá àwọn èèyàn wọlé ẹ má jà ẹ jẹ́ àyìn jẹ. TikTok mo na dey power tap na ṣé jẹ́ kó rí bẹ́ẹ̀ ni. ẹ kàn ń wo fíìmù ẹ power tap. Allege ni gbogbo nǹkan tá à ń don't mention please allege don't mention things name please. ẹ ká sọ gbogbo panelist host àti gbogbo commenters mo kí ojúmọ́ ire lónìí máa jẹ́ fún gbogbo wa lágbára Ọlọ́run. In fact àwọn ọ̀rọ̀ kan wà nínú voice note tó ní pé wíìkì ní gan níbi tọ́rọ ọ̀rọ̀ èdè àwọn ọ̀rọ̀ bíi order from above ní gbogbo nǹkan tí à ń béèrè tí wọ́n lè fi ìdáhùn sí gbogbo ìgbésẹ̀ tó yẹ kí wọ́n gbé. mo líǹkì ọ̀rọ̀ yẹn mọ́ ọ̀rọ̀ tí IPO yẹn sọ lọ́jọ́ tá a wà ní pàǹtí pẹ̀lú Yomi Fabiyi wípé kò ń ṣe pé àwọn ò mọ nǹkan táwọn lè ṣe o but our hands are tied. Our hands are tied. ẹ link ẹ mọ́ ọ̀rọ̀ tí Sam Larry sọ tó sọ wípé all stations settled. All stations settled. Ó proceed láti sọ wípé no case to answer. No case to answer. ẹ link ẹ mọ́ ọ̀rọ̀ tí ìyá ọba sọ tí ìyá ọba wa fẹ́ sọ wípé àwọn ò sọ bẹ́ẹ̀ mọ́ tó ń sọ wípé. náà ò sọ bẹ́ẹ̀ mọ̀ sẹ́ ẹ má bà voice note yìí jẹ́. wọ́n ní àwọn kọ́ láwọn sọ̀rọ̀ nǹkan tí wọ́n sọ ní kì í ṣe voice àwọn. ọ̀rọ̀ tí ìyá ọba sọ yìí ẹ jẹ́ ká link ẹ̀ mọ́ ẹ wo adúrú ọ̀rọ̀ tí ìyá ọba sọ lẹ̀. inú mi dùn pé wọ́n ti fi láyé. ẹ sọ ní sọ òun ló sọ̀rọ̀ òun kò kàn wá ó dìnnà kò dìnnà òun ló sọ̀rọ̀ àwa kọ́ la sọ̀rọ̀. inú mi dùn tí wọ́n ti fi ìyá yẹn jẹ ìyá ọba o torí ìyá yẹn máa túlù o ìyá yẹn sọ̀rọ̀ agbọ́ ogbò kan tó sọ ilẹ̀ dẹ́kun and we appreciate her náà in fact tí ó bá ń ṣe wípé nǹkan míì tún wá wà ń bẹ̀ lẹ́yìn gbogbo nǹkan tí wọ́n ti fi pamọ́ fún wa tá a dẹ̀ ti wá jáde fúnra wa tí gbogbo wọn dẹ̀ ń gbọ́ yìí mo believe pé látọ̀la lọ wọ́n bá gbọ́ gbogbo àwọn kinní ó yẹ kí ojú tì wọ́n kọ́ dẹ̀ ṣe needful kan ṣe right thing tó yẹ kán ṣe kán put things in place láti jọ kán lè bá wa da aṣọ bo orílẹ̀-èdè yìí kán má kó wa síta bí ọmọ ọjọ́ mẹ́jọ kán má kó wa síta kán bọ́ àṣírí orúkọ wa lórílẹ̀-èdè yìí kán jọ because the whole world are interested in this case and they are watching day by day kán jọ kán tún orúkọ wa ṣe kán jọ nítorí Ọlọ́run kán ṣe needful. I will stop at that. Tap make una dey power tap abi una travel. I don't understand. Ṣé jẹ́ kí rí bẹ́ẹ̀ ni? Ẹ máa wo show ẹ kí n power tap ṣé ó jẹ́ kó rí bẹ́ẹ̀? Oya offering time. TikTok. Oya yọ̀rọ̀bọ̀. Ṣé ó jẹ́ kó rí bẹ́ẹ̀ ni? Ẹ kúlé o, mo kí gbogbo ilé o. Olórí ẹbí, báwo lára yín, báwo ni kọ́? Ṣó ti ìlú ìbòyín díẹ̀? Wọ́n ní ìyọba ẹ ṣé o èmi á kí wọn ní o because wọ́n tún mú ìrìn àjò justice yìí wọ́n tún mú yá because wọ́n sọ ní ọ̀rọ̀ Èkó kéèyàn fi èèyàn mímọ̀ sọ̀rọ̀ òun ni ẹ rí gbogbo eré tí bàbá ń sá náà wọ́n ṣà ń blọọkì ẹ̀ náà ń blọọkì ẹ̀ èmi mọ̀ pé níbi tá a bá dé yìí Ọlọ́run agbàkóso lórí justice for Mohbad ni ọ̀rọ̀ tèmi ọ̀pọ̀. Bíbí. Yes, ẹ káàsán sà. Ẹ kú ọ̀rọ̀ ọmọ àpò Ọlọ́run máa bo gbogbo ẹni tó wá justice for Mohbad lágbára Ọlọ́run ní ṣìṣe. Ọ̀rọ̀ ìyá àdúrà ló kàn àṣírí wọn ti ń tú báyìí Wummi ó kù ibi tó máa ń gbé gbà àṣírí wọn ó ti ń tú àṣírí sì máa ń tú jù báyìí lọ lágbára Ọlọ́run
lágbára Ọlọ́run àṣírí òun ò ní bò Mohbad ó mọ tó àṣírí ẹyọ kọ̀ọ̀kan wọn lágbára Ọlọ́run àdúrà ni wọ́n fẹ́ ṣe sídìí ọ̀rọ̀ yìí yóò sùn. Karimo. Bọ́lá láti. How are you? Ẹ káàárọ̀. Ọ̀rọ̀ yìí ó lágbára ó sọ sí ní ó buyọ̀ sí. Well, nǹkan tèmi máa sọ ni pé since the voice note yìí jáde sásìkò yìí wọ́n tún double security DNA dáadáa ṣẹ̀gẹ́tẹ̀ kan double ẹ̀ dáadáa. Very correct. In a sane word ni irú gbogbo àwọn bàbá tó dárúkọ yẹn wọn á gba sample. Bá máa play ní sùúrù ẹ jẹ́ káwọn èèyàn tún wọlé díẹ̀ sí máa play fún yín again. Ẹ jẹ́ káwọn panelists mi náà sọ̀rọ̀. Káwọn ní àwọn tán ti gbọ́. I will play it again, please. Tó bá jẹ́ in a sane word ni wọ́n á gba kó dìgbà tán bá wá claim ẹ̀ since the accusation ti ń lé. Excuse me. Bóyá ó papọ̀ mọ́ tàwọn tó dárúkọ yẹn àbí kò papọ̀ but tán bá dẹ̀ test ẹ̀ náà wọ́n bá ṣe bọ́ ìfẹ́ ṣe tọmọ bá dàgbà ó bá rí gbogbo àwọn tó dárúkọ yìí á wá gbogbo wọn lọ fọwọ́ wá wọn lẹ́nu wò á dẹ̀ tó bá ní láti ṣe test á ṣe test. Oníṣà, can you mute, please? Oya má bínú. Èmi fẹ́ sọ ni pé ẹ fún wọn ní pressure dáadáa ṣòye yín nínú wọn ti mọ result DNA ṣẹgẹt nínú wọn ti mọ èmi náà ti mọ àwọn náà ti mọ ẹ fún wọn ní pressure dáadáa ya wọn jáwọ́ fún mi. Nínú wọn tún sọ nínú wọn ti mọ èsì DNA tí Wùnmí ṣe wọn kàn ló gbáǹkó fún yín. Ó ní àwọn kan ti mọ̀ pé ìwọ náà ti mọ̀. Mi ò ní ẹ mọ̀ kémi ò ní bọ́tà láti sọ fún yín pé result rí. Mi mọ̀ fún ẹ mi ní kó sọ nǹkan tó sọ sí ni mo gbọ́ o ní ìwọ náà ti mọ̀. Bóun ti ṣe DNA ṣóun parọ́ kò lè bọ́tà kó sọ pé òun ti ṣe. Má bẹ́ẹ̀ jà nǹkan tó sọ ẹ bá tún sọ dáadáa. Àṣírí ti tú. Ẹ mo ní nínú wọn náà ti mọ result DNA. Pé kí ni? Deny nǹkan tí mo sọ. Nǹkan tí wọ́n sọ fọ́dà mọ̀ ni pé àyà wọn ń já ṣòye yín. Ìwọ náà sì mọ̀ mo fẹ́ kó sọ mí ní kó sọ pé báyìí ẹni bá mi gbé. Ìtàkọ́lá ṣé mo deny pé mi sọ bẹ́ẹ̀ ni. Ó yá já máa lọ. Imole dé òkùnkùn pàràdà. Mo jẹ́rìí ẹ náà ni mo jẹ́rìí ẹ. Ìtura ẹ̀ mo ṣe wà lẹ́yìn ẹ. Èmi jẹ́ gẹ́gẹ́ bí ìyá ọba ni. Èmi ò ṣe ìyá ọba. Ìyá ọba. Stop it now. Why you bully ìyá ọba? Karimo just ṣó yẹ kó rí bẹ́ẹ̀ àti Karimo ṣó yẹ kó rí bẹ́ẹ̀. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ náà tó Karimo ṣé ìwọ náà gbọ́ ọ̀kan sọ̀rọ̀ ṣó yẹ kó rí bẹ́ẹ̀. Àfi sùúrù pálapàla lu àpàlà ẹ fún wọn pressure dáadáa ya wọn ń já wọn kàn ló gbáko fún yín àwọn tèmi lèmi sọ àwọn àṣàna yẹn ẹ fún wọn pressure. Àwọn máa kẹ́mi àti ẹ má gbélébù lánàá. Ó ṣe kankan ọkọ̀ Jésù náà máa. Wọ́n ní ó yẹ kéde àti ẹ fẹ́ra ni ipa fit ara wa gan ṣó ta ṣe ń yọ yẹn ó dùn wọn gan o. Ṣé kankan ó dùn ó ká wọn lára tọ́ bá ti pọ̀. Wọ́n ló yẹ ká lọ fẹ́ra mo nínú ẹ̀ ní wàá gbé mi lé lórí mò ń wọ̀ lóru òní tí mo ní lọ tọ̀ mo kàn rí wọn mo ní èmi lẹ̀ ń bú lọ́wọ́ ṣé ẹ jí mi ni. Ẹ̀gbọ́n táàbùrò rẹ̀ wá tí ò bá tẹ́wọ̀ lọ́rùn kan lọ dákú. Àwọn wàhálà tí wọ́n máa ní ọ̀dọ̀. Say the truth, àyà wọn ń já gan ṣóyè yín. Àyà wọn ń já. Àyà wọn ń já. Ní àṣà lulẹ̀ nation, wọ́n ti lulẹ̀. Wọ́n wá ti àpòrò káàkiri. Ẹ fún wọn pressure lórí DNA yẹn ṣóyè yín. Wọ́n ti mọ èsì. Wọ́n ti mọ èsì. Wọ́n fẹ́ lo awúrú jù yẹn. Wọ́n fẹ́ lo gbàǹkó, wọ́n fẹ́ gbé wa ní gógó. Wọ́n fẹ́ lo awúrú jù.
This one I just came from your mouth now. Ọlọ́run á wà pẹ̀lú ọ̀nà lágbára Ọlọ́run ní fi ẹ́ sílẹ̀ nígbà kọ̀ọ̀kan. Àmì o, you go dey throw away the small small. Ó ń tìyàn lójú. Nǹkan tó ń tini lójú jo lè lọ, ó wà bọ̀dá láti. Dáadáa. Truth be told, ìtìjú burúkú pátápátá ayé àtọ̀run. Gbogbo rádaràda ilẹ̀ yìí, but it is okay, it is well. Torí kọ́kọ́ bá dáràn náà lọ ṣe máa ń sọ lórúkọ. Wùnmí yàtọ̀ sí Kàrímọ́. Bẹ́ẹ̀ni, Ọlọ́run tiẹ̀ ní jẹ́ kí wọ́n rírú ẹ̀ láyé tiẹ̀. Ò ní fojú sunkún ọmọ, ò ní fojú sunkún ọkọ. Wọn ò ní fojú sunkún wọ ọgàn fúnra ara ẹ̀. Mọ́mí Láìtọ̀n. Kàrímọ́ just confess. One day, oh, I Jesus, Imole. This was a Latina wish. Why you take here this something? Thank God say I recorded it. I'll go and listen to it. Yeah, Baba wa àgbà bí kílẹ̀ porúkọ Tinubu. Kàrímọ́ bí ọ̀rọ̀ Mohbad ṣe jà ròyìn. Kàrímọ́ know a lot, not my sister. Good afternoon, ma. She knows a lot. International sọ̀rọ̀. Ẹ̀dẹ̀ ń wá, ẹ máa ń wá síbí báyìí. Even gan níbi táwa ń gbé yìí. Ta tún jẹ́ foreigner tí nǹkan bá ṣe wá nílùú yìí. But thank God everything will be falling from our mouth small. We need to make friends with her. Tó bá di pé ó pọ̀ jù ọmọ kan, if we did not make friends with her, she won't talk. Mọ́mí ẹ ó dọ̀mà. Kì í ṣe gómìnà yìí máa sọ̀rọ̀ nìkan kan. Á pay visit to that parent. Ó máa lọ pay visit. Ọmọdé yìí ọmọ Nàìjíríà ni màmá ẹ̀ ṣẹ̀ṣẹ̀ relocate wá sí Far Rockaway. Ó ń bọ̀ láti school. Nàìjíríà tún lọmọ tí ó tún kọlù yìí o, yẹn wà nú oyún, ó yẹ̀ṣẹ̀ ń kọ́ mọ́tò. Bó ṣe ní kò ń tẹ bírèkì, accelerator ló tẹ́ ọkọ̀ ṣe gbúrúgbó ló wọ́ ọmọ yẹn síbi tó ti ń fọ mọ́tò. Kí ni tó fi fọ mọ́tò yẹn, ó bẹ́ ọmọ yẹn sí méjì ni. Ó bẹ́ ọmọ yẹn sí méjì. Gọ́vnà dìde láti Manhattan, ó wá kí màmá ọmọ yẹn ní Far Rockaway. Now only Nigeria men for no dey see governor president no dey come. Wá bá. Tọ́rọ̀ bá di pé wọ́n pààyàn bẹ́ẹ̀ yẹn tó ti bí ti Mohbad, president máa sọ̀rọ̀. Àgbóhùn yín a tún pè pé a kí ló dé bàbá. Ẹ bọ́ta kẹ́ sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀. Sisi Quadri ó jáde ó kú ẹ sọ̀rọ̀. Ugo àbí kí ló ń pe bọ̀bọ̀ ọmọ Ìgbò yẹn ẹ sọ̀rọ̀. Bẹ́ẹ̀ tí ẹ sọ̀rọ̀ ẹ kí wọn. Mà kí ya Mohbad mà kí bàbá Mohbad. Wọ́n máa ń ṣe ayé báyìí náà dẹ̀ lọ́mọ ẹ̀dẹ̀ lọ́mọ mọ́. Kí lẹ fi ń lélẹ̀ báyìí bàbá? Tó bá dẹ̀ ìyá tẹ bá fẹ́ wọlé sí ẹ̀mí ló kàn. Bẹ́ẹ̀ ṣe máa jù sí wọn l'Amẹ́ríkà kan máa bá yín kàmpéènì rí tẹ máa jù sí wọn káàkiri. Kò dá o bàbá. Kò dá o nǹkan tẹ̀ ń ṣe yìí o. Bẹ́ẹ̀ bá jìyà àwọn ọmọ yín wà ń bẹ, àwọn ọmọ yín wà ń bẹ o. Ẹ̀san ake lórí yín. Èmi ló kàn. Ọlọ́run ẹ̀san á dájọ́ fún yín bàbá. Á dájọ́ fún yín bàbá Tinubu. Àdàbí tó bá jẹ́ pé kì í ṣomi ẹ̀jẹ̀ ló ń ràn lára yín. Bẹ́ẹ̀ tó bá jẹ́ pé ìmí tí Mohbad mílẹ̀ iná mi tí Mohbad fi kú. Omi ara ẹ̀jẹ̀ ara tó wà lára Mohbad ló wà lára tiyín náà. Tẹ́ ẹ̀ dẹ̀ sọ̀rọ̀ bàbá. Ọlọ́run á dá fún yín, á dá fún gbogbo àwọn ọmọ yín, á dá fún yín tọmọtọmọ, á dá fún yín torí àwọn president ìlú yìí wọ́n ń ṣe báyìí fún wa. Wọ́n ń ṣe báyìí fún wa bàbá. Àwa tá tún jẹ́ foreigner wọ́n ń ṣe báyìí fún wa. Wọ́n ní all life matter ló máa ń sọ. Àti ọmọ kékeré o àtàgbà tí foreigner nǹkan tó bá dífá fọ́mọ onílùú tó bí sílùú yìí ló dífá fáwa náà tí nǹkan bá ṣẹlẹ̀ sí wa. Òun ló dífá fún wa. Bàbá ẹ̀ ṣe dáadáa. Ṣe dáadáa. Very big shame Baba Tinubu. Shame. Ẹ ṣé. Thank you. God protection. Please. Ẹ káàsán gbogbo ilé. Ẹ káàsán ẹ̀yin panelists, hosts àti commenters. Ẹ káàsán. Fún mi 1 minute. Okay. Má bínú mà. Ẹ̀lú ẹ káàsán. Ẹ káàsán. Ó dára tí mo fẹ́ kí ọ̀rọ̀ tí Mọ́mí Láìtàn sọ. Ní 1991 ni mo bí àkọ́bí mi. Obìnrin kan mi ìrántí ìgbà yẹn mọ́ obìnrin kan nílé ẹ̀. Ilé ẹ̀ jó.
ọmọ gbàtílẹ̀jọ ọkọ àti ọmọ gbójú wíńdò jáde ní London kò sẹ́ni tí mo rọ̀ yìí nígbà tọkọ àti ọmọ gbójú wíńdò jáde ẹ̀dẹ̀ àwọn ọmọ wà lólè pé kó lọ kọ́ àwọn ọ̀lẹ̀ kọ́ àwọn sóbi tọkọ ti ní kó lọ kọ́ àwọn gbàtí fire brigade wà nǹkan tọmọ ìyàwó dúró tí ọkọ náà ojú wọn gbà ọkọ àtọmọ mẹ́rin kú sínú ilé Tony Blair ló máa wà lórí oyè ńgbà náà gbọdọdà tí Tony Blair mà ló ní pé kó àbúrò kí màmá gẹ́ ìkó máa bọ̀ ní London tọ́ndẹ̀ tọ́jú obìnrin tọ́ndẹ̀ kú sí King's College Hospital tí gbogbo èèyàn dẹ̀ mọ̀ tẹ́pẹ́ òkú yẹn bẹ́ẹ̀ ni kó tì ní òkú yẹn ó dàbí Karimo said it fell from her mouth. I'm going to cut it out. I have already cut it out. It's in Osareti, not backup page, the normal one. She said she knows that Wummi did DNA. You know, Karimo knows everything, but she just want to come out from bondage. You understand? She's in bondage. She's in stress. Hello. Má bínú jọ tẹ. Kò yẹ kó rí bẹ́ẹ̀ o, nǹkan tó ṣẹlẹ̀ yìí o. Kò yẹ kó rí bẹ́ẹ̀ àtọ̀. In fact. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Kẹrí láti sìn lọ, everybody kọ́ máa kọ́ra mọ́ bàbá Mohbad mọ́. Enough is enough. Torí a ti rí di òótọ́ báyìí sìn. Àti àwọn nǹkan tó ń ṣẹlẹ̀. So everybody kọjọ àdúrà làwọn máa gbà báyìí. Kọ́ máa dẹ̀ kọrin ká máa kọrin including me ká máa kọra mọ́ àwọn legal team náà mọ̀. Bẹ́ẹ̀ni ká máa kọra mọ́ legal team bẹ́ẹ̀ni bọ̀dá láti. So everybody ká múra wa pọ̀ sí. Àdúrà dẹ̀ ni ká dẹ̀ máa sáná. And because I was recording what she was saying before. Ká máa tẹnumọ́ ká máa sáná sí loud every day. I was already recording with the other of my phone. For me, I did not even hear what Bralati had said. I was just surprised that Bralati had said. Ó dọ̀jọ̀ àwọn balu gift àwọn gift key kankan àwọn yẹn ní gift yẹn fún one gift ẹ̀jọ̀ ẹ fún show yìí ní gift ẹ̀ dábòlẹ̀ thank you God will enrich your pocket lágbára Ọlọ́run ẹ ní rí ń gbé sọ̀rọ̀ bí ò ṣe bí ọmọ ẹ ní náwó okó ẹ ní náwó àrùn lágbára Ọlọ́run thank you very much mo appreciate yín ẹ̀yin náà lẹ ń jẹ́ kí àwọn gbàwó so continue God protection. Imole. Sáré ìyá yẹn ìyá tó jáde tán sọ̀rọ̀ yẹn ó máa dáa fún yín mọ́mì nǹkan tá a ṣe túlù tò ní o sáré oyè ọba yẹn kò ní bọ́mọ yín lọ́wọ́ ìyá ọba yẹn ẹ máa jẹ́ ni torí irú yín náà wá ní ìgboro ayé irú yín ẹ̀yin tẹ́ máa ń sọ òótọ́ báyìí là wá ẹ dẹ̀ sọ ẹ jọ gbogbo ọlọ́ọ̀ba láàánú mo fi bẹ̀ yín ẹ má yí ohun padà ẹ tá dúró digbí ẹ dúró digbí bí ìyá àwọn youth tẹ́ ẹ bá jẹ ìyá ọba a máa fi yín jẹ ipò ìyá àwa youth torí ẹ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ tẹ́ ẹ dẹ̀ mọ̀ pé wọ́n sọ fún yín pé kínní secret ni ẹ̀yin náà dẹ̀ tún sọ jáde lẹ́nu yín pé secret ni kínní but ẹ wá dáadáa fún àwa youth ẹ fẹ́ kí tiwa gbé ẹ fẹ́ ká máa kú pì bí iṣu ọdọọdún ẹ dẹ̀ bá wa sọ jáde ó dẹ̀ lọ bẹ́ẹ̀ mọ́mì ẹ má wulẹ̀ wọ́ọ̀rì ẹ nídìí oyè ìyá ọba ó yẹ. mo láìkí kọ́mẹ̀tì ẹ̀rọ tún sọ. Ikọ̀ tó fẹ́ sọ ni pé mọ́mì tí wọ́n sọ̀rọ̀ yìí nǹkan gidi ni wọ́n sọ táwọn bá tiẹ̀ fi yín jẹ oyè ìyá ọba àwa youth máa fi yín jẹ oyè ìyá àwa youth kò di dandan kan jẹ oyè ìyá ọba torí wọ́n sọ fún yín wọ́n ní nǹkan tẹ́ wọ́n sọ fún yín wọ́n ní secret ni ẹ̀yin fúnra yín dẹ̀ mọ̀ pé secret ni but ẹ rí i pé ẹ̀fẹ́ kí tàwa youth gbé ẹ̀fẹ́ káyé wá bàjẹ́ ẹ̀fẹ́ ká máa kú pì bí iṣu ọdọọdún ẹ̀dẹ̀ máa wá gbé jáde ẹni no a gbọ́dọ̀ gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè ẹ̀dẹ̀ máa wá gbé jáde bẹ́ẹ̀ ó dẹ̀ jáde bẹ́ẹ̀ torí ẹ̀yin fúnra yín sọ nínú fídíò ẹni ẹ mọ̀ pé gbogbo àgbáyé ló máa rí ẹ̀dẹ̀ mọ̀ ẹ sọ̀rẹ́ndà oyè yín sílẹ̀ fún àwa youth mọ́mí ẹjọ́ ikú òní pa yín ẹ máa jèrè àwọn ọmọ yín oyè ọ̀run ni kẹ́ máa retí ẹ máa wulẹ̀ du oyè ayé ó ṣe tó bá jẹ́ oyè ọmọ wẹ́rẹ́ yẹn oyè àwa youth mọ́mí ẹ wò ládẹ́ tó tó nílé ayé yìí kò sí ẹ má jẹ́ oyè ìyá ọba torí kan tẹ́ ẹ sọ yẹn gan kò ta mọ́ lẹ́ǹtẹ́ ń lọ yẹn tẹ́ ẹ bá dé lẹ́ǹtẹ́ ń lọ yẹn máa parọ́ ẹ wo lẹ́ǹtẹ́ wá mẹ́yìn náà rí pé ẹ sọ ara yín dẹ̀ fúyẹ́ ẹ dẹ̀ sọ wọ́n tún fẹ́ pọ̀ òun má gógó yín lẹ́nu ẹ tún ní níbo pé ẹ ní gbà ẹ ní kò yẹ kẹ́ ẹ sọ ẹ dẹ̀ bá wa sọ ẹ tún bá wa forúkọ Samilari lé ìyẹn Samilari bẹ́ẹ̀ yẹn ti lọ dé activate àkáǹtì ẹ̀
ẹ tún bá wa fi ọmọ àǹtí rí sí sí ẹ tẹ̀tẹ̀ tí wàá pọ́n ọmọ àǹtí rí sí ẹ tún bá wa pọ́nlé ẹ ní ọ̀run re fún ìyá àmọ́ mi ìyá onínúure nìyí ta ló máa sọ pé ti yín báwo irú yín là ń wà ẹ wọ́n ti irú yín làwa yóò tún wà mọ́mì ẹ jọ ẹ má pẹ̀yìn dà lẹ́yìn wa ẹ ti gbà wá ẹ ti fi ọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀ ẹ ti fi pọ̀n wá mọ́mì I appreciate yín ọ̀rọ̀ dẹ̀ ti wá rí bí eléyìí báyìí ó dá mi lójú torí wọ́n ti sọ wọ́n ní connection ẹni tó bá fẹ́ jẹ ẹni tó bá fẹ́ lára ẹ jọ. Debo. Wọ́n ní ẹni tó bá fẹ́ jẹ èèyàn níbi ayé wọ́n ní ó di dọ́ta. Fún lọ́jọ́ náà. Ó yá mute náà lọ yanjú ẹ̀ náà. Ayọ̀ mi. Dájú wa. Màá gbé wọlé lẹ́ẹ̀mejì ni màá gbé wọlé tó because àwọn èèyàn send request. Ó yá. A kó ètò náà, a kó ọjọ́ mẹ́ta. Mo kàn mọ́ kí APC ṣe sí gbọ́ gbogbo ẹ̀ ní. Mo wà lẹ́sbìsì mo fi join. Ọ̀rọ̀ níyà ìsọ o. Ṣé rí bàbá Tinubu? A ní láti kọ́ wọn ká pè wọ́n sí nǹkan tó ṣẹlẹ̀. Lóòótọ́ wọ́n mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ tí àwọn tó ń darí wọn bóyá torí pé àwọn náà gbé wọn wọlé ẹ wo ọ̀rọ̀ tí ìyá yẹn sọ ó náà bí àwọn ní Tinubu ti ń jẹun so kò lè dá sọ́rọ̀ tó wà ńlẹ̀ yìí that means pé òfin tó bá fún bàbá òun ni bàbá máa tẹ̀lé bàbá má dá sọ́rọ̀ yìí o torí ọ̀rọ̀ yìí kìí ṣe ti tiẹ̀ kò sí nǹkan tí bàbá Tinubu lè ṣe torí wọ́n ti fún lọ́rọ̀ abẹ́ wọn dẹ̀ ló ti ń jẹ Wùmí náà tó dẹ̀ sọ fún wa wípé òun ti sẹ́tù gbogbo kinní òsìkálukú kan mọ́ pariwo ọlọ́run àmú Sam Larry náà tó ní police station ti sẹ́tù ọlọ́run àdá fún gbogbo wọn sẹ́ni bá sì rí kálukú wọn ṣe ń tú ṣé àbọ̀ pé Wùmí dé kóòtù ọdẹ kinní corona court wọ́n ń béèrè gbogbo ẹjọ́ kò rí ọ̀rọ̀ Sam Larry sọ torí pé Sam Larry ló ń gbé wọn sùn òun ló ń fi wọ́n ṣe nǹkan àlejò òun ló ń fi wọ́n ṣe sàárà kiri ilẹ̀ kí n tó gbé ẹ lọ ṣiṣẹ́ o èmi náà kọ́kọ́ ṣe tèmi ń bẹ̀ òun lọ̀rọ̀ Sam Larry wọ́n wá ṣe tán sí wọn mẹ́tò ní ọmọ ta ni bàbá bébì bàbá olówó ni bàbá bébì ọlọ́run arẹjọ dá àṣírí wọn á túbọ̀ mọ tú Mohbad á túbọ̀ mọ tọwọ́ bọ̀ wọ́n lẹ́nu ìyá tó sọ̀rọ̀ náà kò mú nǹkan tó fẹ́ sọ Mohbad ló gbẹnu ẹ̀ sọ̀rọ̀ pé ànáyìí sẹ́ẹ̀ èyí tẹ́ ẹ mọ̀ bí ọ̀rọ̀ yìí mo gbọ́dọ̀ mọ tọ́ bọ́ yìí lẹ́nu kẹ́ máa sọ̀rọ̀ òun lọ́lọ́run fi tọwọ́ bọ ìyá yẹn lẹ́nu tóun náà fi tú àṣírí gbogbo eléyìí àtijẹ́ta tí mo ti ń gbọ́ mo níyè bẹ́ẹ̀ mo bí sí òní yìí mo wà lẹ́sìn mo ní àwọn ti ẹ̀dá màá ráyè gbọ́ dáadáa ọlọ́run á túbọ̀ fún yín ṣe dádì wa ẹ ṣé gan kò jẹ́ nǹkan tẹ́bi kan máa sọ nú ẹ o. ẹ ṣé gan thank you Ọmọbọ́láńlé Olúwo. ẹ jẹ́ mi gbé bọ́ ẹ jẹ́ kémi bọ́lẹ̀. The world is wicked yo Ajenika TikTok why una get strong heart like people wey kpa Mohbad na no fit power tap I go off am just now. Woman yìí ò sọ nǹkan kan tó burú jù o ó kàn dé wá ṣe disclaimer lórí ọmọ yẹn ni o pé kì í ṣe ọmọ palace woman yẹn jẹ́ kó yé wa pé ọmọ yẹn ò wá láti palace woman yẹn sọ fún wa wípé wọ́n pe Wùmí pé kó wá pé àwọn ní òòṣà kan nílùú wọn ní ìdílé wọn tó jẹ́ pé ó máa tó bá yẹ pé ọmọ ọkọ ni á sọ tó bá dẹ̀ jẹ́ pé ọmọ tibítibí náà ni ó máa sọ ó dẹ̀ dàbí ẹni pé wọ́n dẹ̀ ti lọ ṣe òòṣà yẹn according to bóyá dẹ̀ ṣe gbọ́ngbà kan tán ni wọ́n pe yèyé afọbọjagun pé kó wá sí palace nígbà kan wọ́n ní ṣe náà kó bàtà wọn tán sá pé wọn ò lọ so mi rò pé nǹkan tí woman yẹn sọ mi rò pé ó bad at least ó wá òun náà wá ṣe representative ni ó wá wẹ ara wọn mọ́ náà ni lórí àwọn nǹkan tí wọ́n ń kùn lé lórí ó wá wẹ ara wọn mọ́ náà ni mi rò pé nǹkan tí ìyá yẹn sọ mi rò pé ó bad jù so mọ́mí ẹ ṣé o ikú ò ní pa yín ẹ jọ̀ọ́ ìyá àwọn youth la fẹ́ gbà yín fún àgbà yín fún ìyá àwọn ibi tẹ́ ń lọ yẹn ẹ ṣé gidi gan mọ̀. Top. Follow. Don't forget to follow the host. Now, Follow the host, please. Can you follow the host? Bàbá Tinubu ìyá ọba Karimatu. The maid, na be Wùmí, the Ashe lady. Carry o.
God dey watch you now. Voice note tí wọ́n máa yẹn play. Okay, tí o bá ṣe pé ó ní ọba kan ló lọ́gùn. Right? Ẹ̀jẹ̀ tí wàá ní ọ̀dà fún bàbá ò tí kò máa ṣe ìwádìí kó tó pa báyìí. Ọ̀tá náà ti kò correlation yìí. Ẹ máa gbọ́ ikú. Láì tó wá sọ pé wọ́n máa ṣe ìwádìí gẹ́gùn. Ẹ máa gbọ́ nígbà tí bàbá Tinubu lọ sí Mẹ́kà, Sam Larry ló dàbí ọ́dílì bàbá ní Saudi Arabia ló wà pẹ̀lú bàbá ní Saudi Arabia, so bí Sam Larry náà sì lẹ́nu lọ́dọ̀ bàbá. Ẹ ti jẹ́ ọmọ ní gbogbo wọn jẹ́ fún bàbá, ọmọ ní gbogbo wọn jẹ́. Ó ti yẹ and it could be anything. So Sam Larry náà kẹ̀rẹ̀ rèé àbúrò ló jẹ́ sí ọba, so gbogbo ẹ̀ lójú pọ̀, gbogbo wọn náà ṣiṣẹ́ fún bàbá Tinubu nígbàbò, aṣáàrí gbogbo ṣe ń kúrú tó ń ga nígbàbò, so àsìkò àti benefit àsìkò àti benefit nǹkan tí wàhálà àwọn tó ṣe ń gbà ẹ̀ la wà yìí. Ẹ dẹ̀ mọ̀ pé bàbá gangan fúnra àwọn náà ẹ ṣáà mọ̀ story tàwọn náà bọ́ ṣe dé ibi tó dé ẹ ti get. So the power could be from anywhere. A lè rò pọ̀ bá gan ló lo power kó má jọba, but power wa belong to someone. The power came from somewhere. Oh, power so that is that for that. Fully shy. Then I love Allah. Wow. Yóò gbọ́n ti sùn ni. So tẹ́ bá ẹ jẹ́ kí. Wọ́n ṣàfojú rọ̀dẹ̀ ohun mi ò là ìkọ́dà. Ọ̀nà olùkọ́ ìṣẹ́ ò lè bá lọ lónìí. Abeg, madam, carry your voice go one corner. Thank you. Kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá. So that is that for that. Ẹ ti understand? Ẹ jẹ́ tún kínní yẹn play according to fún àǹfààní ìtẹ̀sẹ̀ wọlé ṣí àkínní yẹn pa tap. Ṣé ẹ kó rí bẹ́ẹ̀? Ó kàn ń jà lásán ni. Ó ń jà lásán ni. Ọmọ yẹn gangan ló jẹ́ kó mú un rè. But àti lè mọ ọmọ rẹ̀ ń kọ́. Ọmọ yẹn náà ní àwọn tó ń lò. Àwọn tó ń bọ̀ sùn. Yes. Ṣùgbọ́n gbogbo wọn pariwo. Orí Elégùṣì lọ fọ́kọ́sì. Orí kí ló kọ́ Elégùṣì? Èkó. Bẹ́ẹ̀ni. Kó gbàgbé yẹn. Bẹ́ẹ̀ni. Ẹni tó bá jẹ́ ọmọ tó jẹ́jẹ́ ibẹ̀ ló lè sọ ọ́. Àbúrò mi bẹ̀ ló wà nínú revenue. Èyí tó ń lè sọ ọ́ wọ́n á tó síbẹ̀. Àti ìdèrò ẹgbẹ́ wọlé. Òkì tó ní wọn. Ta ló ní gbé òun wọlé? Ayọ̀ mi. Kó sì ní. Àná ọmọ mi gbóná. Ni ó wà níbẹ̀. Sọ̀rọ̀ mi yé. Mẹ́rin. Bọ́ọ̀ náà, ọmọ tó ti rí ọdún yẹn ti Tinubu tó máa ń gbé lọ. Every month lọ́sílẹ̀. Ọmọ sẹ́wọ̀n pé nǹkan tó bá Tinubu sọ yẹ kó gbọ́ ògbọ́ngbà yẹn kó tó lọ ṣe president tó lọ ṣe because nínú Lagos state lásán owó tó ń dìbò fà fún kò ṣe kékeré. Tinubu ló jẹ́ kí Èkó mọ̀ pé tax ló mọ́wọ́ wá tax gbogbo èbúté ẹ̀rọ wa yẹn àwọn adíjọ tó ń wá àwọn kọ́jẹ̀ fún àgbogbo wọn ẹ̀mọ́ tó ń sọ tax ni alábàárù ó ń sọ tax èmi yèyé oge ni mo sọ bẹ́ẹ̀ fún yín sọ̀rọ̀ mi yé ọ̀sẹ̀ tax kí san tax gbogbo ẹ̀ lámọ̀. ajá fún mi àti bá sọ̀rọ̀ ẹni tó bá sọ̀rọ̀ ọ̀dọ́dọ́ ni mo ń bọ̀ ìjáyà lórúkọ mi mo ti fọ́lọ́ yín. ok ní sígbà máa ṣe kílẹ̀. Ẹ jẹ́ kí bàbá yìí sọ̀rọ̀ ọ̀rọ̀ ń gbénu. sọ̀rọ̀ mi yé nípa Èkó ní owó ẹ̀ mọ́ ní tax ní revenue ni ẹ̀ mọ́ etí Tinubu ń gbà ní owó Èkó ní Tinubu fi lówó oṣòwò Nàìjíríà. ọjọ́ tí rọ̀ sàgbà Tinubu omi ti wà lágbàá Èkójò tọ́ba kan bu Tinubu kan bu ni owó yẹn díẹ̀ tòótọ́ àwọn alatọ́ lẹ́kọ̀ọ́ inú ilé mi wọ́n ti tọ́ bàbá mi ló jẹ́ bàbá mi ló jà sí ni ẹni tó bá jù yàn lọ bẹ́ẹ̀ yẹn náà bàbá mi ní ìfísẹ̀gbẹ́ àkọ́bí yẹn sọ̀rọ̀ mi yé àwọn alatọ́ ọmọ tẹ́kọ̀ọ́ bá jẹ́ tó ẹ̀kọ́ kì í ju inú
ṣe fi style sọ pé bàbá Tinubu lè bí yín lọ́mọ ilẹ̀ fi style sọ bẹ́ẹ̀ iye ọba. kò sí ni ó ti jí ọmọ wa nítorí pé kí ni ògo wa ni bó ṣe wà yẹn ìkọ́tọ̀ ọmọ ṣe wù àwọn tí wọ́n ló ń jà bẹ́ẹ̀ ni ọmọ ṣe wù àwọn tó ló ń jà pé wọ́n pa Mohbad wọ́n pa Mohbad sọ̀rọ̀ mi yé ṣẹ́mọ̀ ó ní nǹkan tí mo lè dá sí ìgbà tó ń pè mí sọ̀rọ̀ mi yé àbúrò mi lẹ́ni tó ń sọ yìí. Ẹ máa gbọ́. Àbúrò mi tòótọ́ ló fẹ́ ìdẹ́ni yẹn kò yẹ kí n sọ ọmọ ẹgbẹ́ gbogbo àgbáyé ti gbọ́ kò tí ì sọ yìí kò mọ́ ń pakú Mohbad sọ́rí pé wọ́n pa Mohbad wọ́n pa Mohbad sọ̀rọ̀ mi yé. Mo fẹ́ kẹ́ gbọ́ bẹ́ẹ̀ clearly ẹ gbọ́ ibẹ̀ yẹn clearly kẹ́ ẹ bá ń power tap ẹ jọ ẹ bá ń power tap ẹ gbọ́ ibẹ̀ yẹn clearly ẹ bá gbọ́ o. àwọn alatọ ọmọ tẹkọọ bá dẹ tó ẹ kọ kì í ju mí kò sí ni ó ti jí ọmọ wa nítorí pé kí ni ògo wa ni tó ti yẹ bẹ́ẹ̀ yẹn bó ṣe wà yẹn ìkọ́tọ̀ ọmọ ṣe wù àwọn tí wọ́n ló ń jà bẹ́ẹ̀ ni ọmọ ṣe wù àwọn tó ló ń jà pé wọ́n pa Mohbad wọ́n pa Mohbad sọ̀rọ̀ mi yé ṣàmọ̀ ó ní nǹkan tí mo lè dá sí ìgbà tó ń pè mí sọ̀rọ̀ mi yé àbúrò mi lẹ́ni tó ń sọ yìí àbúrò mi tòótọ́ ló fẹ́ ìdẹ́ni yẹn kò yẹ kí n sọ mo mọ̀ pé gbogbo àgbáyé ti gbọ́ kò tí ì sọ yìí pẹ̀ kò mọ́ ń pakú Mohbad sọ̀rọ̀ mi yé ọmọ yẹn gan náà jẹ́ ọmọ jọgọjọgọ nítorí Sam Larry ọmọ ẹ̀gbọ́n ló jẹ́ sí kọ́nà fọ́ọ̀mù kẹyẹ rí sí lórúkọ ọ̀yẹ́ sọ̀rọ̀ mi yé ọmọ ti dé yìí pé tó bá ṣe jọgọjọgọ ní pẹ́kàmù bàbẹ́ ọmọ Fáṣọlá nínú Èkó ni ọmọ ọgbọ́n mi. àṣé pàtàkì Fáṣọlá gangan ní ramani. bẹ́ẹ̀ ni tó lórúkọ ẹ̀ ló ń jẹ́ mú ìgbà àbí Fáṣọlá mi jẹ̀ tún wà. Fáṣọlá Èkó náà ni sọ̀rọ̀ mi yé gbogbo àwọn ọmọ yẹn ní ọmọ lọ́jọ́ sí mi. Sam Larry ó dẹ̀ ń bá ó ń wà ní bíìsì wa tó máa ń gbowó ní pé kéèyàn fi lọ sí ìkọ́ tí Sam Larry ṣe ọ̀rọ̀ ìyá ọ̀rọ̀ àṣírí ìdìbò tó ti mọ̀ pé kò ti sọ sáyé ó mọ̀ pé òun bá ọmọ yẹn sùn ṣẹmọ̀ elégùsì oyin yàn òun sọ̀rọ̀ mi yé á ní dẹ. Spirit Mohbad bad o ẹ mọ̀ pé ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ àṣírí ni mo like bẹ́ẹ̀ ọ̀rọ̀ àṣírí ni but ẹ mọ̀gbà tẹ sọ sáyé ìyẹn lẹ fi máa mọ̀ pé Spirit Mohbad is real Spirit Mohbad is confirmed. sọ̀rọ̀ mi yé á ní dẹ friend á ní gbogbo ó wá gbé ọmọ yẹn fún bí ìṣe wa tó máa ń gbowó ní pé kéèyàn fi lọ sí ìkọ́ tí Sam Larry ṣe ọ̀rọ̀ ìyá ọ̀rọ̀ àṣírí ìdìbò tó ti mọ̀ pé kò ti sọ sáyé ó mọ̀ pé òun bá ọmọ yẹn sùn ṣẹmọ̀ elégùsì oyin yàn òun sọ̀rọ̀ mi yé á ní dẹ friend á ní gbogbo ó wá gbé ọmọ yẹn fún ṣòtìyé ibi tí ọ̀rọ̀ ti pa wọ́n pọ̀ jẹ́ ọmọ elégùsì òmù kankan pa Mohbad kú kò èmi categorically. èmi gan support ọba wo mọ nǹkan kan pa ikú Mohbad ọba wa ò mọ anything nípa ikú Mohbad Wùnmí ló máa dáhùn ikú Mohbad ọba ò mọ anything nípa ikú Mohbad it's true parọ́ mẹ́ẹ̀. àwọn èèyàn gan ti mọ kí Ọlọ́run kó ṣàánú èèyàn kan má dùnú kọ́lọ́ má yẹ kó dùnú kan tí ò ṣe ti wá ṣẹ́gáàbúrò nìyẹn kò lè sọ̀rọ̀ inú ẹ̀ tán o bẹ́ẹ̀ ni sharing decent and easily going. wọ́n táwọn èèyàn wọ́n sọ lórí kí ni tí wọ́n gbọ́dọ̀ máa ṣe wọ́n ṣe ṣe nìyẹn ẹ̀jẹ̀ ló máa ń mú wọ́n ṣe ṣe kí ní pẹ̀jẹ̀. because ọba ò sí nínú ilé nígbà tí wọ́n stab Mohbad to death nígbà tí Wùnmí gún pọ́ Mohbad pa nígbà tí wọ́n Wùnmí because gbogbo blood tó wà nínú ilé ṣé ọba ló lọ fi ẹ̀jẹ̀ síbẹ̀ ọba ò mọ anything nípa ikú Mohbad. ó ti mọ ọba kábíyèsí bí èèyàn bí ọba kìnìún ni wọ́n bí ọba òní wọ́n jẹ́ ìtùjú. ọ̀ní ò lè ṣe kó má wà sọ́dọ̀ wa kò lè ṣe kó má wà sọ́dọ̀ wa sọ́dọ̀ mi. mọ̀kọ́ ọ̀rọ̀ tá a mọ̀ wọ́n lọ́wọ́ máa jì mọ́ wa lọ́rùn. ìkọ́kọ́ pé ìgbà tó wọ́n lọ gbọ́ gbẹ́gbẹ́. tọ́mọ o tí Liam o mi ò lè sọ pa yẹn DNA test ló lè prove who is the father of that child but my own suspect tí mo dẹ̀ ń tẹnumọ́ tó jẹ́ pé tí ó bá ṣẹlẹ̀ tán màá tún come out I'm suspecting Sam Larry because ìdí tí Wùnmí ò fi tákù Sam Larry láti day one up to date
tí ò lè mention Sam Larry, there's something behind it. Ìdí tí Wùmí ò fi lè involve Sam Larry tó fi ń avoid Sam Larry ṣe rí pé àṣírí ẹ̀ ló ti ń tú yìí. Ìdí tí Wùmí ò fi lè tackle Sam Larry láti bẹ̀rẹ̀ láti gbà tá a ti wá corona inquest up to date òun lẹ ti ń gbọ́ yìí. Àṣírí ibẹ̀ ló tú síta tẹ́ ẹ̀ ń gbọ́ yìí. Am I communicating? Yes, but láti kẹ́ tó continue ẹ má gbàgbé ipe Dr. Kẹ́mi Olúnlọ́yọ̀ ó sọ from day one ó ní pé Mohbad àti Wùmí àti Sam Larry wọ́n ti lọ ṣe DNA Liam ní Dubai ó ní Sam Larry ló lọ mú. You are very correct. Ṣé rí pé àṣírí yẹn ti ń tú síta báyìí? Mr. Lati, ẹ má dẹ̀ tún bínú, ẹ jẹ́ kí sáré sọ̀rọ̀. Ó dọ̀nà wá sọ̀rọ̀. Ó dọ̀nà ọ̀dọ̀ wá sọ̀rọ̀ má bínú jọ. Màá gbàgbé kínní. Ẹgbọ́n nǹkan tí ìyá ọba sọ, àmú ti gbàgbé. Ó yá sọ̀rọ̀. Mr. Lati, tẹ́ bá dẹ̀ tún wo nǹkan deep. Ṣé ẹ rí wípé ọjọ́ tí Liam tó ṣe birthday, ṣé ẹ ti pé Sam Larry wà ń bẹ̀? Yes. Tí gbogbo lọ falifali ní gbogbo ìgbà yẹn. Sam Larry mistake yẹn ti kọ ọba. Ibi tí mistake yẹn ti kọ ọba tó bá pé according to nǹkan tí ìyá ọba sọ, ibi tí mistake yẹn ti kọ ọba ni pé Sam Larry ń jẹ Wùmí lọ́wọ́. Ó ń jẹ Wùmí lọ́wọ́, ó wá tún lọ repackage ẹ̀. Ó tún wá lọ repackage Wùmí, ó tún lọ gbé fún lágbájá. Yes. Repackage Wùmí ni repackaging. Ibi ẹ̀ ló ti lọ attach kábíyèsí mọ́. Ibi tí kábíyèsí ibi tí yóò àmọ́ ní ẹnìkan. Wùmí ti bòbò jẹ́ gan o. Ọ̀dàrà tí Wùmí ti bòbò jẹ́ gan o. Wùmí bòbò jẹ́ gan o. Ṣé àárín yẹn yé yín? They said it's not Sam Larry. What do you mean? Hello? Yàrá sí. Ma? Mo tún fẹ́ ọ̀tẹ̀ ẹ̀ sọ pé bóyá torí bẹ́ẹ̀ ni Sam Larry ṣe máa ń nà Mohbad káàkiri. Bóyá tí Mohbad bá sọ fún Wùmí pé lórí ọ̀rọ̀ ọmọ yẹn Wùmí máa wá pé Sam Larry náà máa ń nà. Àǹtí Bọ́lá, ẹ rántí nígbà interview Abu Ebe tí Abu Ebe sọ pé òun ti béèrè lọ́wọ́ Wùmí ó ti jẹ́wọ́. Yes. Gbogbo ẹ ti make sense báyìí. Ó ti make sense. So, ẹ̀dẹ̀ mọ ìdí àánú Sam Larry sọ pé kí wọ́n lọ béèrè lọ́wọ́ Wùmí pé Wùmí mọ̀ wípé òun lọ́ọ̀bù ọkọ ẹ̀ gan. Then Wùmí náà kẹ̀dẹ̀rẹ̀ ó sọ pé òun ò tún rí Sam Larry rí láyé òun. Ó ti carry more something. Yes. So kí ló dé tí Wùmí parọ́ tó fi ń protect òun tó fi ń protect Sam Larry? Why tí Wùmí ò fi fẹ́ hit Sam Larry tó dẹ̀ hit tó hit Naira Marley? Torí ṣàpẹtẹ yìí lọ́fẹ́ mú Naira Marley lọ́fẹ́ lò fún lọ́sẹ̀ ń tẹnu mọ́ Naira Marley nígbà yẹn. Ó ti yé wa sírí tuntun báyìí. Kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Kò yẹ kó. Bọ̀dọ́là tí ẹ má gbàgbé operation Sam Larry pé ẹrù ẹlẹ́rù ló sábà máa ń jogún tiẹ̀. Guys, look at what Karimo wrote o. Bẹ́ẹ̀bi tí mistake ló fi ṣẹlẹ̀ yẹn ni pé Sam Larry lọ rí package Wùmí. Ó lọ package ẹ bíi pé ó package ẹ fún mi. Ó rí package ẹ fún mi. Wùmí gan ya wèrè o. Wọ́n wá sóhùnbó ẹ di passport too. Wùmí tó kò mọ Sam Larry tí Sam Larry fi ń jẹ́rìí pé ẹ bá mi béèrè lọ́wọ́ Wùmí mo love Mohbad Wùmí gan mọ̀. Thanks for the gift. Nínú TCT kẹrẹ̀rẹ̀ CTC oníwò mọ Sam Larry rí láyéláyé. Kí ló wà láàrin ìwọ àti Sam Larry tó ń avoid? Let's continue. Kó má bà sọ́dọ̀ wa sọ́dọ̀ mi gbọ́kọ́ ọ̀rọ̀ tá a mọ̀ wọ́n lọ́wọ́ máa jì mọ́ wọn lọ́rùn ikú tó ń ṣọ́ọ̀kì pé ìgbà tó wọ́n lọ gbọ́ pé Sam Larry ti bọ́bọ̀ yẹn sùn òun pé kí ni ká gbọ́. Wípé ìyá ọba sọ pé ńgbà tí kábíyèsí máa fi gbọ́ wípé wọ́n ti gbọ́ pé Sam Larry ti bá ọmọ yẹn sùn rí ó dùn kábíyèsí gan ó dùn wọn gan according to ìyá ọba ẹjẹ rí èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o èmi kọ́ mo sọ I did not say that o nítorí ẹ ti lè lọ sáré rìkọ́dù voice mi àmì. Bọ̀dá jíjẹ́ ẹ̀mọ̀ pé àjẹkù ni ó ti dàjẹkù. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ ìyá ọba ló sọ bẹ́ẹ̀ o mo dẹ̀ máa wọ orúkọ ìyá ọba gangan fún nèmù ìyá ọba mo sì máa àtàṣe mọ́ fídíò yìí
àti fọ́tò ìyá ọba màá gbé fọ́tò ìyá ọba síta àwọn náà sọ bẹ́ẹ̀ kí wọ́n máa lẹ fọ́tò ìyá ọba mọ́ fọ́tò ìyá ọba ni kẹ́ máa lò ẹ má lo fọ́tò mi èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ ẹ má lo fọ́tò mi. báwo lè ṣe wọ́n fẹ́ kó dáhùn kó wọ́n sọ̀rọ̀ pé òun mọ̀mọ́ yẹn kò lè sọ pé òun mọ̀mọ́ yẹn yẹn ó ní ìsìnkú bá bá mi sọ nísìnyí ó pọ́jọ́ ilé ìbá pèsè lórí àgọ́ òsì. irọ́ ni o. a máa sọ̀rọ̀ ṣé kó wá jáde kó lóun lòun náà mọ́ ni. ọmọ yẹn gan náà pàápàá àwọn tó bá sùn pọ̀ sọ ọ̀hún gan lè dúró kó ní òun lòun. ìyọba ní ọmọ yẹn gangan ò lè káyé okó tó ti wọ transformer lẹ́kì ẹ̀dẹ̀ máa husband of my youth imagine husband of my youth ìwọ ló dé ìyọba gọ́mọ̀ pò ń tọ́nà fún lẹ́kì ṣé o ti gbọ́ ó dẹ̀ ní husband of my youth wọ́n ní wọ̀gọ́ fún ara ò lè kọ́ iye okó tó ti wọnú díẹ̀ ó lè rántí ẹni tó bá ẹ sùn mọ́ láyé ó lè rántí iye èèyàn tó ti bá ẹ sùn. wọ́n pẹ́jọ ilé ìbá pèsè lórí àgọ́ òsì a máa sọ̀rọ̀ mi yé ṣé kó wá jáde kó lóun lòun náà mọ́ ni ọmọ yẹn gan náà pàápàá àwọn tó bá sùn pọ̀ sọ ọ̀hún gan lè dúró kó ní òun lòun ní ọmọ kó ní ọba ló ní ọmọ ìyẹn àbí tó máa ṣe DNA nìkan náà fi lè mọ̀ ọba tí ẹ̀kọ́ ló ní ọmọ tó ó ní kọ́tà àṣẹ ń lè wá. bẹ́ẹ̀ ni orí adé kò tẹ̀ ń sùn ta kò gbọ́dọ̀ gbọ́mọ orí adé kó wà sábà fi bẹ́ẹ̀. kò ń sọmọ wa kò ń sọmọ wa ní ìyába mo sọ bẹ́ẹ̀ kò ń sọmọ sí wa láyé wa. ìyọba ti sọ̀rọ̀ àti gbọ́ màmá ọba ti sọ̀rọ̀ àti gbọ́ ìyọba ti sọ̀rọ̀ àti gbọ́ Sam Larry ìwọ ló kàn báyìí ìwọ ni last suspect tá a máa suspect ló to be when it comes to Liam 2 years old son Sam Larry I think you are the father because the package ló gbé lọ fẹ́ ni ẹlẹ́ni ó lọ rí package ẹ̀ ó lọ gbé fún ìyá bàbá ìyá oníyà bàbá oníbàbà òun ló kó bá bàbá oníbàbà dòní lónìí ó ti fẹ́ tán. ó tẹ orí adé ti àmì agbára. wọ́n ti gbé tutù kí ọ̀dọ́ wa lé kí ní ọ̀dọ́ wa ó lé ó lé májọ owó máa jáde kó máa sọ̀rọ̀ ẹ jẹ́ sọ fún yín májọ owó lọ máa ń pè. májọ owó ló ṣe àwọn lẹ́kọ̀ọ́ májọ owó wọn ẹ̀yọ́ bá sọ pé májọ owó ṣé AI mọ nǹkan tó ń jẹ́ májọ owó AI mọ nǹkan tó ń jẹ́ májọ owó tẹ́ ẹ múra sí ọ̀rọ̀ yìí tẹ́ ẹ mú kókó bẹ́ẹ̀ pé wọ́n fẹ́ fún yín láwọ̀d tẹ́ẹ̀dẹ̀ fi tẹ́ nǹkan tó jẹ́ àṣírí tẹ́ẹ̀dẹ̀ ń tú ẹjọ́ yín kọ́ mi blame yín spirit Mohbad ló wọnú ayé yín lọ. wọ́n máa gbọ́ pátákátá ni àwọn kọ́kọ́ dalẹ́ lọ́jọ́ kìíní àná nísàlẹ̀ kó jáde ni kódà tó gbọ́ àwọn alátàwọn tó bẹ̀rẹ̀ sí ní gbé ètùtù tó bá jẹ́ pọ̀wù ní mẹ́jọ wá jáde a ní kábíyèsí ìwọ ni wọ́n máa sọ̀rọ̀ máa sáré gbé ètùtù so ìfẹ́ ní emphasize jù lórí ìyẹn sọ̀rọ̀ nìyẹn. mọ́mí ìyẹn ti wà ókè bẹ́yẹn ẹ ti jẹ́ ká mọ̀ kọ́ ló ṣàkóso lọ. àwọn èèyàn tó wọlé wọ́n lè máa gbọ́ ọ̀pọ̀ tẹ̀ sọ. orí adé kì í sùn ta orí adé kì í sùn ta ló ń ṣe bẹ́ẹ̀. ọmọgùn òjèlégùsì Sam Larry nìkan. lájà àwọn ọmọdé àwọn oníkọ́jọ́ máa lọ bára wọn kìlọ̀ kan. ẹni tó lọ máa ṣe DNA wọ́n máa ti ṣe DNA ọkọ̀ aláǹtọ̀kọ̀ òun náà ṣe dọ́kọ̀ wọ́n ṣe wọ̀ yẹn ọ́n yẹn Tinubu ọ̀dà Tinubu bá wọ̀ lẹ́yìn ẹ̀ náà nǹkan wá ní Tinubu ń jẹ náà yes àwọn ọmọ ẹgbẹ́ ọ̀dà from above ní gbogbo ìtítọ́ wá tó rí yẹn yes ọ̀dà from above ẹgbà gbíyẹ̀ because Tinubu ti pẹ́ ó ti bá sọ̀rọ̀ òmùmọ̀ kankan pẹ̀ ó dẹ̀ ti gbé tutù tó máa gbé ó ti gbé tutù kò dẹ̀ sí nǹkan kan ò jáde. So báwo la ṣe máa gbọ́ ọmọ àlè tó bá jẹ́ pọ̀ ẹ̀yọ́ ni ọmọ I'm very sure pé ọmọ gbọ́wọ́ fún Sanwó-Olú fọ́ọ̀lù. àwọn tó kọ̀ ń jà lásán ni ọmọ ẹ̀ gangan ló jẹ́ kó mú un rè. ó yá a tún play lọ́la èmi máa play lójoojúmọ́ Prince Adeniyi. Bàbá. Àṣírí ti tú o. Ẹ káàárọ̀ gbogbo ilé o, ẹ káàárọ̀ gbogbo ẹbí. Ẹ ṣé mà. Ẹ káàárọ̀ mo kí gbogbo yín o. Ọ̀rọ̀ yẹn gbẹnu tán o. Ó gbẹnu tán o, Yaba. Honestly, ọ̀rọ̀ yẹn gbẹnu tán.
àṣírí ńlá wow ṣe rí nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé gbogbo wa ọ̀rọ̀ yìí ti tàn mọ́lẹ̀ sí gbogbo wa. Yeah, but open my door. Thank you, ma. A ti mọ àwọn tó yẹ kán mú. Are they hungry? Ṣe rí ibi tí wọ́n ní ibi tí kinní kan roko sí ni wọ́n kàn gbé kinní kan sí. Gbogbo ọ̀rọ̀ tán lọ mú àwọn tí ò yẹ kán mú wọ́n kàn parabuléètì ni. Tó bá yá wọn tó bá ti tásìkò tó bá fẹ́ face case bó ṣe kó rí wọ́n á gbé àwọn tó wà nílé lọ́jọ́ yẹn àtìyàwó àti gbogbo àwọn àtàbúrò àti PA àti everybody tó wà ń bẹ lálẹ́ ọjọ́ yẹn tí wọ́n bá ti gbé wọn mo sure a máa rójútó ọ̀rọ̀ tó bá dẹ̀ ṣe DNA yìí níbi tó yẹ kán ti ṣe tí wọ́n kọ́nà ẹ̀ ṣe mọ̀ pé wọ́n lè kọ́nà ẹ̀ Nàìjíríà láwà tí wọ́n bá kọ́nà ẹ̀ tí bàbá àtàwọn legal team tí wọ́n monitor DNA kìíní test yẹn honestly ẹ máa rí ojú ọ̀rọ̀ gan tiẹ̀ ti ń fojú ara ẹ̀ hàn kí là ń dara wa láàmú fún imagine mi ìrírú eléyìí láyé nínú sí nǹkan tó ṣẹlẹ̀ ẹ̀ẹ́dẹ̀ mú àwọn tó wà ń bẹ̀ ẹ̀ẹ́dẹ̀ ló mú àwọn tó wà ń ta tó sùn lè wọ́n jẹ́jẹ́ ẹ̀ẹ́dẹ̀ ń porúkọ Naira Marley bọ̀bọ́ yẹn nísìn kò lè stand dáadáa mọ́ Naira Marley ò lè stand dáadáa mọ́ fún orúkọ ẹ̀ tó ti bàjẹ́ but èmi náà mọ̀ pé Naira Marley náà máa mọ nǹkan tó ṣẹlẹ̀ o because Sam Larry ṣì ń tẹ̀lé Naira Marley till to date so Naira Marley ò lè sọ pé òun ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ because ìránṣẹ́ ní Sam Larry wọ́n sì ń tẹ̀lé ra wọ́n sì jọ ń sọ káàkiri so he knows what happened. mo fẹ́ ká mọ̀ nǹkan kan wípé ṣé ẹ rí àwọn apani wọ́n lè má yọ̀bẹ lọ́wọ́ o wọ́n lè má mú bọ́n lọ́wọ́ wọ́n á kàn jókòó síbì kan wọ́n á kàn máa command. ṣé ẹ mọ̀ pé irú ẹ̀ wà àwọn apani gangan wọ́n á jókòó sínú ilé wọ́n á dẹ̀ máa command alpha ṣó ti ṣẹlẹ̀ alpha kí ni result wọ́n á kàn máa command ni àwọn tó ṣiṣẹ́ gangan wọ́n tún wà níbi tẹ́nibọ́dì ò mọ̀ so torí ẹni tó máa fi mú àwọn tó wà lálẹ́ ọjọ́ yẹn àwọn the right people tó yẹ kó mú tó bá mú wọn a máa rójútó ọ̀rọ̀ tí DNA result tó bá dẹ̀ jáde tó jẹ́ the authentic one a máa rójútó ọ̀rọ̀ imagine ẹ lè pa ọmọ ọlọ́mọ kẹ̀dẹ̀ máa gbélé ayé kẹ̀ máa lọ pátí kẹ̀ máa náwó káàkiri kẹ̀ máa flẹ́ńjọ kínú yín máa dùn kẹ̀dẹ̀ rò pé ẹ̀yìn ọ̀la ti yín náà ó máa dà láyé kámà ni ó máa ṣẹlẹ̀ bọ́bọ́ yẹn náà sọ̀rọ̀ ó ní ẹ ti ń ṣe léyìí ti pẹ́ eléyìí ló máa bù yín lọ́wọ́ eléyìí lẹ máa fi ṣe the last time tẹ máa ṣe bí ọmọ yẹn ti sọ ó sọ everything kan wrong nípa bọ̀bọ̀ yìí everything kan wrong ni everything kan wrong everything kan wrong kò sẹ́bí kò sára kò sóbi kò sẹ́nibodì tó lè gbèjà bọ̀bọ̀ yìí. mo kí yín ẹ̀yin fáǹsì mi lórí YouTube mo kí yín o. àwọn ibi tí ò yẹ ká face là ń face àwọn ẹni tó yẹ ká bú là ń bú kí ló dé adẹ̀lá lọ́lọ́pàá ń lù yìí ẹ wo àwọn ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ káàkiri ìlú nísìn táwọn ọlọ́pàá kan máa kọ́nà tó máa bẹ́rì this Nigeria we don't have any security ẹ gbàgbé kóníkálukú dorí ẹ̀ mú ni. The only security we have now is social media. Ẹ jọ̀ọ́ anybody tó bá ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ báyìí tẹ́ ẹ bá ń gbọ́ mi lọ́wọ́ báyìí tó bá wà Nàìjíríà
ibi tẹ́ bá ń lọ ẹ máa lọ pẹ̀lú fóònù yín ẹ cháàjì fóònù yín kẹ́ tó jáde ńlé kẹ́ tó kúrò lé ẹ cháàjì fóònù yín. And let there be credit. Because nobody knows. Let there be credit inside your phone. No one knows nǹkan tó lè ṣẹlẹ̀ níbi téèyàn bá ń lọ. Ẹ record anything. And that is why they wanted to silence Papa Mohbad. Power it pọ̀ jù. Kí ni èrè mẹ̀kúnnù? A máa jìyà. Ìyà náà la fi máa vote. Inú òun máa power a máa fi vote tán. Tá a bá tún vote tán, ìyà tún struggle continues. Kí ni wọ́n lè fi mú wa? Kí ni wọ́n fi mú wa? Poverty náà ni. Wọ́n á ní tẹ́ bá fìyà jẹ wọ́n tí election bá dé tẹ́ bá ti fún wọn 5,000 wọ́n á tún dì mọ́ yín. Ignorantly òun náà wọ́n fi jẹ́ kẹ́dùkéṣọ̀n wa move ní Nàìjíríà. Wọ́n ti mọ̀ pé táwọn èèyàn ò bá lẹ́kọ̀ọ́ so ignorantly làwọn èèyàn kọ́ máa behave. Báwo ni ẹni tí ò lẹ́kọ̀ọ́ tó jọmọ ọ̀tá á máa rule wa Nàìjíríà? Gbogbo àwọn guys yìí they don't have education. Wọn ò lẹ́kọ̀ọ́ lé wọn lẹ́kọ̀ọ́ ta wọn lẹ́kọ̀ọ́ èrò school kò sí nǹkan kan. Ìgbà tí mo gbọ́ pé wọ́n ní Imole ò ní ambassador of ND àwọn ọmọ ní wow àti miss ẹ̀ Nàìjíríà. Ẹ máa wọ ọwọ́ sọ́wọ́ yẹn. Ìyá yẹn ti sọ̀rọ̀ tán ó ní látòkè ní instruction ti wá. Ìyá yẹn ti sọ gbogbo ọ̀rọ̀ tán. Ẹ wo èèyàn kọ́kọ́ là ń bá jà èèyàn kọ́kọ́ là ní case pẹ̀lú àwọn alágbára níbi tí agbára tó sodo sí là ń bá jà. Kẹjẹ ká mọ̀ lẹ́ni. But àwọn wo ta ló fẹ́ gbé wá níjà lórí ọ̀rọ̀ tí ó bá ṣe Ọlọ́run ọba? Àṣírí wọn máa tú náà ni lórí nǹkan tí o tiẹ̀ sí nǹkan tí because voice note a gbọ́ lẹ́nu àwọn alágbára ni à ń bá fa nǹkan. Wọ́n wò pé ẹgbọ́ voice note kan tí mo tún gbọ́ tí Samlari sọ ó ní all stations have been settled. Ṣé ìyẹn ò tó evidence gan? All stations have been settled. Kéèyàn gbọ́ yẹn gan lásán ó ti tó kéèyàn má ní evidence mímọ́. All stations have been settled. Wọ́n ti gbé sí wọ́n ti gbé gùn. Ìwọ náà dẹ̀ bí ọmọ. Ó dẹ̀ lẹ́jẹ̀ lára olómi lára. Ẹ wo ẹ fọ̀rọ̀ lẹ̀. Ọlọ́run ọba lókè ó mọ bó ṣe máa ń dájọ́ ẹ̀dá. Nígbà tí ìdájọ́ ẹ̀ bá dé àwọn èèyàn gan á tún máa bá ẹni yẹn káàánú ni. Ẹ wo ọ̀rọ̀ yẹn ó lágbára. Samlari ó ń fi ọba jẹun ni ló fi ń gbé arábìnrin yẹn ló fi ń gbé fọba. Ó ń gbowó lọ́wọ́ ọba. Ẹ mọ̀ pé wọ́n máa ń gbé fáwọn èèyàn ńlá náà wọ́n máa ń gbá àwọn obìnrin. Nǹkan tó kàn ṣe nìyẹn ọba kan forí kò ní. Ọlọ́run rí pákéjì ni wọ́n rí páàkì ẹ̀ fún mi. Yes pé ọmọ mi ó yá sáré wá lọ jẹṣẹ́ ń ta ṣé understand ó yá sáré wá lọ jẹṣẹ́ 500,000 ní 1 million ní sáré lọ jẹṣẹ́ ká pín owó yẹn. Ṣé ti understand nǹkan tó bá dé nìyẹn. Ẹ wá parabulate ẹ wá má wọn tí ò yẹ kẹ́ ẹ mú spending ẹ wá má wọn kìíní this guy ẹ wá má wọn tí ò sínú sí yẹn rárá àwọn tó dẹ̀ wà ní ilé mú wọn. Wọ́n á fìyà jẹ àwọn aláìṣẹ̀. Dàrúsà wọn àbẹ tó ń sùn tó jí àdúrà wọn àbẹ tó ń sùn tó jí and àwọn other guys tó announce video wọ́n sùn wọ́n jí wọ́n dẹ̀ ń tilẹ̀jọ́ wọ́n lọ club wọ́n jayé ẹ̀sẹ̀ wọ́n wá pé ẹ̀ǹdì yín máa dáa. Ọlọ́run máa dáa fún wọn. Ẹ̀jẹ̀ ọmọ yẹn tó ń pariwo ẹ̀jẹ̀ ọmọ yẹn máa gbé sàn. Ẹ̀jẹ̀ ní tó fi mọ́bì tó fi rẹ́jẹ̀ ọmọ ẹ̀. Ẹ̀jẹ̀ yẹn ń pariwo ẹ̀san ni. Vengeance ni. Ẹ mọ̀ spiritually vengeance ni.
tó fi mọ́bì tó rí ẹ̀jẹ̀ ọmọ ẹ̀ ìkorò kọ́lọ́ máa ṣàánú wa kọ́lọ́ gbogbo àwa táwa lókè táwa táǹgbọ́rọ̀ ẹ̀ kọ́lọ́ má jẹ́ ká ń di lágbó. ẹ ṣe gan, thank you very much. kọ́lọ́ má jẹ́ ká bá ẹni jì. Àmín, àmín. Thank you bàbá mi. That's my submission already o. Thank you. Kí ni lè sọ̀rọ̀ báyìí? Ẹ yá sọ̀rọ̀. Ṣé rí níbi tí ọ̀rọ̀ dé tó dúró ibi tọ́rọ̀ dé tó dúró yìí ká má máa bínú sí bàbá mú ká dẹ̀ má máa bínú sí àwọn ẹlẹ́gbẹ́ sí ẹ wo didi àṣírí tí ìyá ọba ẹ wo didi àṣírí tó tú ṣé rí pé Wùmí gangan fún rẹ̀ ó ti ṣògo lábàṣà jìnnà Wùmí ti bòbò jẹ́ ó ti fi òbò dá ìlú rú because ẹ mọ̀ kó bá sọ pé tóun bá sọ̀rọ̀ gbogbo Nàìjíríà máa dàrú ìyá ọba ti bẹ́ẹ̀ sọ̀rọ̀ Wùmí àti mọ nǹkan tó ṣẹlẹ̀ báyìí ó ti sọ̀gbù ẹ di fàyàwọ́ rice láti dúró kò dépò tó ti já kutukutu àbà kí ló dé kí ló ṣẹlẹ̀ ó dẹ̀ mọ̀ wípé ó ti ṣe gbogbo àwọn nǹkan yìí ó tún wá kórí burúkú tiẹ̀ ó tún wá bá Mohbad ó tún wá fi ògo fi di ọmọ yẹn mọ́lẹ̀ ó fi dùdú ó fi táyà ọmọ yẹn mọ́lẹ̀ ọmọ yẹn ò rójú ráyè ayé ẹ̀ ọmọ yẹn ò enjoy ayé ẹ̀ tó fi kú nítorí wípé ọmọ tó gbé sọ́wọ́ ó ti ṣáájọ àṣàjọ ànábì sallallahu alaihi wasallam ó ti gbà lọ́wọ́ alára ó ti gbà lọ́wọ́ àjèrò ó ti kó ọmọ yẹn ó ti ṣá gbogbo ẹ̀jọ́ ó wá wẹ́ni tó fẹ́ tì mọ́ lọ́rùn Wùmí ò sì bẹ̀rù Ọlọ́run Wùmí ò dẹ̀ rántí ọjọ́ tó máa pè é tó ò ní lè sọ̀rọ̀ Wùmí kí ló dé kí ló ṣẹlẹ̀ nítorí ọrọ̀ ayé ó dẹ̀ fi ògbé ó fi dàlúrú ó fi ògbé ó fi bàlújẹ́ ó fi ògbé ó fi dágbèsè sílùú kí ló dé wọ́n fi àwọn tó yẹ kó múlẹ̀ wọ́n wá kó gbogbo àwọn tó wà ń ta ṣé prime boy bá yín sunlé ṣé prime boy ṣó bá yín sunlé lọ́jọ́ tí Mohbad kú tẹ́ fi lọ gbé prime boy tẹ́ fi gbé sẹ́wọ̀n tẹ́ jẹ́ kọ́mọ yẹn lọ kókó lọ jì oṣù 3 níbẹ̀ ṣó bá yín sunlé àdúrò lórí burúkú elétí eworo tó sunlé pẹ̀lú tó kọmọ yìí ẹ̀ lójú ẹ̀ ọmọ àdúrò lórí burúkú yẹn máa ń sọ̀rọ̀ títí àsìkò tá a wà yìí kí dàrọ́ṣà ìbámà kó wá lè sọ ikú tó pa àbúrò ẹ̀ ẹ wá lọ kó àwọn èèyàn tó wà ta àwọn gbogbo mọ̀ fúnra wọn pé táwọn 15 yẹn tọ́jọ́ gbénú ilé yẹn táwọn tó bá mú àwọn 15 yẹn lẹ̀ ta ló fẹ́ kú kò sẹ́ni tó fẹ́ kú kò sí ẹni tó fẹ́ kú wọ́n máa sọ̀rọ̀ ó wá sọ̀rọ̀ ẹ̀ di ògùn ajá ó sọ̀rọ̀ ẹ̀ di ògùn màálùú ó wá ṣorí burúkú kiri nǹkan tó máa ṣẹlẹ̀ nìyẹn o tóbìnrin bá ti wà tí ò lè máa dókò kan tí ò ní mọ́kùnrin kan pé kó máa dókò ọkùnrin kan tó bá ti rí ti bí tó ká ẹsẹ̀ fún tíyẹn gbà mọ́ tọ̀hún ó kẹsẹ̀ fún tíyẹn gbà mọ́ tóyún bá dé kò ní mẹ́ni tó lọ mọ́ nǹkan tó ṣẹlẹ̀ sí Wùmí nìyẹn òun gángan fún rẹ̀ kò lè sọ bàbá ọmọ yẹn because ọkùnrin tó dópọ̀ wọ́n ti pọ̀ jù kò lè sọ bàbá ọmọ yẹn nítorí kíni kan tó wà ń bẹ̀ ní ojú tèmi ó dàbẹ́ ni pé Mohbad jẹ́ ṣí ẹ lóore gan ló fẹ́ bù ẹ́ láṣìírí bọ̀ fún rẹ̀ ló kọ̀ pé àṣírí ò ní bò ó tẹ̀sí sọ fún ẹ pé o máa suffer for the rest of your life ṣé o ti suffer normal àwọn ọmọ Nàìjíríà wọn kì í pẹ́ gbàgbé nǹkan pé tí nǹkan bá ti ṣẹlẹ̀ tá bá ti parí oṣù kejì a máa ń gbàgbé ìwọ náà wo ọdún kan kọjá àwọn èèyàn jáwọ́ nínú justice for Mohbad ṣé o ti mọ̀ wípé o fẹ́ ṣe ẹ̀sìn ni ṣé o ti mọ̀ pé ẹ̀sìn yẹn ti dé fún ẹ o wá yọ̀ dájú ọmọ o ya ìka o wá yọ lórí burúkú ọmọ débi wípé o báyé jẹ́ o bọ̀nà jẹ́ o bàbá jẹ́ àwọn wèrè tó dẹ̀ ń tẹ̀lé ẹ ṣọ́ ti gbọ́ fọ́ìsì tán pléèsì ṣáwọn wèrè ṣọ́ ti gbọ́ àwọn ajá ẹ̀ tó ń ṣe orí burúkú kiri orí social media tó jẹ́ pé kan tó ṣẹlẹ̀ sí bàbá Mohbad máa ṣẹlẹ̀ sí wọn tọmọtọmọ tó wá mú òbú ẹ tó fi gbá lára tó fi gbá jèrò tó fòbú ẹ bá gbogbo ìlú jẹ́ tó sòbò dàbàṣà ó sòbú ẹ ó sọdomi adágún tó jẹ́ pé kò sí kankan lè dà síbẹ̀ ṣọ́ ṣépè fún ẹni tó bá yẹ pé bòdì ẹ̀ sì fi òbú ẹ bàlújẹ́ ló bá fọmọ lọ́mọ ọmọ tí ìyá ti jẹ bàbẹ́ ẹ̀ tí bàbá ti sọ́fà lórí ẹ̀ ló rárá fi ọmọ yẹn lẹ̀ kó máa bá tiẹ̀ lọ jẹ́jẹ́ kó máa ṣe orí burúkú ẹ̀ kiri àwáwí àwáfọ̀ àwọn kan ní oṣí sàlù oṣí òun tawé fọ̀n ẹ̀ kú òun tawé fọ̀ òṣè ó mọ̀ pé owó téèyàn bá ṣiṣẹ́ fún ló máa ń dúró lọ́wọ́ ni kó fi 3 billion kó fi bẹ̀rẹ̀ business ó máa parun lójú ẹ̀ kìí kọ́ sí iṣẹ́ owó ẹ̀ ò ṣiṣẹ́ fún ó lágùn fún owó yẹn kò dẹ̀ ń ṣe owó tó tọ́ owó àìtọ́ ni owó ẹ̀jẹ̀ ló ná
so àti wá rí ìdíṣẹ́ tó jẹ́ wípé evidence oríṣiríṣiríṣiríṣi jáde àwọn Lagos government tó fẹ́ mú ẹ tó fẹ́ arrest ẹ àṣẹ̀ṣẹ̀ rí díẹ̀ wọ́n ti mọ̀ pé táwọn bá arrest ó máa balẹ̀ ó máa boko ó máa ẹrọ̀fẹ́ máa tas everybody ó máa tas everybody lára Ọlọ́run nìkan ló lè jàjàyé fún wa kì í ṣèyàn tá a bá rí Joseph gbà wà láyọ̀ Ọlọ́run ló wulẹ̀ fún wa fúnra ẹ̀ pé ó yá ẹ̀jẹ̀ ọmọ yìí tó ń ké fún ẹ̀san ó yẹ ìbí Ọlọ́run mo fún ọmọ yìí ní Joseph because ẹ ti bà nǹkan jẹ́ jìnnà ẹ ti bà nǹkan jẹ́ Wùnmí nítorí ọrọ̀ ayé nítorí olè ojú kòkòrò kọ́mọ kékeré wà kó lójú kòkòrò kó ní olè kó má lè ṣiṣẹ́ kó má lè tapá mọ́ṣẹ́ ó dẹ̀ fẹ́ dolówó fẹ́ wa mọ́tò ó fẹ́ máa look good ó fẹ́ wà báwọn tó kù ṣe wà ó wá mọ́mọ́ lọ́mọ pa ògo ìdílé kan pàdánù kò sí tó bá jẹ́ wípé kì í ṣe wọ́n ló pọ̀ pẹ̀ Wùnmí mo mọ̀ ẹ́ kò sí anybody tó wà ní orí ìgbẹ́ orí láìfì tí ò mọ̀ ẹ́ Wùnmí ẹ ti bọ́ sí tẹ̀tí sẹ́ni tó pẹ́ nìyẹn because nínú gbọ́rọ̀ sí tó bẹ́ẹ̀ ẹ ti bọ́ sí ìta gbangba ẹ ti sọ pé ẹni báyìí ló pọ̀ ọkọ mi o ẹ ti sọ tó bá sanwó ẹ̀ nínú ẹ̀ mi wàá mọ àwọn olórí burúkú tó wà lẹ́yìn ẹ̀ tó máa sọ wípé ṣé Wùnmí lè kọ́ pẹ̀ ṣé tó bá jẹ́ pé kì í ṣe òun ló ṣe ṣó lè gbé ọmọ ìyàwó yẹn lẹ́kọ̀ọ́ máa ṣépè fún ni tó dẹ̀ mọ̀ wípé ọmọ yìí yẹ ọmọ ẹni tá à ń sọ yìí ni ẹ wò DNA test tó ṣẹ̀ṣẹ̀ wá sọ pé púrúfù báyìí tó wà púrúfù báyìí pé ká lọ ṣe Wùnmí fúnra á ti wá owó jáde á ti lọ ṣe DNA test yẹn á ti wá fi rìsọ́ọ̀tì yẹn nà wá lójú lórí social media because ara Wùnmí ò balẹ̀ tó yẹ pé ọmọ tó jẹ́ wípé òun mọ̀ pé ọkọ òun ló nà ọmọ tó jẹ́ wípé òun mọ̀ pé 100% Mohbad ló ní Wùnmí ti máa lọ ṣe DNA test yẹn àmọ́ mọ̀ wípé ọmọ tó ń gbé dání kì í ṣe ọmọ Mohbad ó mọ̀ fún rẹ̀ àbúrò yẹ dẹ̀ ti sọ̀rọ̀ àbúrò yẹ ìyá tún dé olórí burúkú olóòṣì aláyé bọ àjẹ tó jẹ́ pé tún díẹ̀ tó bá fẹ́ fẹ́yàwó èèyàn bí Wùnmí ló bá fẹ́ tó bá gbé wálé tó bá pa tún díẹ̀ dànù kò lè mọ bó ṣe rí lára oní pé ìjà wáyé wọn jọ jà àmọ́ Wùnmí yáwọ́ ọwọ́ kí ló yá ó yáwọ́ kó lagi mọ́ Mohbad lórí ó láwọ́ kó gùn nígò ó yáwọ́ pé ó mú orí ẹ̀ ó fi jọ káìsì àbí ó yáwọ́ ṣó lè jẹ́ pé Wùnmí ló kú láti jọjọ́ yìí kí Mohbad máa rìn bí Wùnmí ṣe rìn yẹn ṣó lè jẹ́ pé Wùnmí ló kú kí Mohbad kó máa ṣe all beauty belong to Jesus kó máa mú orí kó máa kì í bí ẹni tó ń wẹ̀ kó máa nàka kó ṣe ìkànnà kó ṣe irun ṣé Mohbad lè ṣe ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù Ọlọ́run ọba ẹ wá sọ pé káwọn èèyàn dákẹ́ ó ti jẹ́ kó yé wa lórí ikú Mohbad yìí sí wípé gbogbo òfin tó ṣe ní Nàìjíríà tálákà nìkan ló mú kò mú lówó èmi ò dẹ̀ mọ́wọ́ tí Wùnmí ní mi ì mọ́wọ́ tí ìyá Wùnmí ní mi ì mọ̀ tí bá ṣe páwọn olórí burúkú tó wà lẹ́yìn ẹ̀ àmọ́ tọ́lọ́run bá ṣe tán tó bá fẹ́ gba ẹ̀sùn kò sí kan tẹ́ ẹ lè ṣe ẹ wo bí tá a délé yìí ṣé àmọ́ pàwọ́ ń ya fẹ́ ṣe yí ìkàn yẹn lọ lọ́lọ́run yí padà sórí Wùnmí pé Wùnmí ló ṣiṣẹ́ yìí because èmi personal mo believe pé Wùnmí ló ṣiṣẹ́ tó bá ṣe pé wọ́n ló ṣiṣẹ́ wọ́n bèrè kú tó kọkọ̀ láti jẹ́ yóò jáde sọ̀rọ̀ wọ́n ní ọmọ tó gbé sọ́wọ́ ṣọmọ Mohbad ni ó kọ̀ jálẹ̀ ó ṣe DNA test yẹn tí bá ṣe pé àwọn ìjọba padà approve ẹ̀ ipe ẹ jẹ́ ká lọ ṣe DNA test nǹkan tó jẹ́ káwọn ìjọba tó wá approve nǹkan yẹn wọ́n ti bèrè lọ́wọ́ bàbá olive oil bàbá olive oil ti jẹ́ kó yé wọn pé òun kọ́ lòun ní ọmọ yẹn ló jẹ́ káwọn ìjọba àpúrúfù DNA test pé kọ́ lọ ṣe tó bá yẹ pé bàbá olive oil sọ fún wọn wípé ọmọ òun lọmọ ẹ̀ wọ́n ní ṣe DNA test yẹn dọ́là tó bá jẹ́ pé bàbá olive oil ó sọ wípé ọmọ tó gbé lọ́wọ́ yẹn ọmọ òun ni wọ́n ní ṣe DNA test yẹn wọ́n ní ṣe dọ́là àmọ́ nítorí pé wọ́n ti lọ bí bàbá olive oil ti jẹ́ kó yé wọn pé ọmọ ilé yìí kì í ṣe ọmọ òun o tó bá dẹ̀ jẹ́ pé bàbá olive oil gan ló ná ọmọ kò lè pẹ́ tà báyìí bàbá ti gba nǹkan ẹ̀ wọlé á ti fi ẹ̀gbẹ̀gbẹ́ á ti fi gba nǹkan ẹ̀ wọlé ló jẹ́ kán àpúrúfù pé níbi tọ́rọ̀ dé yìí a ti mọ̀ pé bàbá olófò ẹnìkan ló ná ọmọ ẹ jẹ́ ká àpúrúfù kan ṣe DNA test ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù Ọlọ́run àṣírí yìí tiẹ̀ ti tú ná àṣírí yìí ti tú gbọ́ ní ọkàn tè Ọlọ́run ló lè fún wa ní justice mo dẹ̀ rò pé justice yẹn máa wáyé justice for Mohbad. Thank you very much. ẹ káàsán mo kí gbogbo ilé o bọ̀dá láti ẹ kú iṣẹ́ o Ọlọ́run á máa fún yín ṣe o Ọlọ́run á di gbogbo wa mú lórúkọ Jésù o à ṣe é gba èrè wa ní ṣe é gbẹ̀bí Ọlọ́run ló ń rìn lọ́wọ́lọ́wọ́ gbogbo eléyìí Ọlọ́run ló ń túnà àṣírí wọn kò sí bẹ́ẹ̀ dá ṣe lè wọn níbi rọ́bà lọ lógún ọdún ọjọ́ kan oṣù lòdòdó mọ́mọ́ lè bá òdodo ló ń lérò wọn bá báyìí
látọdún kan ó lé gbogbo ohun tó ń jáde ń sìn èmi nígbàgbọ́ pé ìyá yẹn wá ń represent bàbá yẹn ni pé ẹ má pàbúrò mi sínú ilé òun kọ́ ló lọ mọ́ bí dàda ọba lè jà ààrẹ ó lábúrò tó gbójú pé wọ́n á ti jọ máa po nǹkan tí ò sí gbogbo halẹ̀ tó ń halẹ̀ mọ́ bàbá yẹn ní corner side kí yẹn lè máa support mo rò pé wọ́n ti dá sírọ̀fù fúnra wọn pé no èèyàn kan máa jáde ó máa ṣe speaker fún bàbá ó ní gbogbo eléyìí ṣe ń jáde kò kúkú ṣe gbogbo ohun tó ń lọ lábẹ́lẹ̀ lẹ̀dá lè mọ̀ bẹ́ẹ̀ mo mọ̀ pé Ọlọ́run fúnra ara ẹ̀ dá ọmọ yẹn ẹ̀jẹ̀ ara ẹ̀ tán ta sílẹ̀ òun ló ń fọwọ́ kàn wọ́n lára káàkiri kò jẹ́ kán gbádùn kò jẹ́ kán sinmi wọ́n ṣe bẹ̀rẹ̀ ni ìyá àfòbòbalẹ̀ jẹ́dẹ̀ ní kó kọ̀ǹtínú gbogbo ibi tó ń sá sí lọ́lọ́run máa túnà àṣírí àfi tágbára wọn bá ju tọlọ́run tó dá wọn wá sílé ayé kò sẹ́ni tó lágbára jọ Ọlọ́run lọ mo dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run ọmọ ẹ̀ máa rí ìdájọ́ òdodo justice yẹn máa wáyé ni because tó bá jẹ́ pé nǹkan tí ó ti ṣe fọwọ́ bò mọ́lẹ̀ ni látọdún kan kò sí nǹkan everybody á ti gbàgbé ń pa ẹ̀ so Ọlọ́run ló sì wà lójú iṣẹ́ fún Mohbad ó dẹ̀ máa rí justice yẹn nǹkan tí mo kàn rọ gbogbo èèyàn sí ni àwọn tó ń blame bàbá everybody ti rí sìn tá ń blame àwọn legal team everybody ti rí everything sìn pé látòkè order from above ni o so èyí tá à ń bára wájà tá à ń ṣe yẹn kó ní kálukú má bára jà àdúrà ká dẹ̀ máa wo gbogbo ìgbésẹ̀ tán fẹ́ gbé irú DNA yẹn kí bàbá mójútó dáadáa àwọn èèyàn tó wà lẹ́yìn bàbá kan bá mójútó ó máa ṣẹ̀sìn ọmọ yẹn máa ṣẹ̀sìn kò sọ́nà tó lè gbà pọ̀ ìsìn tó ń ṣe lẹ̀ ó máa ṣe délẹ̀ ni àwọn tó dẹ̀ ń tẹ̀lé kiri wọ́n ṣàǹfẹ̀tì wọ́n gbọ́ tán bá máa tún sọ̀rọ̀ sí wọ́n á tún yí gbogbo ọ̀rọ̀ tó ń jáde yìí voice note yìí gbogbo ẹ̀ náà máa yí kò ń ṣe ibi tọ́rọ̀ bá gbà náà máa gbé gbà bẹ́ẹ̀ gbogbo ibi tán lè gbà Ọlọ́run á máa dúró síwájú dè wọ́n á bọ́ lọ́ọ̀ ń bẹ̀ ẹ kú kalẹ̀ ẹ máa bí kó lọ. ẹ ṣe gbọmọ thank you ma ẹ ṣe. all right aboy sorry aboy. mr lati ẹ kú iṣẹ́ o ẹ kú àtàárọ̀ ẹ kú ohun mo kí gbogbo ilé o mo kí panelist mo lè kí ẹ̀yin kọmẹńtà ọ̀rọ̀ mi náà ní pọ̀ ó gbólóhùn gbogbo wa sọ ẹ̀rí gbogbo kìíní wọ̀nyí náà kò kọ̀ déédéé ṣẹ̀ náà tó tọ́ ṣe rí lálẹ́ ọjọ́ tó ń dé láti ṣó yẹn tó tọ́ ìjà yẹn wáyé wọ́n fìjà pẹ́ tá ń tó tọ́ ṣùgbọ́n kìíní kan wà bẹ́ẹ̀ tí ẹ mọ̀ àwọn kan ti sọ ní kọ́nà àgbà kan èèyàn wa kan dẹ̀ ti gbé wa débẹ̀ backup ni Wùmí fi pa bọ̀bọ̀ yẹn backup ọwọ́ ẹ̀ ò ká ó kọ̀ fáwọn èèyàn àwọn yẹn ló wá tó ń gbẹ̀mí arákùnrin yẹn backup ló fi pa bọ̀ tí nítorí pé àwọn tó wà lókè ọwọ́ kan ọwọ́ gbọ́dọ̀ tẹ bá dé ẹ̀yìn náà tẹ bá wo traces tẹ bá wo tẹ wo lọ sẹ́yìn gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ àwọn ìṣẹ̀lẹ̀ àti lábí tó máa ń ṣẹlẹ̀ sẹ́yìn ẹ̀rí pé wọ́n máa ti tẹ̀ mọ́lẹ̀ wọ́n mọ̀ ọmọ ṣe máa ń tẹ̀ mọ́lẹ̀ dáadáa ẹwà àwọn ṣàràkí tó ti lọ ká níbi Buhari ló wà ń bẹ̀ tí ìṣẹ̀lẹ̀ fi ṣe àti mọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ but arákùnrin yẹn ó mọ ọmọ ṣe ń ṣẹnu mú yẹn so ohun tó ṣẹlẹ̀ nìyẹn mi fẹ́ pẹ́ rárá nígbà tó mo fẹ́ sùn mo kàn ń wòye látẹ̀kọ́ ni backup yẹn òun ló fi pa bọ̀bọ̀ yẹn àṣírí rẹ̀ ti tú ọwọ́ agbára ọwọ́ àdúrà táwọn èèyàn wá gbà tọ́ọ̀dẹ̀ sí mi gbogbo ìta ń gbọ́ ìkóṣojú lásán náà Ọlọ́run ọba ló ń ṣiṣẹ́ so gbogbo àwọn tó dẹ̀ ń ṣiṣẹ́ tó dẹ̀ gbàdúrà Ọlọ́run àtúbọ̀ máa fún wọn ṣe àtúbọ̀ máa fagbára kún ọmọ wọn àdúrà yẹn àtúbọ̀ máa gbà
So ẹ̀yin náà ò ní ṣe lásán because over a year now tẹ́tí kékékékéké ẹ̀gbọ́n kí lásán gbogbo ẹ̀ ló gbúdọ̀ lérè so a máa débẹ̀ lágbára Ọlọ́run. Thank you very much. Thank you. Thank you very much. Ẹ jọ̀ọ́ ẹ bá wa power tap ó yẹ kí láìkì yìí ti kọjá 200 látẹ̀ nǹkan mo ti ẹ̀ ti rò pàmò ti wà ń bí 500 ẹ bá wa power tap ẹ jọ̀ọ́ ṣó yẹ kó rí báyìí ṣá kò yẹ kó rí báyìí náà ẹ bá wa power tap ẹ jọ̀ọ́. All right ma ẹ lọ sọ. Pẹ̀lú láti ẹ̀ka sàṣà gbogbo ilé ni mo kí o onílé mọ̀mí jẹ́ everybody ni mo kí o ẹ ṣàkú justice yìí o pẹ̀lú ìbẹ̀lẹ̀ máa rí gbà lórúkọ Jésù. Bọ́lá tí ní kàfẹ́ kárọ́tì nǹkan kan ni mọ́mí jẹ́ ìṣe ṣó kan ní táìmù kan ibiṣẹ́ ni mo wà ní mo ṣe rọra sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn má bínú mọ́mí jẹ́ ìṣe ṣó kan ní táìmù kan wọ́n ní Wùmí bá owó tí Samiari na Wùmí tó ń na Mohbad káàkiri kún ó ló gba 2 million lọ́wọ́ òun pé ó yẹ kó wá ṣe ṣó fún onídùú nígbà tí àwọn kú pé kò wá ṣe ṣó 2 million yẹn tó lò ló ń ṣe ń búlẹ̀ káàkiri mọ́mí jẹ́ ìtọ́mọ́lẹ̀ tí ń táìmù kan fún wa wípé ìgbà tó ń lọ sí Kẹ́ńyà yẹn Wùmí ló bá páàkì ẹrù ẹ̀ ó di ẹja sínú báàgì wọ́n máa yọ ní láti padà fọ́nrán yẹn di ọ̀rọ̀ fámílì ìgbà yẹn tí kan náà àwọn fámílì Mohbad fún Wùmí ní 40 àti ẹni náà ti fẹ́ rán lẹ́wọ̀n pé kó má dé mọ́ kó tó wá jẹ pé ọwọ́ ẹ̀ tó wá ya fún títí kú tó kó báyìí wọ́n ti fẹ́ rán ní ìkan ti bíbí kan tipẹ́tipẹ́ so wọn àrí ṣe ni ẹ jẹ́ ká flashback lọ síbi tí mọ́mí jẹ́ sọ yẹn pé powder tó fi sínú ẹja tó fi sínú ẹrù yẹn ó fẹ́ kó lọ sí Kẹ́ńyà iṣẹ́ owó òun àti Sam Larry ló gbẹ́ja yẹn fún pé tó bá ti lọ Kẹ́ńyà tá bá ti mú airport wọn á lè sọ sí gbàgà pé kò ní kọ́ńtẹ̀ egbògi olóró ń pè lẹ́jà o nfẹ́ ìfẹ́ bámọ́ tó mọ egbògi olóró. mi ìfẹ́ dárúkọ ẹ̀ ní ká mọ̀ mọ́ péjì wálẹ̀ ni mo ṣe ń pè lẹ́jà so èmi kàn flashback lọ síbẹ̀ pé gbogbo nǹkan yẹn ó kó nǹkan tí ìyá ọba sọ yìí wípé Sam Larry òun ló gbé Wùmí wù wọn fún ọba so wọ́n ti fẹ́ ránṣẹ́ tipẹ́tipẹ́ ìdè kó má bọ̀ wọ́n ti fẹ́ ránṣẹ́ kó lọ kó má bọ̀ tipẹ́tipẹ́ pé kàn lè gbàgbé ẹ̀ Ọlọ́run kàn fi ti kú ó kàn fi bò wọ́n láṣìírí ni ẹ ṣe gan ni sà èmi ò ní sọ bẹ́ẹ̀ lọ sà ẹ jẹ́ ká máa tẹ̀síwájú. Mommy Alayomi, thank you for the gift, ma. Thank you so much. Alayomi, thank you very much. Let's keep our talking. Crown. Yeah, bro, Lati. Káàsán, bro, Lati. Yeah. Káàsán onílé, everybody mo kí yín o. Àtàlejò. Thank God, àtàlejò mọ́mí jẹ́ àhélò. Wà ní àdúrà ní gbogbo ìgbà ni pé àní ṣe lásán ní agbára Ọlọ́run ìgbẹ̀yìn justice yìí ẹ̀rín ni gbogbo wa máa rín ẹni bá wá ní kó má rí bẹ́ẹ̀ ẹ̀yìn ẹ̀ láti máa rí by the time tí a máa celebrate justice fún Mohbad ó máa wà down 6 ní agbára Ọlọ́run nǹkan tí ìyá ọba sọ yẹn I want to believe it to an extent, but at the same time, we should just leave it where everything open. Because I want to believe that a lot will still happen, a lot of revelations. Ó sì máa jáde ní agbára Ọlọ́run. Because àwọn èèyàn dákẹ́ àdúrà, tọ̀sán tòru, àwa ń diṣẹ́, à ń drive o, à ń ṣe o. Mo fẹ́ lè sọ yí pé èèyàn gbàdúrà fún rẹ̀ tó bó ṣe gbàdúrà fún justice fún Mohbad yìí. Àǹdílágbára Ọlọ́run gbogbo àwọn tí Ọlọ́run tó ń lò láti make sure yìí pé wọ́n unravel the cause of this death. Wọn ò ní gbé ọmọ sí lórúkọ Jésù. Àwọn ṣẹ́rí gbogbo eléyìí tí àṣànà ń ṣe yìí kò ń ṣẹjọ́ ẹ̀ o. Ṣẹ́rí Ìyábọ̀ Òjó kíní gbígbẹ níwájú tó gbẹ lẹ́yìn yẹn tó ń bóyí kẹ́ ká yẹn òun ló ti kọ́kọ́ ló ti lọ sell wrong narrative síta. If not, we should not be where we are. But I want to say something to encourage somebody because mo mọ̀ pé a lot of people àwọn kan gan ti ń give up but kò sí alágbára ní ayé yìí tó ju ẹni tó dá wa ẹni tó mọ̀ wá tó mọ̀ wá.
tó mọ yẹn láti beginning kò sẹ́ni tó lágbára ju ọ̀gá ògbó lọ. And I want to say ipe àní jákè àdúrà every gbogbo àwọn 15 tó wà nílé yẹn Ọlọ́run máa tì wọ́n jáde ní ọ̀sán gógó báyìí wọ́n máa sáré wọjà tó máa bẹ̀rẹ̀ sí ká tẹnu wọn àṣìṣe máa bá wọn wọ́n ti jábọ́ tọ́kọ́tọ́ mọ̀ yìí pé yes kò yẹ káwọn jábọ́ ní agbára Ọlọ́run bẹ́ẹ̀ ló máa rí. Ẹ jọ̀ọ́ ẹ má jẹ́ ká give up ẹ má jẹ́ ká relent. Let's continue to keep hope alive and continue to pray. Ní agbára Ọlọ́run gbogbo àwọn tó bá ń pè tó ń kàjú wọn ní alágbára àwọn ń lo power. Wọ́n máa sùn wọn ní jí òjijì báyìí lọ máa gbọ́ kú wọn. Tó bá jẹ́ pé kóṣù kan má jí ló máa mú justice wá Ọlọ́run ọba máa bá wa fi òtẹ́lé bẹ́ẹ̀ ló máa rí lágbára Ọlọ́run. Ẹ ṣé o, I am very grateful for this privilege to contribute. God bless you all. Thank you. Mama tí ìṣe wa ń bẹ. Hello, gbogbo ilé mo kí gbogbo ilé onílé brala tí lẹ́ẹ̀kan sí mo tún dúpẹ́ lọ́wọ́ gbogbo ilé ẹ̀yin panelists gbogbo ẹ̀yin tẹ́ dìde fún ìrànlọ́wọ́ nígbà bẹ́rẹ̀ bàbá mi gbogbo ọlá máa gbẹ̀yìn arúgbó wa o èmi ni onílé tèmi nìkan ẹ ṣé mo dúpẹ́ o gbogbo Mama tí ń sẹ́ ẹ̀ka sọ̀mà. ẹ ṣé ẹ̀ka sọ̀ gbogbo ọlá máa gbẹ̀yìn arúgbó wa o ẹ ṣé mo dúpẹ́ o ẹ ṣé mo dúpẹ́ mo mọ̀ lóore o náà lẹ́ẹ̀kan sí lórí ọ̀rọ̀ tá à ń fà lọ́wọ́ yìí láti ilẹ̀ ni mo ti máa ń sọ kíní yẹn pé Nàìjíríà ẹni tó bá yó ní Nàìjíríà ìyà ò lè jẹ́ o tó bá dẹ̀ mọ̀yàn bọ̀ṣẹ́rẹ́ àwa tá à mọ̀yàn tá à dẹ̀ yó yìí Ọlọ́run fìyà jẹ wá o. Another thing tí mo tún wá mọ̀ lórí ọ̀rọ̀ yẹn tún ni pé lórí ọ̀rọ̀ Nàìjíríà tá a bá tún wá ní sùúrù gbogbo nǹkan wọn ọ máa fi ń falẹ̀ ní o tá a bá wá ní sùúrù àtúnjèrè nǹkan tá à ń ṣe yẹn ṣùgbọ́n ibi tá a bá ti wá rò pa fẹ́ kọjú ọmọ àfọwọ́ agbára ọmọ fi mú wa because ọmọ pé justice delay justice denied bọ̀ ilé tá a bá dúró tán lálàtí tá a bá dúró tán kò sí nǹkan tó lè ṣe lórí ilé ìbọn because ordinarily the more tó ṣe ń pẹ́ sí the more làṣírí wọn ṣe ń tú bó ṣe pẹ́ sí báyìí ó làṣírí wọn ṣe ń tú o so ẹ̀yin tèmi mo fi Ọlọ́run bẹ̀ yín ẹ jẹ́ ká dúró tán lórí ọ̀rọ̀ tó wà lẹ́yìn ọ̀rọ̀ ìjọ Nàìjíríà dábàá dúró tán wọ́n fọwọ́ ọlá wọ́n fi gbára wọn lójú láì ṣàwá o so kírú ẹ̀ má bàa dẹ̀ ṣẹlẹ̀ dúró o má sì gbé kírú ẹ̀ má bàa ṣẹlẹ̀ ẹ jẹ́ ká dúró tán èmi ọ̀rọ̀ tèmi ò ní jù bẹ́ẹ̀ lọ o ọ̀rọ̀ mi ò ní jù bẹ́ẹ̀ lọ ẹ ṣé mo dúpẹ́ yeah. Mama T, and you will contact you tomorrow. Ó ṣì náwó tí mo fẹ́ fún yín. Ṣé ti gbọ́ ó ṣì náwó tí mo fẹ́ fún yín? Okay, sir, no problem, sir. As your lordship pleases, ọkọ wa. Ẹ ṣé mo dúpẹ́. Ẹ jẹ́ kí ìyàwó wọn kàn mú yín sọ́wọ́ pẹ̀lú ọkọ wa tẹ́ ń sọ yẹn. Ẹ gbà. Ìyá yẹn kúkú sálẹ̀ ó ń gbọ́ yín. Ṣebí ẹ fi wọ́n lẹ̀ ṣe ó ní mo sọ fún wọn. Ìyá yẹn wà sálẹ̀ ó ń gbọ́ yín á pè wọlé ń sìn á bá yín fà. Tó yẹ wọ́n ti sọ̀rọ̀. Ẹ mọ̀ pé nǹkan tẹ́ sọ yẹn kò yẹ kó rí bẹ́ẹ̀. Ṣé yẹ kó rí bẹ́ẹ̀? Mọ́nítọ̀ bùrọ̀ láti èmi mo bá sísá mi mọ́nítọ̀ mo wà ń bí. Náà wà ń bẹ̀. Bọ́dà láti ẹ káàsán, ẹ̀jẹ̀ tó wá ti parí prógámù, ẹ bá mi sẹ́ndì voice note yẹn tẹ́ pé yẹn jọ. Ta ló kàn ẹ sọ̀rọ̀? Ó yé wọ̀. Mr. Lati. Mr. Lati. Lọ́la tí mo ti sọ̀rọ̀, ó yẹ wọ̀ ti sọ̀rọ̀. Mr. Lati. Orin tá ṣe fún ìyàwó mi ẹ̀ báwo la ṣe lè rí lò?
màá gbé síta sí i. For ọba to know wípé mi ò bú ọba, mi ò dẹ̀ blog ọba, orin ọba ni o. Kábíyèsí ṣe àdúpẹ́ màmá ṣe o, ọ̀pẹ́pẹ́ dáríjì wọn ò àdúpẹ́. Wọ́n màmá ní ṣérú ẹ̀ mọ́ o àdéhùn mi, ọba Démọ́lá Elégùṣì o ẹ ṣe. Kábíyèsí ṣe àdúpẹ́ màmá ṣe o, ọ̀pẹ́pẹ́ dáríjì wọn ò àdúpẹ́. Ṣé màmá ní ṣérú ẹ̀ mọ́ o àdéhùn mi, ọba Démọ́lá Elégùṣì o ẹ ṣe. Alákọ̀ọ́nì jẹ́ akẹ́ni rí wa ọ̀pọ̀ ló ń bẹ̀rẹ̀. Ọ̀wọ́ bí tí a gbé wà ní rárá. Orí adé ẹ ṣé mo dúpẹ́ màmá ṣe o. Àkànní mo forí èyí ṣèdúpẹ́ ṣe. Kábíyèsí ṣe àdúpẹ́ màmá ṣe o. Ọgbẹ́ dẹ́dá èjì wọ́n ò wá dúpẹ́. Wọ́n màmá ní ṣe rẹ̀ mọ́ àdéhùn. Ọmọdé mọ́lá Elégùṣì o. Ẹ jọ ń tọrọ lọ, ẹ má bá mi táàpù disclaimer ni mò ń ṣe. Ẹ jọ, this is my opportunity to do my disclaimer. Disclaimer. Ẹ má bá mi táàpù disclaimer. Ìgbésẹ̀ tẹ́gbẹ́ Adémọ́lá Elégùṣì o. Àkànní mo rí pẹtíṣọ̀ yẹn oríwú. Ìgbésẹ̀ tẹ́gbẹ́ Adémọ́lá Elégùṣì o. Àkànní mo rí pẹtíṣọ̀ yẹn oríwú. Ìbẹ̀lẹ̀ tí lẹ́yìn náà fẹ́ justice fún. Ìlérí olúwa Mohbad tó kú lọ́jọ́ sí. Ọba láwọn ọlọ́pàá gbọ́dọ̀ ṣiṣẹ́ bí iṣẹ́. Àgbọ̀dọ̀ mọ orúkú olùpanigẹ́lẹ́. Kábíyèsí ṣe mo dúpẹ́ màmá ṣe. Ọba Ṣàyídì o. Adémọ́lá Elégùṣì o ẹ ṣé. Kábíyèsí ṣe àdúpẹ́ màmá ṣe o. Ọbẹ̀ dáadáa èjì wọn ẹ ṣé. Wọ́n màmá ní ṣe rẹ̀ mọ́ àdéhùn. Adémọ́lá Elégùṣì o ẹ ṣé. Kábíyèsí mo pẹ́ o ti ṣe disclaimer o. Ṣé bẹ́ẹ̀ wọ́n ti bọ̀rọ̀ Mohbad ṣe rí nígbà yẹn? Látòrí Sam Larry ìyẹn nígbà yẹn. Tí bàbá ò jáde tí kún fi mú Mohbad lọ. Bàbá ò jáde, kábíyèsí ò jáde tí kún fi mú Mohbad lọ. Ẹ ò jáde nígbà yẹn kẹlẹ́ ọmọ Sam Larry rí. Wọ́n ti ń bọ̀ bàrọ̀ wọ́n fẹ́ sílẹ̀ kiri. Orúkọ yín ni wọ́n dá ẹ jáde ẹ sọ. Torí bí ìfọṣọ ọ̀daràn ẹ̀yìn náà máa tún dá. Aláṣọ àlàlọ́ba. Akọni aláṣọ àlàlọ́ba tí kì í sọ̀rọ̀ ẹlẹ́kọ̀ọ́ ṣèlú. Kábíyèsí ṣe àdúpẹ́ màmá ṣe o. Ọbẹ̀ dáadáa èjì wọn ò wá dúpẹ́. Wọ́n máa ní ṣe rẹ̀ mọ́ àdéhùn. Ọba Démọ́lá Elégùṣì o ẹ ṣé. Bàbá pẹ̀tọ̀ torí mo ní request kan. Kẹ̀yà bá wà kìlọ̀ fún wọn ò kan gbọ́ nílé. Bàbá pẹ̀tọ̀ torí mo ní request kan. Kẹ̀yà bá wà kìlọ̀ fún wọn ò kan gbọ́ nílé. Àwọn tí wọ́n ń lorúkọ ọba ní online yìí. Tó ń pera wọn ní sọ́pọ́tà ọlọ́run ni o. Tó ń forúkọ ọba sọ́pọ́tì ọlọ́run ni. Kábíyèsí ẹ bá wa ṣèkìlọ̀ fún gbogbo wọn. Ọba Adémọ́lá Ṣàyídì Elégùṣì. Orúkọ bàbá ò ní bàjẹ́ o, àmì o. Kábíyèsí ṣe àdúpẹ́ màmá ṣe o. Ọba dáadáa èjì wọn ò wá dúpẹ́. Wọ́n màmá ní ṣe rẹ̀ mọ́ àdéhùn. Ọba Adémọ́lá Elégùṣì o ẹ ṣé. Ikú onípa Adémọ́lá, kárùn má ṣa Adémọ́lá, kẹ́mi ọba dùn kí ó pẹ́. Ikú onípa Adémọ́lá, kárùn má ṣa Adémọ́lá, kẹ́mi ọba dùn kí ó pẹ́. Ikú onípa Adémọ́lá, ikú
nípa Adémọ́lá kárù má ṣá Adémọ́lá kẹ́mi ọba gùn kí wọ́n pẹ́. Ó nípa Adémọ́lá kárù má ṣá Adémọ́lá kẹ́mi ọba gùn kí wọ́n pẹ́. Kò yẹ kó rí bẹ́ẹ̀ o, kò yẹ kó rí bẹ́ẹ̀ àtọ́. Mo ń rí gbogbo kọ́mẹ̀ntì yìí ní kó bá mi. Kò yẹ kó rí bẹ́ẹ̀ jàre ẹ̀yin èèyàn wa. Disclaimer mo sáré ṣe disclaimer. That is my disclaimer song. That is my disclaimer song. I sang song. Ìyá ọba, how market? Ṣóyè ìṣe máa dúró àbò ti yẹ. Ìyá ọba, ẹ sọ̀rọ̀ jù. Wọ́n ní malaria, wọ́n ń gba treatment lọ́wọ́. Ẹ̀yin gan ẹ mọ ibi tára yìí máa kù sí láti ìjẹta báyìí. Ẹ ò pé àgbà amólúlé oyè yìí. Àti bẹ́ẹ̀ móyè yìí jẹ́ òye ìkápá, òye ìnà. Móyè yìí jẹ́ wá yọ yín lóyè. Ẹ lè yẹ ẹ̀yẹ lóyè. Ìyá ọba, ẹ bọ́ta yìí náà ní nǹkan àṣírí ni. Ẹ mọ̀ pá àṣírí ni nǹkan. Ẹ dẹ̀ bọ́ta odindi ìyá ọba. Odindi ìyá ọba. Ẹ ní nǹkan àṣírí. Ẹ dẹ̀ bọ́ sórí social ẹjọ́ yín náà dẹ̀ kọ́. Spirit Mohbad ló kó wọnú yín lọ. Ó gba ilé ẹnu ní gbà ó. Ẹ bá bẹ̀rẹ̀ sí ní kà gbòòrò àti tó yẹ kẹ́ ẹ sọ àti tí ò yẹ kẹ́ ẹ sọ ẹ bá mú gbogbo ẹ dá tàtàtà kábíyèsí o. Mọ̀dálàtí ìkọ̀kọ̀ ló máa ń bá fún mi. Ṣé last year nígbà tó fẹ́ dìbò àwọn Yorùbá sọ pé Yorùbá ló kàn. Àwọn wọn ní pé ọmọ àlè Yorùbá ni ò ní dìbò fún Tinubu. Wọ́n ní pé ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ kó wọ́n filẹ̀kẹ̀ síde ọmọ ẹlòmíì. Question tí mo wá fẹ́ bèrè ni pé tó ń bá fún mi ni pé ṣé wọ́n dẹ̀ ṣọ́ pé ọmọ wọn gangan náà filẹ̀kẹ̀ síde ẹ̀ ṣá. Kí ló dé? Ilẹ̀kẹ̀ di bàbá ti já. Ilẹ̀kẹ̀ já tòwútòwú ilẹ̀kẹ̀ já. Ọ̀rọ̀ tó bẹ̀rẹ̀ àwọn tó dìbò gan wọ́n ń ké yáyọ àlà lọ́wọ́ tá a wà yìí wọ́n ń ké yáyọ àlà àwọn tó dìbò gan deny pé àwọn ò dìbò mọ́ wọ́n ti deny ní nǹkan tí bàbá ń fojú everybody rí bàbá ìdí ọmọ ọlọ́mọ náà lọ fi lẹ̀kẹ̀ sí kì í ṣèdí ọmọ Yorùbá rárá bàbá yóò rẹ́rìn kò bẹ́ anybody rẹ́rìn àtọ́. torí ìgbà tí àwọn Haúsá ìgbà tí àwọn Fúlàní àwọn Haúsá tí wọ́n fi lẹ̀kẹ̀ sí di Buhari wọ́n mọ̀ pé ọmọ wọn làwọn fi lẹ̀kẹ̀ sí díẹ̀ wọ́n enjoy ẹ̀ lókè lọ́hùn mi ò sọ pé ọmọ Yorùbá ni wọ́n fi lẹ̀kẹ̀ sí díẹ̀ o. Jẹ́ ṣe díẹ̀ ní tèmi tó máa ń. Ẹ̀ka lẹ́sà. Ọ̀rọ̀ Zangbeta ẹ̀ mo mú wa mo ti bá. No, má jẹ́ ká sọ̀rọ̀ yẹn bí báyìí. Ok. Mi ì dẹ̀ ní nọ́mbà yìí. Òun náà ṣe kí n pe nọ́mbà mi. Bẹ́ẹ̀ni. Tó bá ti yá kẹ́ sọ bó ti yá. We are waiting for BB. Adéọlá. Adéọlá ẹgbẹ́ ẹnu sí máìkì o. Adéọlá ẹgbẹ́ ẹnu sí máìkì o. Am I audible? Ṣé ń gbọ́ mi? Am I audible, sir? Ṣé ń gbọ́ mi? Adéọlá wọ́n ti já lọ. Jẹ́ ẹgbẹ́ lómi wọlé tí wọ́n fẹ́ jọ ní máa bọ̀ lókè. Lórí ẹbí ẹjọ́ mo tún fẹ́ fi kún ọ̀rọ̀ tó wà nílẹ̀. Ṣé rí ní Ayọ̀mí ìgbà tó ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan ní justice yìí pé ọwọ́ Ọlọ́run ló wà bí kinní kan. Irú ẹ̀ ti ṣẹlẹ̀ rí Nàìjíríà yìí náà. A gbọ́ sórí yẹn lánàá náà ní lọ́dọ̀ onílé kí lorúkọ àwọn èèyàn méjì yẹn náà ẹ̀jẹ̀ rán mi létí mo ti gbẹ̀múdẹ̀ rántí látẹ̀kan tí mo fi sórí o. Ọlọ́run ọba ń gbọ́ mo ti fi jẹ̀pà mi ìrántí mọ́. Àkànjí
olórí ẹbí story yẹn ó lágbára gan ẹni yẹn náà lágbára ẹni yẹn náà ó nífọ̀ ó lẹ́nu olóògùn ó ní mo ṣe lẹ́ni yẹn àmọ́ mi láìtọ̀ ti bọ́ náà ó ní mo ṣe lẹ́ni yẹn ipò Èjìbádéró olórí ẹbí ṣe mọ sórí Èjìbádéró wọn ló mọ̀yàn gan àti Gbádéró àbí báwo ló ṣe wọn ṣàn ló mọ̀yàn gan so ẹni yẹn ó wá pa tálákà bí Mohbad bí bàbá Mohbad ṣe jẹ́ nobody tó ń rò pé àkùsí kankan táwọn bá pa ọmọ yẹn àwọn pa gbé ni bó ṣe pa máa yẹn nìyẹn ọ̀nà tí máa ń pààyàn ó ti máa ń pààyàn ẹni tó wá pa tó fi pa ọ̀nà ẹni yẹn kò jẹ́ nǹkan kan rárá ó tún dé àárín àwọn ọmọ. ó pa níjọ́ kòmọ́ tó ń ṣèkómọ. ṣé olórí ẹbí ó lọ pa níjọ́ tó ń ṣèkómọ wọ́n ń ṣèkómọ lọ́wọ́ báyìí ó dẹ̀ kúrò nípa tí òun lọ pààyàn. bẹ́ẹ̀ni ẹ ó tún wá dé ló tún sọ fáwọn ọmọọṣẹ́ pé àwọn ṣẹ̀ pa èèyàn kan sìn ní ìgbà tó dé kóòtù àwọn ọmọọṣẹ́ náà ló tún takò ẹ̀ ọ̀nà sá eré ọ̀nà padà pa ni so èmi nígbàgbọ́ pé ìlérí Olúwa ìmọ́lẹ̀ ó máa rí justice lágbára Ọlọ́run so kíní story máa ẹ̀ náà tẹ́ bá lè bá gẹ́ẹ̀tì ẹ̀ náà kẹ́ tó play fún wa náà káwọn èèyàn wọ́n pé ìgbàgbọ́ wà a máa rí justice fún Mohbad lágbára Ọlọ́run. èmi ò tiẹ̀ ṣèké bí tiẹ̀ mọ̀ ó tiẹ̀ dá mi lójú 100% 101% wípé ìdájọ́ yẹn máa dé kò dẹ̀ sí gbogbo wọn yẹn wọ́n máa pa wọ́n mí nọ́mbà wà táwọn kọ́ pa Sam Larry dẹ̀ ń go down Sam Larry last one lélẹ̀ ó ń go down Sam Larry ó máa go down fún ilé kò sí bá ṣe ṣe bọ̀ Wùmí ní nọ́mbà wà táwọn kọ́ yẹgi fún torí òun ló gbà ẹ̀mí lẹ́nu Mohbad òun náà lò òun ní Sam Larry lò. bọ́dà láti ẹ kú iṣẹ́ mo ti wà ní comment section látàrí. àǹtí Bọ́lá ẹ tún ti ń sóúnjẹ. kí gbogbo panelist ló kọ̀ mí ká. àwọn ẹ̀mọ̀ kan ń kọ̀ tí kinní wa gan a ní láti gba ẹ̀ máa ṣe lórí platform ẹ̀ má máa interject tí wọ́n máa ń sọ̀rọ̀ ẹ jẹ́ ká ṣe wọ́n. tí wọ́n ní Sam Larry àti Naira Marley lọ irọ́ ni ṣé ẹ mọ̀ pé níjọ́ show yẹn ohun kan jáde ní ká padà sẹ́yìn ohun kan jáde ń bẹ̀ ìwọ tí Sam Larry máa padà nù lálẹ́ yìí ṣé àmọ́ pásápọ̀hún yẹn jáde níbi ṣó yẹn. tóun bá jáde ṣé ẹ rántí pé nígbà tá a bẹ̀rẹ̀ yìí náà wọ́n sọ wípé àwọn bọ̀bọ̀ tó wà nínú ilé pẹ̀lú Mohbad tó sọ pé Mohbad is dead ọmọọṣẹ́ Sam Larry ni wọ́n. bẹ́ẹ̀ ni. am I communicating? Ọlọ́run ìmọ́lẹ̀ tó ń jà lọ́wọ́lọ́wọ́ báyìí ṣé ẹ mọ̀ pé spirit méjì ló ń jà lọ́wọ́lọ́wọ́ báyìí spirit Timothy spirit Mohbad spirit Timothy ti lọ rest tẹ́lẹ̀. kí làwọn ọmọọṣẹ́ Sam Larry kí làwọn ọmọọṣẹ́ Sam Larry ń wá lé Mohbad. méjì náà dẹ̀ sọ wípé àwọn báwọn èèyàn nínú ilé ká ló fún wọn kì láti wọlé báwo náà ṣe wọlé báwo náà ṣe jókòó dé wọn wọn ṣe ní ilé làkò tí ń jókòó dé dì í àbí so ṣé ní gbogbo nǹkan tó ń jáde yìí Ọlọ́run ló ń tọwọ́ bá wọn lẹ́nu o Ọlọ́run ló ń tọwọ́ bá wọn lẹ́nu o ẹ wo ti Èjìgbádéró àti Gbádé ọba tá a gbọ́ lánàá ìyẹn náà ó lè kẹńkà èmi náà wípé lágbára Ọlọ́run Mohbad máa gba justice mo mọ̀ yẹn dájú ó máa torí gbogbo wọn ti lulẹ̀ ó lulẹ̀ nation ni wọ́n ti lulẹ̀ ó ti sọ fún wọn pé wọ́n ti ń ṣe ó ní wọ́n ti ń ṣe tipẹ́ ó ní ṣùgbọ́n ilé náà máa fi ṣe àfìsẹ́yìn so àfìsẹ́yìn ti dé ọjọ́ ẹ̀san ti tó. baby girl thank you. ọjọ́ ẹ̀san ti tó báyìí ìbọ̀dà láti ẹ̀san ti dé báwọn so gbogbo ẹni tó bá mọ̀ ń pa ẹ̀ gbogbo wọn náà máa go down. lágbára Ọlọ́run. kò bá já wọn lórí orílẹ̀-èdè Ọlọ́run á fàjọba wọn ya. Ọlọ́run á fa ìjọba wọn ya lágbára Ọlọ́run tó fa ìjọba Fáráò ya. baálé àlèmọ́ṣọ́. gbogbo ẹ̀ ni mo gbọ́ lánàá lọ́dọ̀ di music àbí di kinní kan dem pinsin. aṣáàdébẹ̀ lánàá dúró ńgbà ká ti gbóhùn onílé ń bẹ̀ ṣé onílé yẹn bọ̀dá látijọ́ tí bá gba onílé yẹn mú. káríwá
Agẹ ṣíkì dàbà. Màá jẹ kísà oúnjẹ lọ́dọ̀ yín. Èmi kan tó fẹ́ sọ nìyẹn. Màá jẹ kísà oúnjẹ. Mo ní mo fẹ́ mi onílé sọ fẹ́ mi pé mi ò fò lóúnjẹ. I will not give you food o. Ẹ̀yẹ ṣáà kọ́kọ́ fún mi lóúnjẹ kẹ́ tó nà mí. Ẹ jẹ́ apá tap ẹ jẹ́ kí ni yóò tí wọ 200 látẹ̀ nǹkan náà. Ẹ bá wà fọwọ́ sí screen yìí. Ló lọ pààyàn ní Nàìjíríà. Ló lọ pààyàn ní Nàìjíríà náà ní kí ló fẹ́ kíjọba ó ní kíjọba kọ́kọ́ ọ̀rọ̀ oúnjẹ fóun náà kó tó lọ pa òun. Àfẹ́gbáyé. Bẹ́ẹ̀ ti pẹ́ ẹ ló láti. Ẹ ló ṣẹwà. Mo ń wà níbi báyìí. Mo wà mo ní kọ́tọ̀ olè máa ń mẹ̀tì gbádẹ́rọ̀ òun ṣínà lòun náà gbé. Mo mọ̀ náà. Wọ́n ló talẹ̀ àwọn sáìdì ìdímù, mọ́ngòrò, àlímọ̀ṣọ́, gbogbo àwọn ilẹ̀ tó máa ń tà nìyẹn. Òun àti Popsi ọ̀rẹ́ ni wọ́n Popsi Ọláòtán. Àti ọjà mọ́. Ayé ìgbà tó ń ṣe justice sì ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Olúwo àsápè ọ̀la ọmọ pupa ní Mushin. O rántí ọmọ pupa ní Mushin. Mi ò rántí, mi ò mọ̀. O rántí ọmọ pupa. Mi ò gbé Mushin, mi ò ṣe ọmọ Mushin. Mi ò mọ̀. Ní Mushin. Àṣọmọ Mushin wà ní mi, mo ní mi ò mọ̀. Yé, ó kéré ń gbà yẹn, ó kéré. Mo kéré gbà yẹn. Mo kéré gan gbà yẹn. Ṣé mi gbé kò ní? Mo sọ wípé abúlé wa mo lọ gbé. Ṣé mi bá yín gbé kò ní? Mo ní abúlé wa lábẹ́òkúta mo ń gbé. Tó tún dára yọ̀ sílẹ̀, ọmọ pupa ní Mushin. Tó bẹ̀rẹ̀ sí yájú lẹ́kiri pé ṣọ́mọ pupa wà ń bí, ṣọ́mọ pupa wà ń bí. Tó fẹ́ máa sun lé àwọn èèyàn. Àwọn yẹn dagboru gidi ni wọ́n. Gbogbo pẹ̀lú àwọn Popsi ọ̀rẹ́ ni gbogbo wọn. Gbogbo ẹbẹ̀ yẹn ló máa ń gbà ló máa gbalẹ̀ ló máa talẹ̀ ẹyọkan fún èèyàn mẹ́ta èèyàn méjì ákípa wọn. Gbàtọ́ lòun máa mú báyìí. Ẹni tí ò lówó rárá ló pa tọ́ lòun wọ́n pa gbẹ̀yìn ni. Mo gbọ́ sórí rẹ ni. Ṣèbí ń jọ kó mọ. Ìgbà tó pọ̀ òun yẹn justice sì ń ṣẹlẹ̀ Nàìjíríà. Èèyàn sì lè rí justice wọn tí bàjẹ́ báyìí because tó fi lè irú àwọn yẹn fi lè pààyàn tó fi rí justice láyé ìgbà yẹn. Ìgbà yẹn ṣe mọ̀ pé ìmáa ń tẹ̀lé British law láì máa ń tẹ̀lé. Wọ́n ti lost ẹ̀ this time. Bẹ́ẹ̀ni sọ ni. Wọ́n ti lost ẹ̀. Ẹ mọ̀ tó fi lè parọ́ àwọn yẹn táwọn yẹn fi lè gba justice fún ẹni tí ò lówó justice ṣì wà ní Nàìjíríà ní táìmù yẹn. I hope so now they share this video, my people. Mi ò gbé kó mi ò kéré mo mọ story yẹn. I hope you guys are sharing the video. Mi ò kéré mo mọ story yẹn but mi ò gbé kó Abẹ́òkúta abúlé wa lábẹ́òkúta mo gbé dàgbà. At the age of 2 years náà ti gbé mi kúrò lẹ́kọ̀ọ́ náà ti lọ sọ mí sábúlé wa. Mo dẹ̀ kó lábúlé wa mo wá lu òyìnbó ni. Mo kó lábúlé wa mo padà sóṣòdì. Òṣòdì ni mo ti bá wá lu òyìnbó padà. Ẹ ti get. So mo lè má mọ story yẹn àtọ. Fíìmì. Mona see they support us with star o. Facebook support us with star. Facebook support us with star. Please subscribe to our badge, abeg. Subscribe to our badge. Shame not let Karimo talk again. After she don't confess with her mouth. Yes, I dey hungry. Yeah, Abi. Bọ́dá láti. Sa ẹ káàsán. Ẹ kú ètò. Ẹ kú ètò sà. Àwa nìyẹn o. Ọlọ́run nífẹ̀ẹ́ yín náà lẹ̀. Ẹ kò wá sí náà bẹ́ẹ̀ ṣe ń sọ bọ́ọ̀ yín sọ pé kò sí justice. Ẹ má gbàgbé pé Oríyọmí ó fẹ́ yan Adédoyin John lẹ o. Lagos State Government la mọ nǹkan tó ń ṣe wọ́n o. Oríyọmí ó bá Adédoyin àti Timothy ó dẹ̀ gba justice fún life. Tó jẹ́ pé wọ́n tún celebrate ẹ̀gan ní radio station ẹ̀. So àkọ́mọ̀kan tí Mohbad fi wá sórí ní báyìí o. Hello sir. Mo ń gbọ́ yín. Ẹ bá sọ̀rọ̀ lọ, mi ì fẹ́. Kọ́lọ́run kó jọ nínú àánú ẹ̀. Kó má jẹ́ ká ṣe síbi tí wàhálà máa ti mú wa ni. Because ojoojúmọ́ Ọlọ́run bọ́dá láti. Nítorí pé mo fẹ́ follow program mi gan mo fi kúrò níbi iṣẹ́ mo fi ọlọ́gbọ́n yẹn skill ara mi kí n lè rí bí sọ̀kan tó wà lọ́kàn mi lénìí. The only thing ni pé ṣé èèyàn kan tún fẹ́ wà tó fẹ́ lágbára Adédoyin lọ ni.
ó wà o. but nǹkan tó ń jẹ́ obstacle ẹ máa gbọ́. ẹ béèrè question adẹ̀fẹ́ ká lóun ẹ̀ gbọ́ answer ẹni ṣéyàn kan tó wà tó ní àjáde tó lọ ó wà nígbà tí bàbá Tinubu ti wà involve lórí kéèsì bàbá Tinubu lágbára ju Adédoyin lọ. tó bọ̀ èmi nígbàgbọ́ kan bọ̀dá láti pé ẹni tọ́lọ́run ò lè mú ọlọ́run ò tí ì dá ṣùgbọ́n mo mọ̀ yí pé nígbẹ̀yìn ìgbẹ̀yìn láláyò máa ń ta that is just it. Ẹni tó ní àárọ̀ kó má dunnú ẹni tó lọ́sàn kó má dunnú torí ẹni tó bá ní alẹ́ gangan alẹ́ lágbà so òwe Yorùbá ni alẹ́ lágbà mo dẹ̀ mọ̀ yí pé lágbára Ọlọ́run gbogbo làálàá gbogbo wa lórí justice yìí Ọlọ́run ní jẹ́ kó já sásán lẹ́yìn tá a bá dẹ̀ wá rí justice náà nífẹ̀mí ara wa di lágbára Ọlọ́run so ẹ kú ètò Ọlọ́run á máa fún yín ṣe o. Oya Fimi, mo fẹ́ sọ kankan sà lórí ọ̀rọ̀ yìí. Àgbọ̀ Fimi náà. Hello, ṣé ẹ ń gbọ́ mi báyìí? Àti ń gbọ́ yín. Oya kí ló wí onílé ẹgbẹ́ ọ̀dọ̀ Fimi. Mo fẹ́ sáré sọ kankan kí n tó gbàgbé lórí ọ̀rọ̀ yìí. Ṣé rí ìwọ tó lágbára lórí ọ̀rọ̀ yìí tó rò pé o ní agbára o dẹ̀ fi ń tẹ̀ nǹkan mọ́lẹ̀. Ọlọ́run jù ẹ lọ o, Ọlọ́run ló yàn ẹ́ síbẹ̀ o. Ṣé wá rí gbogbo àwọn tá ń pariwo lórí social media yìí máa rò wípé ìwọ̀nba wa náà rèé o àìmọye àwọn ọmọ orílẹ̀-èdè yìí nílẹ̀ yìí àti jákèjádé ní gbogbo àgbáyé tí wọ́n ń gbàdúrà lójoojúmọ́ tó dẹ̀ ń béèrè fún justice lórí ọ̀rọ̀ yìí o agbára yín tẹ́ ẹ níyẹn kò supersede àdúrà àwọn tó ń gbà o ìbínú Ọlọ́run ń bọ̀ o ẹ wo adúrú iṣẹ́ tẹ́ ti ń ṣe bọ̀ ẹ má tì torí ìwọ̀nba ẹjọ́ yìí tó yẹ kẹ́ ẹ dá bó ṣe yẹ kẹ́ ẹ dá ẹ má fi kan ìbínú Ọlọ́run o ẹ ti ń kàn lọ díẹ̀díẹ̀ báyìí ó dẹ̀ ti ń da iṣẹ́ gbogbo nǹkan tó wù kẹ́ ẹ lè jẹ́ látìgbà tẹ́ ẹ ti ń jẹ bọ̀ gbogbo nǹkan tó wù kẹ́ ẹ lè pass through látìgbà tẹ́ ẹ ti ń pass through ẹ bọ̀ tẹ́ ẹ dẹ̀ ti ń jẹ ọrọ̀ ẹ̀ ẹ wá fẹ́ fi ẹjọ́ yìí tẹ́ ẹ fẹ́ fi ṣègbè yìí ẹ fẹ́ fi dàrú ẹ fẹ́ fi kan ìbínú Ọlọ́run ẹ wá rò pé bóyá ó tiẹ̀ ti tó àsìkò tí yín tẹ́ ti ń lọ wípé kò sí nǹkan kan mọ́ ẹ gbàgbé pé ẹ bímọ sílẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run mà lágbára ọ̀rọ̀ Ọlọ́run mà ní agbára gan ọ̀rọ̀ Ọlọ́run mà kọjá wípé mi mo lágbára ọ̀rọ̀ Ọlọ́run tó fa odindi ìjọba Fáráò ya ìjọba Fáráò mà kọjá ìjọba tó ń rú lórílẹ̀‐èdè kankan lọ tí ìbínú Ọlọ́run bá dé akọ̀yìn ìran yín o like I used to say ó kàn yín náà lénìí nìyẹn ṣé rí gbogbo ẹ̀yin ọmọ tẹ́ ń rí òbí yín nídìí ìbàjẹ́ ọ̀rọ̀ yìí tẹ́ tètè fà wọ́n létí tẹ́ tètè pè wọ́n pé dádì mi mọ́mì mi ẹ má máa fi ti yín kó bá mi ṣe mọ̀ pé mi náà ti níyàwó àbí mo ti nọ́kọ mo dẹ̀ máa bímọ ẹ mọ̀ pé ìran kẹta lèmi wà ó dẹ̀ ṣe ń lo orí ìran kẹwàá níjìyà rándálẹ̀ yìí bóyá ìran kejì dẹ̀ lẹ́wà sí wọn kẹ́ tètè jẹ́ kọ́ máa mọ̀ dádì mi nǹkan tẹ́ bá mọ̀ nú ọ̀rọ̀ yìí mọ́mì mi nǹkan tẹ́ bá mọ̀ nú ọ̀rọ̀ ẹ lọ ẹ tètè tì wọ́n síta kọ́ lọ ṣe òtítọ́ bẹ o ẹ tètè tì wọ́n síta kọ́ lọ ṣe òtítọ́ bẹ kò bá já wọn ládájọ́ kò bá já wọn olórí orílẹ̀-èdè kò bá já wọn lọ́ba kò bá já wọn níjòyè tó wà nídìí ẹjọ́ yìí kò bá já wọn lágbẹjọ́rò ẹ jẹ́ tètè tì wọ́n síta kọ́ lọ ṣe òtítọ́ tó wà nídìí ọ̀rọ̀ yìí ìjì ẹ̀ ń bọ̀ fẹ́yìn ọmọ wọn tẹ́ ń wo àwọn nǹkan tó àwọn òbí yín ṣe tó ń pa irọ́ tó fi ń bo òtítọ́ mọ́lẹ̀ tínú yín ń dùn tẹ́rù wípé wọ́n ń ṣe nǹkan tó dáa by the time tí jìyà ẹ̀ bá dé ó possible káwọn kan ti kú ńgbà yẹn kó jẹ́ pé ẹ̀yin lẹ máa face major one ẹ jẹ́ tètè bọ́ta kẹ́ ẹ lọ ṣe òtítọ́ ẹ fi òtítọ́ lélẹ̀ lórílẹ̀‐èdè yìí o kórílẹ̀‐èdè yìí kó lè ní lọ síwájú kọjá bó ṣe wà yìí mi ì tún ní sọ ju yẹn lọ màá tún dákẹ́ náà. fún àǹfààní ẹ̀yin tẹ́ bá fẹ́ polówó ọjà yín àyè wà fún yín láti contact wa fún ìpolówó ọjà láti jẹ́ kí ọjà yín jẹ́ mímọ̀ ní social network ìwọ tó bá fẹ́ polówó ọjà try and contact us we will make a jingle a máa ṣe jingle birthday jingle business jingle please take the light to 1,000 take the light to 1,000 kí ọjà yín jẹ́ mímọ̀ lórí platform yìí because báyìí wà bí wà lórí YouTube Facebook and TikTok plus Instagram so kẹ́lẹ̀ mọ̀ pé ó máa lọ fà gan so ẹ contact wa that's what we do for living right here ẹ ṣé gan thank you. Thank you Adéọlá for the gift please let's power. Fimi ṣé Fimi ti sọ. Gbọ́dọ̀ láti ẹ kúrọ̀lẹ́
Hello, ṣé ń ìyá gbọ́ ọba mi? ti sọ̀rọ̀ sókè ẹ ṣé mà. Ẹ ra sà, ẹ kúṣẹ́. Ṣé láti ẹ̀wọ̀n mo máa ń repeat ọ̀rọ̀ kan mo ṣe ń sọ̀rọ̀ yẹn o. Ẹ jẹ́ má bínú gbogbo panelist yàrọ̀bọ̀ onílé àtàwọn commenters mú kí everybody. Mo máa ń repeat ọ̀rọ̀ kan, ọ̀rọ̀ yẹn mo tẹ̀sí máa sọ. Ṣé ẹ rí spirit Mohbad? Ó sì máa lọ kó sínú àwọn kan tẹ́ expect. Tó sì máa tú àwọn àṣírí kan jáde. Àwọn àṣírí kan sì wà ní kọ̀kọ̀ tó jẹ́ pé kò tí ì tú jáde rárá. Nǹkan tá àti expect, ẹni tá à expect, Mohbad sì máa lọ kó sínú ẹ̀, spirit ẹ̀ sì máa lọ kó sínú ẹ̀. Ó sì máa bẹ̀rẹ̀ sí sọ àwọn oríṣiríṣiríṣiríṣiríṣiríṣi. Àti ìrì bọ̀pọ̀ ẹ̀mọ́ pé mo sọ fún yín pé season film ni àìṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Àti ìrì nǹkan kan. Season film lọ̀rọ̀ yìí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí season film àti ìrẹ́ anything. Ṣé ráwọn tá àti expect ṣe ń bọ̀ o lórí íńtánẹ́ẹ̀tì tí spirit yẹn ṣì máa tì wọ́n tó máa sọ̀rọ̀ tẹ́yìn gan máa lanu báyìí. Ẹ dẹ̀ sọ fún gbogbo àwọn tó máa ń rìkọ́ọ̀dù kan jọ kán máa wà perfect láti máa mú kíní rìkọ́ọ̀dì wọn dání láti máa bá wa rìkọ́ọ̀dù gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ torí pé àwọn tó bá ti ń lè máa rìkọ́ọ̀dù gbogbo ẹni gbogbo ẹ̀ tó bá ti dé kó máa bá wa rìkọ́ọ̀dù irú ẹni tó rìkọ́ọ̀dù yẹn nísìn ẹwẹ́ ẹni tó gòkè lẹ́ẹ̀kan tó sọ pé òun náà wà ń bẹ̀ bọ́tí nítorí pé ẹni ò lè rìkọ́ọ̀dù mo ṣe rìkọ́ọ̀dù gbogbo sí yẹn láti bẹ̀rẹ̀ ẹ jọ ẹ bá wa sọ fún wọn pé torí spirit yìí máa jáde ó máa tọ́ọ̀ṣì gbogbo ọkàn àwọn tí àwọn kọ̀ọ̀kan sì wà tó jẹ́ pé èmi gan ṣì ń bá fún mi pé àwọn kìíní ìwé kó jáde but àti ìmọ̀dọ̀ ẹni tó máa ti jáde so ẹ ṣé gan ẹ kúṣẹ́. Thank you very much. wọ́n nílé mo kí yín o ẹ kúṣẹ́ o ẹ kúṣẹ́ takuntakun ẹ ní fọmọdí o àwa náà à ní fọmọdí bọ́dà láti náà ẹ ní fọmọdí o àní rí wàhálà àní rí dààmú o justice ó dẹ̀ máa tẹ̀ wá lọ́wọ́ a máa gbà á lágbára Èdùmàrè so ẹ máa gbáṣẹ́ lọ. Ẹ ṣé gan. but ìyá ọba gan sọ̀rọ̀ kan tí ò yẹ kó rí bẹ́ẹ̀ ok ìyá ọba sọ pé ìbàbá ó ní ok wọ́n dẹ̀ sọ wọ́n ti sọ tẹ́lẹ̀ yìí pé irú ìwà tí Sam Larry ń hù wọ́n nírú ìwà yẹn náà ni bàbá ń hù pé wọ́n pa bàbá ẹ̀ sí street ni so ìyá ọba wá ní pé ìyá Sam Larry ó dárúkọ ẹ̀ ó wá ní kọ́ lòun fọ̀run kẹ́ which means pé ìyá Sam Larry. Àǹtí Rísí. Àǹtí Rísí mọ irú yàn tí ọkọ ẹ̀ jẹ́ kó tó fẹ́ ọkọ ẹ̀ ó mọrú ṣé gbogbo èèyàn ló máa rest in peace àwọn míì rest in pieces ó mọrú yàn tí irú máa yẹn jẹ́ kó tó lọ fẹ́ òun ló produce òun ló jẹ́ kí òun ló produce apààyàn tápààyàn fi ń germinate ṣé understand bẹ́ẹ̀ yẹn so kí ṣe gbogbo èèyàn ló máa rest in peace àwọn míì máa rest in pieces àwọn míì wọ́n rest in pieces kí ṣe gbogbo èèyàn lá rest in peace ìyá ọba kò yẹ kó rí bẹ́ẹ̀ o nǹkan tẹ́ ẹ sọ yẹn kò yẹ kó rí bẹ́ẹ̀. So ṣé pé kò yẹ kó rí bẹ́ẹ̀? Ṣé pé kò yẹ kó rí bẹ́ẹ̀? Gbọ́nà ṣó yẹ káwọn èèyàn kan dìde kán dẹ̀ pa ìmọ́lẹ̀ kó dẹ̀ má rí justice ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Yẹ kó rí bẹ́ẹ̀ rárá. Ó kù díẹ̀ káàtó. Torí ká ní pé àti Rísí kò lọ fẹ́ bàbá Sam Larry ńgbà yẹn sìn kò sí nǹkan tó jẹ́ pé wá tún lọ bírú Sam Larry yẹn tá tún wá lọ já fún bàbá ẹ̀ jẹ́ tó jẹ́ pé ibi tí bàbá ẹ̀ ti ìbàdí lòun náà tún máa bẹ̀rẹ̀. Sam Larry náà tún ti bí Sam Larry míì fún àwọn generation míì. Àbí kò yẹ yín Sam Larry náà ti bímọ sílẹ̀ báyìí so ọmọ ẹ̀ náà máa ṣiṣẹ́ tí bàbá ẹ̀ ṣe tí Sam Larry ṣe. Tẹ́ pé ó lọ fà gan. Ti di Bọ́lá Láti. Ó ti di Sam Larry dìran. Ó ṣetán jẹ́ kí n máa lọ́ngbà ẹ̀ a ti ṣetán. A kó àtàrọ̀. Sam Larry dìran. A tún ti ṣe tòní. Ó yẹ fún mi gift kí n tó máa lọ. Ẹ ṣó love. Polówó wá fún wa o, ẹgbẹ́ polówó wa ọ̀gá wa ń polówó. Ṣé ó yẹ kí Bọ́lá Láti wà ń bíbá ẹ̀ látàárọ̀ kán la ẹpọ̀n mọ́lẹ̀ lórí ìjòkó bíbá ẹ̀ látẹ̀ nǹkan. Tó máa sẹ́yìn tó máa fún wọn ní lion tó máa kọjá lórí ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ṣá. Lion. Yeah, lion. There is our gifter in the house. Lion. Níbo lo wà sẹ́ o, ìwọ lion. Níbo lo wà sẹ́ o, ìwọ lion. Sam Larry ni o, ìwọ lion. Sam Larry ni o. Àti mo ti kó wàhálà báwọn Wummi nation.
àwọn tó ń support Wùnmí mo ti kó wàhálà alẹ́ ayé bá yín tí yín ti bàjẹ́ ṣẹ́ráyé yín ẹ̀ráyé yín àbẹ́ ẹ̀ráyé yín ẹ̀yin fans mi don't forget to follow the host so mo máa dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin fans. ẹ ò bá ṣe ń jáwọn èèyàn kó lẹ̀. Flagging. No, nobody is condemning what Iya Oba said, my lady. No, we are congratulating her. It's Mohbad is at work now. No. Support the platform. My lady from TikTok, nobody's condemning Iya Oba. And God will bless Iya Oba now. We for no say see what Tinubu not top for the matter. God will bless you. God bless you, ma. No, nobody's condemning her. We are appreciating her. Ẹ ṣé gidi gan. Imole is ẹ at ṣeun work. gan. Mo fi àsìkò ìgbàdúrà fún gbogbo ẹ̀yin host tẹ́ ń ṣe justice for Mohbad. Bẹ̀rẹ̀ láti olórí ẹbí lọ sọ́dọ̀ the music pivot lọ sọ́dọ̀ Mọ́mí J lọ sọ́dọ̀ Mọ́mí Jokem lọ sọ́dọ̀ Comfy lọ sọ́dọ̀ Honourable York Daddy lọ sọ́dọ̀ Arífánlá Jogún lọ sọ́dọ̀ Bíntín lọ sọ́dọ̀ gbogbo ẹ̀yin tó kù tí mi ìrántí láti dárúkọ tẹ́ ń ṣe justice for Mohbad. Ẹni tó fi tiẹ̀ lẹ̀ tó ń gbọ́ tẹni ẹlẹ́ni Ọlọ́run ọba mà ló ń bá gbọ́ tiẹ̀ lágbára Ọlọ́run. Ibi tí bàtà ti ń ta yín lẹ́sẹ̀ ibi tí ẹ ti ń wojú Ọlọ́run ọba ní agbára Ọlọ́run ẹ̀ ní mọ̀ nira kọ́lọ́run tó dá yín lóhùn. Ọlọ́run á bá mi dá yín lóhùn ní kíákíá. Justice tẹ́ ń wá ẹ̀ ní fọmọdì. Wọn ò ní parọ́ mọ́ yín, wọn ò ní ròpù yín, wọn ò ní fẹ́ lòmíì ṣe yín lágbára Ọlọ́run. Gbogbo ẹ̀yin host tẹ́ ń fi àkókò yín lẹ̀, tẹ́ ń ra data, tẹ́ ń ṣe show, tẹ́ ń expose gbogbo àṣírí ìkọ̀kọ̀ lórí ọ̀rọ̀ justice yìí ní agbára Ọlọ́run. Èṣù ò ní farapamọ́ nínú ìkọ̀kọ̀ jẹ yín níyà. Àwọn alágbára tó bá dìde sí yín wípé àwọn fẹ́ bá yín jà, Ọlọ́run ọba tó máa ń gba agbára lọ́wọ́ alágbára tó máa ń fi agbára níni lára, Ọlọ́run á gba agbára dànù lọ́wọ́ àwọn alágbára bẹ́ẹ̀ lágbára Ọlọ́run. Ṣé rí gbogbo ẹ̀yin tẹ́ wá dìde, gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ dìde tẹ́ support àwọn host financially, prayerfully pẹ̀lú time yín ní agbára Ọlọ́run. Gbogbo ibikíbi tí àwọn ọmọ yín bá ń dé wọ́n máa rá láàánú. Ẹ ní jìsàn fi ayé, ẹ ní jìsàn fi ayé. Ọlọ́run ò ní sọ yín sínú òkùnkùn, ènìyàn ò ní sọ yín sínú òkùnkùn, ọmọ aráyé ò ní fẹ́ gbà fún yín lóúnjẹ lágbára Ọlọ́run. Gbogbo iṣẹ́ tẹ́ ń ṣe tẹ́ ti ń rí owó tẹ́ ń ná láti fi support justice for Mohbad kò ní dìṣẹ́ mọ́ yín lọ́wọ́. Ẹ ní rìn lọ́jọ́ tẹ́bí bá ń pọ̀ náà o, ẹ dẹ̀ ní wà nínú ilé lọ́jọ́ tẹ́bí bá ń pa ilé lágbára Ọlọ́run. Bó ṣe máa rí nìyẹn. Nígbà tẹ́ bá ń sùn àti nígbà tẹ́ bá ń jáde, ààbò Ọlọ́run ọba tó ga jù lọ á dájú lórí gbogbo yín lágbára Ọlọ́run. Bó ṣe máa rí nìyẹn. Ṣé rí gbogbo ẹ̀yin panelist lọ́dọ̀ gbogbo àwọn host tó ti ń ṣe justice for Mohbad, gbogbo yín náà ti gbé picture yín káàkiri. Iná tán bá dálẹ̀ fún ẹyẹ gúnugún ẹyẹ ní iná máa fi ń sun ní orúkọ Ọlọ́run. Gbogbo aburú eléyìí tán ti pè fún yín ní agbára Ọlọ́run á padà lọ sórí elépè. Ẹni tó ṣe ìpè yẹn ló máa padà sí, nítorí ọwọ́ tí ọ̀gẹ̀dẹ̀ bá gbé ó máa fi ń na ara ẹ̀ ni. Àwọn ọ̀rọ̀ Yorùbá ní o, kò ń ṣe ọ̀fọ̀ mi ò pọ̀fọ̀. Àwọn ọ̀rọ̀ Yorùbá, àyájọ́ inú ọ̀rọ̀ Yorùbá ni mò ń lò fi ṣàdúrà fún yín. Gbogbo ọwọ́ tí ọ̀tá bá gbé lórí yín lágbára Ọlọ́run wọ́n padà fi ṣera wọn ni lágbára Ọlọ́run. Bó ṣe máa rí nìyẹn. Ṣé wá rí gbogbo ẹ̀yin commenters tẹ́ máa ń like láti máa gúnkè ṣùgbọ́n tẹ́ ń fẹ́ true justice, tẹ́ dẹ̀ ń support justice, tẹ́ dẹ̀ ń encourage àwọn èèyàn láti power tap àti láti type message lágbára Ọlọ́run. Ẹrù tí abiyamọ ò kì í tú wọn ò ní gbé wálé wá bá yín o lágbára Ọlọ́run. Eléyìí tó ti marry nínú yín, inú ilé yín á máa tòrò, inú ilé yín ò ní dàrú. Eléyìí tí ò tí marry nínú yín lágbára Ọlọ́run, èṣù bí ìyàwó, ìyàwó bí èṣù, ẹ ní pàdé ẹ o. Ọkọ òfò, ọkọ èṣù, ẹ ní pàdé ẹ ní fẹ́yàwó bí wọn ní lágbára Ọlọ́run. Ẹ ní bímọ tó máa jẹ́ káwọn aráyé ṣépè fún yín lágbára Ọlọ́run. Torí ọmọ ẹ̀bùn ló jẹ́, ó dẹ̀ máa ń mú ìdùnnú wọlé ni. Ọmọ tẹ́ máa bí tó dàbí pé àwọn aráyé máa fi kó yín síta, tọmọ yín máa di bàbá rí mi sá, ẹ ní rí lágbára Ọlọ́run. Ẹ ní rógun àbá kò ní jẹ́ tiyín. A tún máa pàdé ní ọ̀la lágbára Ọlọ́run. Ọlọ́run ọba tó lágbára jù ní gbogbo àgbáyé ni mo ṣe àdúrà yìí. Àmín. Thank you very much, Onílé. That was nice prayer.
Debo, kàyẹ́ bó ṣe jẹ́ o. Mo jíṣẹ́ tẹ rán mi o. Ṣé mo deliver? Ṣé mo deliver? Ṣé mo deliver? Yes sir, confirm. Mama di oní disclaimer ìsọnù. Kí ló ṣẹlẹ̀? Mama di. Ẹ káàárọ̀, no, ẹ kúrọ̀lẹ́. Mi ò jẹ́ mọ̀ pé gbé first time ever, ẹ kúṣẹ́ o, Mr. Lati. Ọlọ́run á gbàdúrà gbogbo wa o. Unfortunately, ẹ ti fẹ́ close, so gbogbo ohun tí mo lè sọ náà ò ju pé kémi náà kí n gbàdúrà bí onílé ṣe gbà. That was a very good. Ẹ ó dọ̀ mà, ẹ ó dọ̀, ẹ ló. Ọ̀rọ̀ ọkọ mi máì lọ fún mi ní gbájú yẹn má ti padà níṣòro fún mi ní gbájú. Kí máì lọ? Máì lọ má ti. Mo ti gbọ́. Wọ́n ní máa lẹ́ máa sọ̀rọ̀ lọ́mà. Gbogbo bí onílé ṣe gbà fún àwọn panelists àti commentators, Ọlọ́run á gba àdúrà gbogbo wa. Ọlọ́run á dẹ̀ gbàdúrà tiwọn náà táwọn náà gbàdúrà yẹn. Gbogbo ibi tá a wá ro kàn sí lórí ọ̀rọ̀ Mohbad yìí, nǹkan tí ó kàn yé everybody ni wípé tí ó bá yá Ọlọ́run láti ṣe iṣẹ́ ẹ̀, kò sí anybody tó lè dá dúró. Ó kàn ń fún wa ní time torí àwọn tó bá fẹ́ ronú pìwàdà gbogbo iṣẹ́ ibi tí wọ́n ti ṣe tí wọ́n ṣetán àti ronú pìwàdà is just giving them time. But tí Ọlọ́run bá ṣetán, ẹ worú voice note tá a gbọ́ láàárọ̀ yìí, màmá yẹn náà tún sọ wípé secret ni kò yẹ káwọn sọ jáde, but Ọlọ́run ti bọ́ wọn lẹ́nu láti sọ jáde because spirit Mohbad wọn ò mọ̀ pé spirit tó lágbára ni. Àwọn tó ṣiṣẹ́ yẹn gan ọkàn wọn ò balẹ̀ mọ́ báyìí, but because tó bá jẹ́ pé wọ́n mọ̀ pé bó ṣe máa rí nìyí wọn ò ní ṣe. But bó ṣe wá ń hùn kí anybody kó lágbára tó ní abẹ́ ọ̀run yìí, Ọlọ́run ọba adẹ́dà òun nìkan ni ọba tó ní agbára. So Ọlọ́run tó bá ṣetán láti lo agbára ẹ̀ lórí ẹ̀dá, kò sẹ́ni tó lè yẹ̀ lọ́wọ́ ẹ̀ wò. Ọlọ́run dẹ̀ máa lo agbára yẹn ní àsìkò tó bá tó fún tó wò wípé yes àsìkò kínní yìí ó ti tó. So my own suggestion àti advice náà ni wípé ká má dákẹ́ àdúrà. Ṣẹ̀rí àdúrà, it goes a long way. Gbogbo àdúrà àwọn abiyamọ òun náà àwa náà rí wípé gbogbo àdúrà yẹn gbà. Kò sí ọjọ́ kan tèmi bá jí, in fact kódà kí n wà ní abẹ́ ṣáwà, màá fi abẹ́ ṣáwà tí mo wà yẹn màá fi ṣe àdúrà pé àṣírí àwọn tí wọ́n ṣiṣẹ́ ìṣẹ́ àṣírí wọn gbọ́dọ̀ tú torí Nàìjíríà ò gbọ́dọ̀ máa bá a lọ báyìí. So Ọlọ́run tó ní èní tó ní ọjọ́ gbogbo ó máa bá wa tú àṣírí gbogbo àṣírí kọ̀kọ̀ tí ò bá wà lábẹ́ ikú Mohbad yìí, nítorí wọ́n ti gba omijé lójú ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Èmi ò sí lórí TikTok tẹ́lẹ̀tẹ́lẹ̀, Mohbad ló gbé mi lórí TikTok. So Ọlọ́run á àdúrà wa, á ṣíjú àánú ẹ̀, á ṣíwó wa. Ọlọ́run á wá túbọ̀ ro bàbá Mohbad, Ọlọ́run á túbọ̀ ro lágbára. Ọlọ́run á túbọ̀ ro lágbára. Gbogbo wàhálà ìdààmú tí àwọn ọmọ aráyé tí wọ́n kó sí yìí, ìgbẹ̀yìn ẹ̀ adùn ló máa jẹ́ fún un. Ọlọ́run ò wá ní firú eléyìí ṣe àdánwò fún wọn, kò ní firú ẹ̀ ṣe àdánwò fún ẹnì kankan wa o. Nítorí ẹni tó bá ní ọmọ tó tó Mohbad àbí tó ju Mohbad lọ, wọ́n máa mọ̀ pé nǹkan bọ́ lára bàbá yẹn. Ọlọ́run á ṣàánú wa, ojú òní tì wá o. Mr. Latisne, Ọlọ́run á túnbọ̀ dúró tì yín o. The Almighty God will perfect all that concerns you. Your health shall be perfect. Gbogbo nǹkan rere tẹ́yin náà ń béèrè lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run á ṣe fún yín. Wà ní fi justice for Mohbad yìí, wà ní fi sọmọ nù, ní fi sọ nǹkan rere nù. Nǹkan dáadáa lẹ́yìn náà máa rí ní ẹ̀yìn ẹ̀
gbogbo wa la máa gbégbá ọpẹ́ ọláláwọláwà lákòótà ìlàbílà lẹ́yìn zin. ẹ ṣe gọmọ thank you very much ó dáa mà. Ọlọ́run aṣọ wa. àmì mà ọlọ́run jù sẹ́yà quick one kí n tó máa lọ. yàrá dẹ̀ kemcard náà ẹ sọ̀rọ̀ kí n tó máa lọ mú ń lọ nìyẹn o tó bá dọ̀la lágbára ọlọ́run a tún máa join tó bá dọ̀la lágbára ọlọ́run màá tún join ní pẹ̀lú lórí ẹbí lè ṣe àwọn anamọ́tò. alright àrà ọ̀tún lágbára ọlọ́run àrà ọ̀tún láti máa yọ lọ́la lágbára ọlọ́run. ẹ ṣé gbogbo mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin panelist mi àtẹ̀yìn comment. ẹ̀yin panel section ẹ̀yin panelist mi àti comment section mo dúpẹ́ lọ́wọ́ yẹn akó àtàrọ̀ lágbára ọlọ́run ajayi la máa jà lágbára ọlọ́run. àmì bọ̀dá láì tẹ́ ẹ má ì lọ mọ́mi láìtàn ní gift time ó yá wọ́n fẹ́ fún yín gift kan tó lọ. mo deserve. kẹ́mi gift time ẹ yẹ ká fún ẹ rí pé bọ́dà láti fine lẹ́ni again ọlọ́run ló mọ̀ bóyá bọ́dà láti fẹ́ gba gbogbo àwọn ìyàwó wa gan tó wà lórí platform yìí ni ọ̀tọ̀lẹ̀ jù lánàá ọ̀tọ̀lẹ̀ tún jù lẹ́nì àwòrán bàbá at 50 ló dàbí bàbá at 30 something. máa tọ̀ mí. Good. ẹ wá lọ look young ó yá gifters let's go. Good heart and. Gifters, please let's appreciate the host before it goes. Jotas Fruits, thank you so much for that gift. God bless you. Oh yeah, gifters, and gifters, let's see you. Thoughts, thank you. Yabo, thank you so much. Yabo, thank you. Jotas Fruits, thank you. God bless you. Thank you. Oh yeah, gifters wada. Let's appreciate the host. Ọkùnrin tó ń sun wá fún ẹwọ nìyẹn. Wọ́n ní YouTube. Okay. Gifters, where are you? Let's appreciate this host. Enjoy. Oh yeah, now. Wonderful secret that you shared with us. ID_Weto, thank you so much. Light on. Thank you, ma. God bless you. Kemi_22, thank you so much. Kemi22, thank you very much. God bless you, ma. God bless you, ma. Hello, Juice, are you there? Jotas Fruits, thank you so much. ID_way_2, thank you. Adiola, thank you. Yabo, thank you. Adiola, oh, thank you so much. Thank you for all you do always. Gift, thank you, no expect, nirere, you shall receive. Thank you very much. Adiola, thank you. Olajimeji. We love you all. Thank you. Thank you very much. Jotas, thank you. Ọlá Odus. Ṣé Mamadi ti sọ̀rọ̀? Mamadi ti sọ̀rọ̀. Ọlá Odus àti Kemcard ni wọ́n ti sọ̀rọ̀. Ó dàbí Kemcard wà náà busy. Ìjọ́ kejì náà máa lọ kí n máa lọ bí iṣẹ́. All right, sir. ID_Weto, thank you for that. Ṣé máa pè wọ́n padà ní ká tó close? Ẹ̀mí ìyàwó ẹ má dá sọ̀rọ̀ tọmọ ìyàwó wọn mọ bọ́ ṣe máa ń ríra wọn. Ẹ má wọ̀rì. Ìyá ọ̀rọ̀ bọ̀ ẹ má dá sọ̀rọ̀ kan àti ìyàwó jàre. Ó ti yé wọn, ó fún bọ̀dá láti ń kóòdù ni. Ó fún bọ̀dá láti ń kóòdù ni wọ́n ti mọ ọdún tó fẹ́ pàdé rẹ̀. So thank you, TikTok. Bye, TikTok. Hello. Ọkọ mi ojú ọgbọ́ràn ojú Ṣẹ̀wà. ọmọ náà ní kọ̀rọ̀ tí ara mi. Ojú òde mi. Ọkọ mi gbẹ́tíṣíbí ní ìfẹ́ sí àwọn èèyàn fún gbọ́ ọ̀rọ̀ yín. Mo ti gbé tíṣe. Gbẹ́tíṣíbí.
Sẹ́ni gbogbo nǹkan tó àwọn ń sọ látàáyọ̀, àwọn ọ̀sọ̀rọ̀ tó dáa gan, àti rí máa tún lóòótọ́. Ní ìgbà kan tèmi sọ pé Sam Larry dà, èyí sọ pé òun fẹ́ ṣe òun ló pa Mohbad. Mo ní ọ̀rọ̀ pọ̀ lẹ́nu Sam Larry, ọ̀rọ̀ wà lọ́wọ́ ọ̀rọ̀ tó dáàpọ̀. Ipa àkírí kò lè bò. Àmọ́ àwọn comment section bú mi níjọ́ náà, wọ́n bú mi ánà mi ìdẹ̀bí mi ṣépè o, mi ò ní ṣépè. Àmọ́ mo kò dúpẹ́ ìṣèpọ̀ ọ̀rọ̀ tí ń jáde, àmọ́ àkírí kan tún pọ̀. Ó máa tọ́ mọ́ ìgbà tó bá máa jẹ another president. Èyí lè ṣe ń gbà yẹn. Ọ̀rọ̀ pọ̀ lẹ̀ o, ẹ máa bẹ̀rù, ẹ máa ṣá. Onílé ẹ̀mí ọ̀la ìṣe ó mú ọkọ mi, wọ́n ní ó fẹ̀pẹ̀ jẹlẹ̀. Ṣé èèyàn fẹ̀pẹ̀ jẹlẹ̀ tó dùnkú látàárọ̀ tó fi ń ṣiṣẹ́ bẹ̀rẹ̀ ẹ́? Ẹ má bínú mà, ẹ má bínú mà. Kiri ẹni àwọn ìyàwó wọn pẹ̀ kiri. Ìyá kan náà pè ìyá wa náà ní ọkọ wa, lọ́kọ wa, ò ìtọ́kọ wa ní ìdí kankan rárá àlè pín ọ̀rọ̀ náà. Gbà fún yín, ìyá ọ̀rọ̀ pọ̀ ni mo ti gbà fún yín mà. Ṣé fẹ́ẹ̀lì bọ̀dé èèyàn lè jẹ́ náà? Tí orílẹ̀ náà kó dẹ̀ máa mọ ọ̀rọ̀ tó máa ṣọ ní gbogbo ìgbà. Èdè rárá o, èdè èèyàn ṣe ní ìrọ̀lẹ́ yìí lè ẹ má bínú my dear, má bínú. Bọ́lá kí wọn kì í kì mí rárá kí ló dé ọkọ mi kí ló ṣẹlẹ̀. Óyá kọ́là mi Rashida tù áyà mi Rashida ẹ pé Rashida tù áyà mi Rashida lélẹ́yìí o. Aya àtọ̀dá solution mi Rashida mi kú kálẹ̀ níbẹ̀ yẹn. Rashida lèlè aya láti solution Rashida lẹ̀rí yẹn. Ìyẹn lórí TikTok. Rashida TikTok ọ̀tọ̀ ní Rashida TikTok, Rashida Facebook, Rashida ẹnì kan náà Rashida lẹ̀rí yẹn. Aya àtọ̀dá o Rashida ti dé o. Ẹni tẹ́ ń wí Rashida tẹ̀ ń wá yẹn Rashida lèlè yìí ó tún ti dé o. Àyà àtọ̀dá o online my wife ìyàwó online òun ni Rashida. Bóyá ó ti tó kádà àwọn kọ́sítọ́mà lò. Màmá tó fọ́ fọ́bọ́dí. Ọlọ́run, thank you very much. I love you. I love you too. Torí sọ̀rọ̀ ẹ̀ṣẹ́ ní màá yà lé yìí o. Princess kí ló dé yẹn láàrin mi. Mo ní láti ó ga ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Àbúrò mi tó wà lẹ́gbẹ̀ẹ́ mi ń bí. Tó máa bá yín dá sétò lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Rashida lòun náà ń jẹ́. Ó ti jó pa, ó ti jó lọ, ó ti jó ṣe lékè. Ó ga àpò ètò èmi náà ti wà bí látàárọ̀. Mo rí kọ́lẹ̀. Àpò ètò. So àwọn Rashida tẹ̀ ń fẹ́ ti pọ̀ gan rẹpẹtẹ nìyẹn o. Ó ga àpò ètò náà. Ọkọ Rashida, èmi lọkọ Rashida TikTok. Ọkọ Rashida ó láti solution tó ń fẹ́ Rashida online Rashida lè rí ẹ̀rùn ọkọ Rashida ó. Princess ẹ ṣe ẹkú àtàrà ẹkú support gbogbo gbà kò ní súwa kò ní rẹwà ṣe ló máa give up. Awẹ̀rù ẹ sáré sọ̀rọ̀ ẹ sọ̀rọ̀ ká tó máa lọ. Ẹ kúrọ̀lẹ́ ọkọ rash ẹ kú bá. Ẹ tún ti bẹ̀rẹ̀ wọ́n ń ṣe nǹkan lójú yín. Èló lẹ máa ń ṣe jíngù èló lẹ máa ń ṣàwọn jíngù yìí fún advertisement. Kò ń ṣorí bí lẹ ti máa discuss yẹn máa. Tẹ̀lé nọ́mbà mi. Ẹ get nọ́mbà wọn bẹ́ẹ̀. Nọ́mbà wọn wà lọ́wọ́ mi. Tí bá ṣe. Màá yí WhatsApp. Àì ní WhatsApp màá yanjú ẹ̀. Samolari máa ṣètò ẹ̀. Onílé máa ṣètò ẹ̀. Samolari kù. Èmi ò fẹ́ relationship yìí rárá. Èmi ìbẹ̀rẹ̀ sẹ́tímẹ̀ntì Samolari ọlọ́run má jẹ́ kéèyàn pàdé Samolari. Mo ti yí padà mo lónílé máa ṣètò ẹ̀ onílé. Mọ́mí Àwẹ̀rò ṣe mọ̀ pé nǹkan tẹ ṣe ń sìn yóò dá. Ẹ wá gúnkè ẹ wá sáré sọ pé ọkọ Rashida ẹ ti wá jẹ́ kó máa bínú pé ṣé wọn lè ṣe nǹkan lórí ẹ mọ̀ pé nǹkan tẹ́ ṣe yẹn kò yàtọ̀ sí nǹkan tí ìyá ọba ṣe kọ́kọ́ sọ̀rọ̀ létí ẹ̀ tó dẹ̀ bọ́ta tó wá ń ká bòtòbòtò tó yẹ kó rí bẹ́ẹ̀.
onílé kò yẹ kó rí bẹ́ẹ̀ o kò yẹ kó rí bẹ́ẹ̀ onílé. tó yẹ kó rí bẹ́ẹ̀ nǹkan tó ń sọ yẹn. ó ní òkò tó yẹ kíyẹn náà rí bẹ́ẹ̀ kò yẹ kíyẹn náà tó rí bẹ́ẹ̀ o. ẹ jẹ́ ká máa mọ nǹkan kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá o ẹ jẹ́ ká máa mọ nǹkan tá à ń ṣe o. torí tíyàwó mi bá pè mí. onílé bùrọ̀làtí onílé bùrọ̀làtí ṣó yẹ kó rí bẹ́ẹ̀ bùrọ̀làtí ṣe pàṣẹ wọ́n kọrin fúnyàwó kan wọ́n kọrin fúnyàwó kejì ó dẹ̀ pé mi mo ṣẹ̀ṣẹ̀ kú bàbá mi èmi mo nílò orin èmi ni mo nílò orin ṣé ẹ kọ́ rí bẹ́ẹ̀ bùrọ̀làtí ẹ kò dá torí mi ò lè bá mi lè bá Sam Larry lọ. onílé òkè Sam Larry ò ní sẹ́ẹ̀tì onílé àṣẹ. mi lè kọ́ rí bẹ́ẹ̀ ṣàtúnṣe bùrọ̀làtí. bọ̀dá wa ti hold on Annie bọ̀dá wa ti hold on bọ̀dá wa ti. ó dà wà ọ̀gbọ̀n wọn. All right.